Ẹ káàsán, ẹ káalẹ́ o. Gẹ́gẹ́ àkókò tá a bá wà, a kú ọjọ́ òní o. Ẹ káàbọ̀ sórí ètò Ọmọ Táyọ̀ TV. Ẹ jẹ́ ká máa pín ètò wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ ti Elédùà Ọba òkè. Apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa. Apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa, apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa. Láti ìpìlẹ̀ ayé wa, Elédùmarè ti dá wa, ìran Yorùbá pẹ̀lú èdè kan àti àṣà kan. Àwa ni ẹ̀yin olójú Olódùmarè, ìran àkọ́kọ́, ìran àkọ́kọ́ ní ohun gbogbo. Think Yorùbá first. Apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa. Apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa, apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa. Democratic Republic of the Yoruba, a new nation, number 55 in Africa. Orílẹ̀-èdè Yorùbá tiwantiwa, ó ti dúró. Nigeria is not a nation, it's not a country, it's a colonial arrangement. Apadà sórísun wa. Apadà sórísun wa, a ti padà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa, apadà sórísun wa, apadà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Apadà sórísun wa. Àṣà wa Kò lè bàjẹ́ o. Apadà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. Apadà sórísun wa. Ìran wa kò lè bàjẹ́ o. Apadà sórísun wa. Èdè wa kò lè bàjẹ́ o. Apadà sórísun wa. Orílẹ̀-èdè wa kò ṣe é parun o. Apadà sórísun wa. Ètò wa kò lè dàrú o. Apadà sórísun wa. Ìpìlẹ̀ wa kò lè bàjẹ́ o. Apadà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. Apadà sórísun wa. Ìran wa kò ṣe é parun o. Apadà sórísun wa. Èdè wa kò lè parun o. Apadà sórísun wa. Orílẹ̀-èdè wa kò ṣe é parun o. Apadà sórísun wa. Ìran wa kò ṣe é parun o. Apadà sórísun wa. Apadà sórísun wa. Apadà sórísun wa.
olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá á padà sórísun wa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ jẹ́ ká máa ṣe ètò wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ tí Elédùà ọba òkè. Ọ̀gá gbọ́ pé èdè àtẹ̀tò òyìnbó là ń pè ní Nàìjíríà. Ìkónilẹ́rù òyìnbó aláwọ̀ funfun lè tó Nàìjíríà. Gbogbo ẹja gbọ́ o, gbogbo ẹja wò, sómìnira lágbá yóò àbíyá. Àwọn ọmọ Yorùbá ẹja jí, ẹja padà sórí ìlú bàbá ńlá bàbá wa. Ọmọ Yorùbá kì í kún sẹ́rù o. Aláàlásà, àníṣe, àní ẹ̀wà, ẹja padà sórí ìlú bàbá ńlá bàbá wa. Èkó ṣe wúkọ́ o, Arabalúgbó mi ni Èkìtì kété, Ẹ̀gbá pólísà kan máa gbòǹgbò àkàlà, Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ kan máa tìbà. Gbogbo ẹjọ́ padà sórí ìlú bàbá bàbá wa, gbogbo ọmọ Yorùbá pátá, ìgbé olómìnira tiwantiwa, orílẹ̀-èdè tiwantiwa, Yorùbá nation. Ẹjọ́ padà sórí ìlú bàbá ńlá bàbá wa. Láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó mi láwù, a ò máa yá ò fi ṣe o. Ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o. Owó lè là ń lò, a ò máa yá ò fi ṣe o. Láwù ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè là ń lò, a ò máa yá ò fi ṣe o. Ẹ jẹ́ a máa pé tó kò ní sú wa, kò ní rẹ̀ wá. Káàbọ̀ sórí ètò Ọmọ́táyọ̀ TV, kò ní sú wa láṣẹ tí Olódùmarè. Ilé ìwòsàn ọ̀fẹ́ o. Ọjà tó gbọ́ rọ̀rọ̀. Ilé ìwòsàn ọ̀fẹ́ o. Ààbò tó péye. Ẹ̀rẹ̀bẹ̀ láwù. Iná ọ̀fẹ́ o. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ jẹ́ ká pé tó kò ní sú wa. Ẹ káàbọ̀ sórí ètò Ọmọ́táyọ̀ TV, ẹ káàbọ̀ sórí ètò ọ̀ràn wa o. Ẹ jẹ́ ká pé tó wa o, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ tí Elédùà ọba òkè. A kú ọjọ́ èní. Owó lè là ń lò, a ò máa yáwó fi ṣe o. Láwù ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Lè là ń lò, a ò máa yáwó fi ṣe o. Láwù ẹ̀rẹ̀bẹ̀, ẹ̀rẹ̀bẹ̀ láwù. Ẹ káàbọ̀ o, ẹ kú káàbọ̀ sórí ètò wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Láwù ẹ̀rẹ̀bẹ̀, owó IYP ti Democratic Republic Yorùbá ló lò. Wọn ò ìgbà owó olóṣèlú, àìyáwó fi ṣe. Ọlọ́run ṣé o, pé gbogbo mọ àwọn níbi lórí wa pé kọ́ má dáwó, Olúwa má sọ ọmọ ọdẹ asán. Ẹ káàbọ̀, jẹ́ ká gbáǹtẹ̀mù wa ká wá lọ sínú ètò ní pẹrẹwu. Ẹ káàbọ̀, ẹ kú ṣé ni o. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀ ìbí wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí.
ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù àbọ̀wọ́ ká ṣiṣẹ́ kẹjọ ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ olùwàlídé lásìkò ẹ̀kọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo àdúrà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gẹ́gẹ́ bí àkókò tí a bá wà a kú ọjọ́ èní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìkú àìṣẹ́ àdìbàjẹ́ ọba tí kò láláfiwé. Àdáni máa gbàgbé ẹni. Ìwọ ládáni máa gbàgbé ẹni. Ọba tí ń ràn mí ìdínà Yorùbá People ti Democratic Republic Yorùbá gbójúlé tá a dẹ̀ tún lágbára sí i. Àdáni máa gbàgbé ẹni. Ọ̀nàkọ́nà tí mú wa bá ń rìn nílé ayé yo àti ìran wa àfi lé ọ lọ́wọ́. Ó ti ṣàjò wa ní rere, ó ti gbé wa wọ̀ ká máa ṣògo. Olú Ọlọ́run ẹ ṣé o, a dúpẹ́ pé ẹ gbé wa wọ̀ ká lè ṣògo nínú ọlá nínú ìyè o. Bàbá máa wọn níbi jẹ́ lórí wa o. Gbogbo ọ̀nà tá à ń rìn tí màmá mi dúpọ̀ ní tìrìn rìn fún ìdínà Yorùbá People Democratic Republic Yorùbá. Gbogbo ìmàlẹ̀ ń bá wa rìn Ọlọ́run ìyanu Ọlọ́run àsìkò yìí Ọlọ́run àwọn ọ̀dọ́ Ọlọ́run ọba tí kì í gbani tì òrán ọmọ níṣẹ́ fàyè àti gbanigbani lọ́jọ́ ogúnlé. Kò mà sí ẹni bí ìrẹ ọba mi òkè ọlọ́wọ́ gbọgbọrọ Ọlọ́run ìyanu Olúwa Ọlọ́run máa ṣe o. Ọlọ́run ayọ̀ Ọlọ́run ayọ̀ Ọlọ́run ayọ̀ ló ń ṣe tiwa. Ó ti bá wa ṣe tiwa kọ̀rọ̀ wa kó dayọ̀. Ọlọ́run ayọ̀ ti bá wa ṣe tiwa. Chinese ló ní bàbá ò sí fún wa, bàbá wa ò sọkùnrin dààmú rí. Bàbá UK, Lebanese, India, àwọn rebels, Fúlàní lọ́ ní bàbá ò sí fúnran mi, bàbá wa ò sọkùnrin dààmú rí. Bàbá wa múà, Jésù nìkan ni a ní ní bàbá o. Mèsáyà nìkan ni a ní ní bàbá pé ẹ bá wa pórúkọ rẹ̀ pé ẹ bá wa pórúkọ rẹ̀ pé ẹ bá wa pórúkọ rẹ̀ múà. Elédùmarè nìkan ni a ní ní bàbá múà. Mèsáyà ló pè yín Olúwọ̀run. Múà náà rẹ̀ àtóbi jù. Ó ti ṣe rere fún wa o bàbá àsìkò tó tó. Ọlọ́run ẹ ṣé o. Gbanigbani lọ́jọ́ ogúnlé a dúpẹ́ o torí pé wọ́n ló bá wa ṣe. Hey, níbo ni RIP ti Democratic Republic ò bá wà báyìí? Níbi táwọn kan wà tí wọ́n máa ń pa ìran run, àìmọye ìran náà ti parun. Ọlọ́run ò ṣé o. Ọlọ́run ò ṣé o. Agbára Sátánì dà níbi tí ìran mi ti ń jọba. Agbára àwọn ẹni bí dà kò sí o ti wo. Ọlọ́run mà ṣe o. A dúpẹ́ ọmọ máa ní máa dúpẹ́ lóṣooṣù mẹ́ta ó máa di ẹ̀mẹ́rin nínú ọdún fóore tó ṣe fún wa tó jọ wá lójú tó yà wá lẹ́nu. Bàbá olóore ẹ ṣé o. Ẹ ṣé o. Bàbá ní ẹgbẹ̀rún ahọ́n kò mà tó yìn yẹn lógo ló gbà á bẹ́ẹ̀ yẹn just like that táwọn olómìnira ń fogun gbà. Màmá nájọ́ tó bá fẹ́ declare ọjọ́ tó bá fẹ́ declare ọjọ́ yẹn náà ló máa declare ìlú wọn. Wọ́n máa di yánpọnyánrin àwọn tí ó kó wọn lẹ́rú náà pẹ̀lú ètò tí wọ́n gbé kalẹ̀ náà lọ́ tún máa padà sí wọ́n tún jókòó sí round table wọ́n á tún wá kó wọn sí wọ́n ní tó bá yá hospital tó fẹ́ kọ́ gbogbo oúnjẹ tó fẹ́ jẹ Ọlọ́run wọ́n á tún máa bẹ̀rẹ̀ sí máa darí ayé wọn lẹ́ẹ̀kejì. Ọlọ́run kò ṣeun tí tó ṣàṣepé iṣẹ́ fún wa. Ẹ ṣé o. Àwa dúpẹ́ o. Àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa dúpẹ́ oore ìgbà gbogbo. Àwa náà rèé Olúwa ìran mi rèé o. A dúpẹ́ o. Àwọn mídíà lóríṣiríṣi àwọn míì ti bẹ̀rẹ̀ láàárọ̀ àwọn míì lọ́sàn-án àwọn míì lálẹ́ torí pé kí ni
Ọlọ́run wà bẹ́ẹ̀ fún wa ni, ìgboyà agbára rẹ̀ ló ń dì wá mú. Ó fọ̀rọ̀ sí màmá wa lẹ́nu láti bá wa ṣàṣepé iṣẹ́. Àwọn náà wá di ti aṣọ wọn mú báyìí pé dandan ní sẹ́ àwọn adélébọ́lọ̀ woríko. Bàbá ẹ ṣé o, Ọlọ́run àgbàlagbà. Ọba ẹ̀dá ni máa gbàgbé ẹni, ẹ kú iṣẹ́. Ọlọ́run ẹ ṣé o, Ọlọ́run ẹ ṣé o, a dúpẹ́ o, a mọ́pẹ́ wa wá gbọ́pẹ́ wa o, torí pé kò sẹ́ni tá fojú jọ tí kò bá sẹ́ni tẹ́ rán sí wa ní dédé ìgbà dédé àsìkò yìí. Mèsíà gbọ́pẹ́ wa o. Gbọ́pẹ́ wa lórí màmá mi, mo dúpẹ́ o, Lónítìrí Abíọ́lá. Màmá mi ẹ ṣé o, ayé kọ́ ló yàn yín. Èdùmàrè ló fi yín sípò màmá mi. Kẹ́ tó béèrè fún ohun kan jálẹ̀ níre fúnra mi. Ní gbogbo nǹkan tó yí yín ká tó béèrè fún nǹkan jálẹ̀ màmá mi. Olúwa Ọlọ́run ọba òkè, Ọlọ́run àwọn ọ̀dọ́ ọba tí ń gbani tì, á ṣe ìlọ́po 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 lórúkọ baba, á ṣe ìlọ́po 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 lórúkọ ọmọ, á ṣe ìlọ́po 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 lórúkọ ẹ̀mí mímọ́. Màmá ẹ kúṣẹ́ o, ẹ ṣé o, IYP ti Democratic Republic Yorùbá, màmá olóore ẹ kúṣẹ́ o. Lágbára Ọlọ́run, ẹ sọ pé àwọn ọ̀dọ́ wọ́n á jókòó bá wọn máa ṣọlá, wọ́n máa ṣògómógo, wọ́n máa ṣe yìnmẹ́yìn. Bó ṣe máa rí nìyẹn màmá mi, torí pé àṣẹ Olúwa ni, ètò Ọlọ́run lẹ fi ń rìn, ti ìbámu ti àgbáyé ni. Ọlọ́run ṣé o, ìlú kì í wà kó má ṣàdarí. Adúgbẹ́pà aládarí rere pẹ̀lú bàbá Bọ́lájí Ọláwálé Akínọlá tolúwa fi ṣe president àtàwọn adélé tó kù. Láyé àtàláfà lè fi máa worí kan ní ẹ̀lànà fáwọn tó rí kọjá lọ sí gbogbo secretariat wa ní Democratic Republic nípa já ayọ̀ lè máa fi débẹ̀ o. Bàbá ọmọ Bọ́lájí Ọláwálé Akínọlá mu ahó àtàwọn adélé tó ayọ̀ ni ẹ ti ṣe lè yájẹ yege o, lágbọ̀rọ̀ lẹ ti jẹ yè, àti màmá wa náà nítorí olùrànlọ́wọ́ lẹ jẹ́. Ẹ kú iṣẹ́ ìyá wa o, ẹ kú iṣẹ́ o. Nígbà táwọn àdébáwò àdífẹ́yìn náà ṣàwátì bàbá wa ìyá wa o, àti bàbá wa Black Land kìnìún dúdú bàbá akínyó, ẹ kú iṣẹ́ ìran kò ní sún yín kò ní rẹ̀yìn lágbọ̀rọ̀ lọ́wọ́ láṣẹ ti ọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́. Bàbá ẹ kú iṣẹ́ o, àjẹ ìdílé ìnà ní ṣìjẹ ní ṣìmọ̀ ní ṣílẹ̀ tẹ́ o, àti ọmọ bí mi bá àtúnṣe lóbi ṣọlá ọmọ mi tẹ́nì lágbọ̀rọ̀ lọ́wọ́ ibi ò ní ṣẹlẹ̀ sí yín o. Nígbà táwọn àdébáwò orúkọ àní fi yín ṣàwátì o, àti gbogbo ọmọ Yorùbá ní 47 kò ní sún yín kò ní rẹ̀yìn, gbogbo copy and paste tẹ́ ń ṣe o lágbọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀mí máa jẹ́ kó máa rìn sí gbogbo àgbáyé. Ọlọ́run á jẹ́ ká lè rí gbogbo wọn, ká lè fi gbogbo wọn fún. Lágbára Ọlọ́run ẹ kú iṣẹ́, kò ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ ti Elédùà ọba òkè. A dúpẹ́ lọ gbogbo kan ní ẹ kú iṣẹ́ o. Lágbára Ọlọ́run, nígbà táwọn adé bá wọlé kan ní fi ń ṣàwátì bá ṣe ń sọ́nà. Ọlọ́run tó ní gbogbo ọjọ́ lọ́wọ́, ìwọ máa ló lóhun. Gbogbo àwọn indigenous Yorùbá people ti Democratic Republic àtọ́rọ̀ yóò ti yìí, Ọlọ́run tí ó wà jẹ́ kó yé wọn sí o, jẹ́ kó yé wọn kọ́ dẹ̀yìn lẹ́yìn àwọn olóṣèlú. Ọlọ́run àwa dúpẹ́ lọ bàbá wa ti yá wa kọ́mẹ̀tẹ́ ń ṣe ẹ̀ gbogbo kan ní lọ́tí lọ látàárọ̀. Bàbá wa Akeem Jimoh ẹ káàbọ̀, Ọlábọ̀dé Michael ẹ káàbọ̀, Ọlábọ̀dé àwọn náà ẹ kú iṣẹ́ o, kò ní sún yín kò ní rẹ̀yìn, àti gbogbo àwọn tó tún máa wò àtàwọn tó ń bọ̀. Nígbà táwọn adélé bá worí kọ ànífi kọkọ ní wa ṣàwátì o. Ọlọ́run yanu o, Ọlọ́run yanu ni o. Aráàánú ogun ni àwọn olórí búkú kan wá wò ṣùṣù wọn ní pé àwọn fẹ́ sọ lé wọn di kóńgò ayé. Àní ọ̀run áńgẹ́lì apanu iṣẹ́ ó máa yàn tí ìyẹn yóò lórí burúkú yìí. Adúpẹ́ tiwa o, ẹ kú ọjọ́ èní o. Kí la fẹ́ sọ̀rọ̀ lénìí? Ọ̀rọ̀ màmá náà ni, torí ọ̀tún ni òun náà dẹ̀ ló lọ káàkiri gbogbo àgbáyé tí gbogbo èèyàn náà dẹ̀ tí wàá gbé ní tiwọn báyìí tó fi ń tu ayé wọn ṣe. Olúwa ló ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ̀ṣẹ̀ Olúwa, ṣùgbọ́n àwa tó gbólúwa gbọ́ a kì í òpòfo láyé. Ọ̀nà tọ́lọ́run gbà ṣiṣẹ́ rẹ̀ kò sá ẹlẹ́dàá ayé kan mọ́ o. Ọlọ́run nínú mi dẹ̀ wá dùn ibi tí Ọlọ́run gba ògo yìí tó gbé wáyé, ibi tó ti jọ ọ́ jáde wá. Ọlọ́run àpáta ayérayé o, àṣàdìyọ. Ọlọ́run mà ṣe o, ẹ wo bó ṣe ń ṣiṣẹ́ yín, ẹ wo bó ṣe ti gbé ìyanu yìí wá. Ìyanu lórúkọ rẹ̀ yín o. Adúpẹ́ tó ṣe ọ̀dọ̀ àwọn alárékérekè, àwọn èèyàn burúkú tí ò fẹ́re fúnra wọn. Ẹ wo ìgbà tí màmá ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ yìí láti àwọn ayé alágbádá tó wá jókòó síbẹ̀ tán tí wọ́n wọ̀nyí wò tọ́rọ̀ bó ti tán, àwọn ti débẹ̀, kò sí ẹni bàbá tó máa yọ kíní lẹ́yìn. Ẹ ti tọ́ra yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kúrò sí lórí ilẹ̀ wa. Kí la fẹ́ sọ lénìí? Ọ̀rọ̀ táìtù wa ni ayé ọ̀tún fún ìran wa with our syllabus. DAAKO àti ilẹ̀ rárá o, kò lè jókòó. Ẹ ṣáà màmá sọ pé copy and paste ti kò ṣe tá à ń ṣe fún kinní o, pé copy and paste làwọn òyìnbó tó gbélẹ̀ tó yẹ pé ti òfin Moses gbogbo oníkálukú ń lò tó ń ṣe pé tó yẹ pé òun ló rin ilẹ̀ káàkiri tó gbé yẹn ń lò. Eléyìí kò ní ọ̀ṣàrà ẹ̀ ń gbọ́ ọ̀ṣàrà ní tiwa. Ẹ jẹ́ ká lọ sínú
ẹ jẹ́ ká sáré play àwọn nǹkan tá à ń ṣe yẹn náà ká wá lọ sínú ọ̀rọ̀ màmá straight ká wá fi lọ sí gbogbo ibi tá a fẹ́ lọ ó pọ̀ díẹ̀ lénìí ọ̀run á fún wa gbọ́ o á dẹ̀ fún wa ní tìgbọ́ àti àyàgbà ṣe o láṣẹ ti elédùn ọba òkè o torí pé kò sọ́nà míì o system tí màmá tó gbé kalẹ̀ fún wa yìí ayọ̀ ayérayé ni o ẹ jẹ́ ká tẹ̀bà tíbẹ̀ o òun ló máa yẹ wá yẹ ògo wa tá a máa rógo wa lò àwọ̀ ọ̀dọ́ ló máa ṣe ó ní màmá ń sọ láàárọ̀ lọ́sọ̀ọ́ lálẹ́ no ẹ má fi ṣeré ìran mi ayọ̀ wa ni o ayọ̀ náà dẹ̀ ti kún fún wa ẹ jẹ́ ká gbọ́ ìwọ ni ká kọ́ gbọ́ ná yàrá tá a fi sọ fún UN tó fi dá wa lóhùn yá ká gbọ́ àwọn kéékèèké yẹn dá kọ́kọ́ gbọ́ fún dáná ẹ jẹ́ ká gbọ́ èwo ná ẹ jẹ́ bá wa pín ẹ jẹ́ ká gbọ́ ti ilé ìtọ́ṣẹ́ ṣe fún wa ẹ jẹ́ ká gbọ́ ká wá bẹ̀rẹ̀ sí wa ọ̀rọ̀ màmá má lálùbáríkà. Democratic Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. The world should know the truth. Republic of the Yoruba is not part of colonial illusion scheme called Nigeria. Òmìnira wọlé dé Àjàwé olúborí. Ẹ̀rín ló kù sẹ́ gbogbo ọmọdé àwa. Jẹ́ ká jọjọ́ ijó ló kù wá kù. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? A sí lára Nàìjíríà mọ́. Yorùbá kingdom, Yorùbá nation, Yorùbá land, Yorùbá country là ń jẹ́. Màmá wa tí wàá bá wa rẹ́jísítà níbi tó ga jù lọ báyìí nísìn àti ń jẹ́ Democratic Republic of Yorùbá. Blueprint wa òun ló fún wa ní iyè bẹ́ẹ̀ yẹn. Òun ló fún wa, ló ṣàánú fún wa tó jẹ́ ká bójú rere Ọlọ́run pàdé. Àánú ló ń sọ̀rọ̀ lórí ayé wa ìran mi. Ẹ̀rí gbórí ńlá ló wá ṣe fún wa o. So gbogbo wẹ́dẹ̀ yìí máa ń pera yín Nàìjíríà ẹ̀ ń ṣe Nàìjíríà o. Nàìjíríà ò lè bínú ọ̀rẹ́ má rò bí àmì torí pé ẹ ṣe pọ̀. Kẹ́ ṣe pọ̀ tó ní kinní. Kẹ́rò bí àwọn yẹn wọ́n ní nǹkan ṣe fún yín, wọ́n ní nǹkan ṣe ètò àwọn amúnisìn ní o. Ètò àwọn amúnisìn ní location 419 ẹjọ́ ẹ má bá wọn pe Nàìjíríà mọ́ra mọ́ o. Àrùn nìyẹn o, àdánù ni òfò nìyẹn o. Democratic Republic of the Yoruba, not part of colonial brainwashing arrangement called Nigeria. Ṣé bá wà lá nílẹ̀ wa o? Ṣé bá wà lá nílẹ̀ wa? Ṣé bá wà lá nílẹ̀ wa o? The world should know the truth. Democratic Republic of the Yoruba is not part of colonial brainwashing arrangement called Nigeria. Àti rí bẹ́ẹ̀ yẹn ojú wa ti là o Ọlọ́run bá wa ṣe pé wọ́n ti pa wá run tán kó tó di pé ojú wa là tán o if not ṣe tán ni pé àkélé kí n bá gbọ́ ìsìn òsì màmá tẹ máa gbọ́ lèmi ẹ rí wọ́n ní àwọn ò tiẹ̀ mọ̀ pé àwọn ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn ti rò àwọn káwọn kọ́ wá gbé màmú ṣùgbọ́n Ọlọ́run ó ṣàánú Ọlọ́run jẹ̀dá lọ ẹgbà yìí dání òun ló mọ̀ wá ẹ̀jẹ̀ àgbélé ká fi fọkàn balẹ̀ ogun tó ló wá ṣe fún wa tí ò lè gbérí mọ́ láyé ká wá bọ́ sọ̀rọ̀ màmá ká bọ́ sí ká wá fi lọ sí gbogbo ibi tá a fẹ́ lọ lénìí kẹ́rí pé ọ̀rọ̀ màmá níṣẹ́ agbára. Àwọn Yorùbá ní ìlú ìbẹ̀rẹ̀ àkójọ pàtàkì kí wọ́n sọ ẹ̀kún tó ń fún àwọn ọmọ ẹ̀tọ́ ọ̀nà ìyọ̀bọ̀ kí wọ́n náà túra ọ̀ṣẹ́ àwọn ọmọ Yorùbá ní ọdún pàtàkì àwọn níta lọ́dọọdọ́ ìrẹ́ kò sọ pàtàkì ọ̀pọ̀lọpọ̀ níjọba kí wọ́n tó sọ àwọn Yorùbá àwọn ọmọ lọ́dọ̀. Tu sala el kun, tu ba el kun. Ki wash el kun. On Yoruba, I wanna I want Yoruba, I want all my dance sadu. Ki wash el kun, ki wash el kun. I want Yoruba, I
èyí tá a máa gbọ́ lénìí ìran mi tá a fẹ́ gbọ́ lénìí ni ẹ jẹ́ a gbé picture kìíní sí kó máa ró lọ òun la fẹ́ gbọ́ lénìí ni part 5 la fẹ́ gbọ́ nínú wa part 5 ẹ̀ la fẹ́ gbọ́ nsìn tó ṣe fún wa ní èyí tó ń wá ní láìpẹ́ yìí so 5 ẹ̀ la fẹ́ gbọ́ jẹ́ ká tẹ́tí lẹ́kọ̀ọ́ ká wá fi gbogbo èyí tó kù yìí ká wá fi mọ̀ torí gbogbo ọ̀rọ̀ màmá ó ládùn bí oyin. ọ̀rọ̀ tí mo ń sọ nípa pé a sọ pé èdè wa ni a fẹ́ máa sọ táwọn ọlọ́run náà kó sínú ní gọ́ọ̀mẹ̀ntì náà sọ bẹ́ẹ̀ káàkiri àgbáyé náà ti sọ̀rọ̀ ṣẹ̀dá ń pé ṣé tálẹ̀ àbí ibo wọn tún máa fáyìn ẹ̀gbọ́n tó bá sọ̀rọ̀ sí káàkiri oníkálùkù tí ń ṣe mo ti áfíríkà ni mo fẹ́ sọ ẹni tó bá lóun fẹ́ ṣe láfíríkà níbi tẹ́ ti máa mú adúrò orí tọ́lọ̀ ń ṣe fáwọn àti má ṣàlàyé fún un ok a sọ pé èdè wa ni èdè original èdè wa ni indigenous èdè wa ní kàn máa sọ ṣé àpá àmúnisàn máa rẹ́rìn nǹkan tó ń sọ fún mi nìyẹn o ìgbà ọ̀rọ̀ independence wọn láwọn rẹ́rìn nípa àwọn pé àwọn táwọn ti set up everything and everything níbo lẹ ń lọ àwọn òtún ilẹ̀ ẹlẹ́túlẹ̀ máa lọ kò sí wàhálà ìgbà tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ àwọn tán túlẹ̀ àwọn ẹ̀nà tó wá ń bi wọ́n ẹjọ́ aṣọ wo la fẹ́ wọ̀ ẹjọ́ oúnjẹ wo la fẹ́ jẹ ẹjọ́ ọ̀nà wo la fẹ́ gbà ṣé wọ́n ní múyàn ṣìnà ṣé wọ́n ní fúnyàn ní poison ọlọ́run àánú òun náà lọ̀rọ̀ èdè ẹ̀jẹ̀ fún ilé ẹyọ kan bẹ̀ ká wá ní èdè la fẹ́ fi ṣe education wọ́n á máa wò wá wọ́n á rẹ́rìn wọ́n á ní ta ló kọ syllabus fẹ́ẹ̀ lò àbí ìdí bẹ́ẹ̀sì ọ̀nìkan táwọn gbé lẹ̀ ìdí ẹ̀kan ń ṣe àlòpà ìdàbà náà ṣe ń sọ ẹ̀kan ń ṣe ni ṣébẹ̀ kan ń ṣe díẹ̀ ṣe báwọn làwọn gbé kalẹ̀ náà àbẹ́yìn lẹ́ni òyìnbó tẹ̀ ń sọ ni ṣebó òyìnbó làwọn fi kọ ìwé táwọn kọ́lẹ̀ ṣebó òyìnbó làwọn fi ṣe training àwọn tó dẹ̀ pé wọ́n mọ̀ training kan fún everybody tí ò ní lè rógbò ẹ̀ lòdì àwọn wèrè wọn wá jẹ́ wọ́n ti mọ̀ pé tákù àti orúkọ àti kò ti yí dúdú lórí wọn á máa pè wọn ní táìtò yẹn orí wọn máa wú ká àwọn náà máa ṣe rádaràda gbogbo wọn náà kọ ọgbọ everybody kọ o àwọn tó dá wà o ẹ máa gbọ́ o ẹ fetí sílẹ̀ dáadáa ẹ gbọ́ mi yé àwa sọ pé èdè yẹn kọ́ òun náà wọ́n fi ṣe education ẹ jọ ń bolo lálẹ́ sí débẹ̀ kan máa translate n táwọn kọ sí èdè yìí àbí ẹ ṣe bí ìwé wọn náà lẹ ṣì ń lò syllabus wọn lẹ ṣì ń lò examinations wọn lẹ ṣì ń ṣe ẹ sọ fún mi ṣé ẹ ti bọ́ ń bẹ̀ yẹn àbí ṣé examination kọ́ lẹ̀ ń ṣe tẹ́ pé tẹ́ ẹ bá kàwé ní ibi tí èèyàn bá wà láfíríkà o lè lọ sílùú wọn láti continue láti máa kàwé wọn á dẹ̀ accept èyí tó kà láti ìlú ẹ̀ wá àtọ̀ sí ìtẹ́ pé wọ́n náà ní wọ́n bá gbé ìwé náà television dé anyway àti wọ́n ní wọ́n ń já wálẹ̀ ní wọn tẹ̀ in fact wọn tẹ̀ fẹ́ rí wọn náà ń já wálẹ̀ ní. ṣe rí báyìí àbẹ́ẹ̀rí ṣẹ́ẹ́dì rí pọ́ńdà àwọn náà ṣì náà àbókò ẹ wo dáadáa o ẹ àròjinlẹ̀ lórí nǹkan tí mo sọ yìí ẹ ro àròjinlẹ̀ lé lórí àbí ṣe àwọn kan náà ní ìwé ní ṣe bí translation lákan ṣe àwa ṣe é ṣèdè tá a fẹ́ examination tẹ máa ṣe àwọn náà ní tó tẹ ẹ bá pàṣẹ ẹ lè lọ sọ́dọ̀ ẹ yọ wọn lọ continue ṣé ẹ padà sọ èdè wọn ni ṣé ẹ padà sọ èdè wọn ṣé wọn padà fi síbi tán fẹ́ẹ́ wà ṣé branding wà nìyẹn ṣé tuntun ni pé wèrè ni wọ́n ti set up tí ò dá kó sí tí wọ́n fọwọ́ gbà Ọlọ́run ló jù wọn lọ sí rí o but tí IYP wá yàtọ̀ a ní divine blueprint ní ọ̀rọ̀ kó wà níbi kíbi mọ́ lẹ́yìn Moses lórí tí Moses Ọlọ́run gbé fún ní everybody ṣe ń lò kọ́ tó tún máa ṣẹlẹ̀ déédéé ìgbà déédéé àsìkò yìí ó ní divine blueprint a ní IYP education gbogbo ẹ̀ tó jẹ́ tiwa organic ní pure Yorùbá ni indigenous Yorùbá people ló ní Ọlọ́run kú ṣe wọ́n bá wa nínú ẹ̀kọ́ ní kán tó dé wọ́n bá wa nínú ìmọ̀ ní kán tó dé tọ́dẹ̀ fẹ́nu ara wọn sọ olórí kúkú máa tọ́lù yẹn sọ ìjóná kù òun fẹ́ sọ nǹkan dáadáa burú
ẹ máa wò kí ló dé táwọn èèyàn ṣe burú báyìí gbogbo tó orí tó dáa tẹ́lẹ̀ ò lè ròyìn tán ẹ̀dẹ̀ yí padà bó ṣe ṣègbéyìí ẹ̀ ó ga ọ̀ tọ́ńbẹ́ ò tẹ́tírí pé ọlọ́run ó ṣoore fún wa ẹlòmíì àárín yàn yẹ o so tá a bá sọ pé ẹ kúrò àbí ẹ bá wọn ṣe mọ́ ẹ sì ń bá wọn ṣe ìṣèbáwọn náà kàn tó gbogbo ẹ̀ wọ́n tán ṣe lè mú okùn yẹn kán máa fà bó ṣe wù fà sókè fà sílẹ̀ fà wọ́n ṣe lè ṣe anywhere bó ṣe wù wọ́n ìlú tó bá wù wọ́n láti ta sínsìn náà á gbé wálẹ̀ ìlú tó oríṣiríṣi náà lè ṣe bó ṣe wù wọ́n ìkọ́sẹ́ ẹ̀sì tó pọ̀ pẹ̀lú ọ̀ ẹ̀ ń ṣèdè yẹn ṣe bẹ́ẹ̀ translate nǹkan tán kọ ni ṣe máa lọ gbé syllabus fún yín ókè rẹ bá lẹ ẹ gbé syllabus pé ẹ kọ́ lédè yín examination tán máa recognize àwọn náà gbé lẹ̀ ẹ̀yin náà máa kúkú lọ ṣe ẹ bá délùú wọn èdè wọn lẹ ṣáà máa sọ àbẹ máa tún ṣèdè yín ìlú wọn ni òṣìṣẹ́ ti rí pé ọlọ́run ṣoore fún wa gan gbogbo nǹkan tó jẹ́ tiwa indigenous Yorùbá people ló ṣe fún àwọn àìmọye ṣẹ̀ṣẹ̀ máa tún wọ́n máa ṣe àwòkọ́ṣe lọ́dọ̀ wa ní organic ní ìran Yorùbá ọ̀sán tí àìmọye lè ṣe àwòkọ́ṣe ẹ̀ káwọn náà lè máa lọ ṣe dáadáa káwọn náà lè máa yan Ọlọ́run lógo báwa náà ṣe yan Ọlọ́run lógo. So for the fact of the divine blueprint àwọn gan fi ìbà fún Ọlọ́run nínú ayé àwa indigenous Yorùbá people nípasẹ̀ mú àtọ́lọ́run lò ìbà fọlọ́run tó yẹ Ọlọ́run dé ń tòótọ́ àti lódodo àsọtẹ́lẹ̀ ti wà fáwọn àwọn mọ̀ àwọn rò pé kò ní ṣẹlẹ̀ níbi táwọn ti hun oríṣiríṣi dé ládùn táwọn ti ṣe ìrọ kò ní ṣẹlẹ̀ Ọlọ́run dé nínú àánú ẹ̀ wọn tí ò yí àwọn kan máa sọ fún yín ṣe rí ìgbà tí a ṣe petition mo sọ fún yín kan sọ fún mi pé kí ló ní ìdí gbogbo yẹn fún yé mi mo ní ó dà ẹ̀rí kan náà ni ṣùgbọ́n èyí tó jẹ́ bàbá ńlá kó ẹ̀rí ń bẹ̀ òun ni pé agreement láàrin èmi àti IYP ṣé pàdé òun ẹ bá rántí dáadáa lẹ́yìn náà mo máa ń béèrè continuously wípé ṣé kí n máa gbé ìgbésẹ̀ kí n continue láti máa gbé àwọn ìgbésẹ̀ tí mò ń gbé pé kí orílẹ̀-èdè wa kalẹ̀ lórílẹ̀-èdè ká lè ṣe ṣé kí n continue àìmọye ìgbà IYP ẹ máa ní gbé tẹ̀síwájú ó ní consent àwọn IYP dáadáa ní approve àwọn dáadáa ló yá lọ ṣe aṣojú àbí tí aṣojú la máa pè lọ ṣe aṣojú wa lọ represent us lọ dúró fún wa indigenous Yorùbá people authorization gbogbo authorization lọ́wọ́ indigenous Yorùbá people number 1 authorization yẹn in the petition onílé alálejò onílé alálejò onílé àlejò everybody ọmọdé àgbà arúgbó anybody and everybody ló dá sí everybody fọwọ́ sí pé yes ó ti tó gẹ́ ẹja máa lọ́lé ìta ṣe nírìn àjò tó ìtàn fẹ́ pa ìran ara wọn láì ṣàwá tó gbogbo ibi ìyà yìí tó gbogbo oníkàlùkù ló fọwọ́ sí pé kò sí yàmọ̀ àwọn ò fẹ́ yà àwọn ò fẹ́ dààmú àwọn ò fòṣì àwọn ò fẹ́ gbogbo oníkàlùkù ló sọ bẹ́ẹ̀ o ìgbà táwọn ọ̀bàyéjẹ́ iná ṣe ń pè wọ́n àwọn ọ̀bàyéjẹ́ táwọn yẹn gbé sí wọn jáde wọ́n bẹ̀rẹ̀ sí lọ recruit oríṣiríṣi wọ́n bẹ̀rẹ̀ sí sọ kátikàti kan ṣe kátikàti òtí gbogbo ìran IYP pátá ìran Yorùbá ló dìde ló sọ pé ó ti tó gẹ́ lóòótọ́ ní ìsìn àti láàánú gbọ́lọ́run lòun dìde awágùn ò fẹ́ mọ́ enough personal mọ nígbà yẹn èèyàn púpọ̀ kò sẹ́ni tó wọn lóun ṣe fẹ́ ṣe kò mọ bọ́n ṣe fẹ́ gbé gbà wọ́n ṣà ń parọ́ kú àbíkẹ́lẹ́ má ṣe pa àwọn wọ́ríọ̀ ní kú wọ́ríọ̀ hù ní sẹ́kùn kọjú mọ́ nìyẹn sẹ́ni tó mọ ọwọ́ ṣẹ̀ṣẹ̀ torí àníyàn ṣe pé wọ́n ní wọ́n pé evidence wà àwọn tó ń kó yín jẹ pọ̀yìn gbà yẹn tó ń rìn dín
tèmi wọ́n sọ ń gbà yẹn pé àwọn ò ní plan àwọn ò ní template àwọn ò ní kankan àwọn ò ní wọ́n lè kó iná fóṣèlú ní ìranù ẹ mọye ìgbà tí wọ́n fi kó àwọn ajá wọn jáde àwọn ìdí ọ̀tún wọ́n máa sọ wípé mú òṣèlú ni o ó wá bà ní wọn jẹ́ ó fẹ́ fún ọ lọ fóṣèlú ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀rí jáde ẹ̀yẹ ọlọ́run wà lẹ́yìn mi ọlọ́run vindicate mi ta ló lọ sódò òṣèlú àti ìṣẹ́yìn ètò ọ̀tẹ̀ máa ń sọ tó máa ń bìyànjú wá ní ó ń ṣiṣẹ́ fóṣèlú èmi ìgbéraga kọ́ gbogbo tí gbogbo ọtán pè ní òṣèlú ọ̀jẹ̀lú ni wọn tí wọ́n jókòó lé lórí gbàgbé ẹ ò ní sọ̀rọ̀ ẹ̀ kó má dárúkọ mú à bẹ́ẹ̀ ló sọ fún mi bó ṣe wá sí ìmúṣẹ lẹ́yìn tẹ bá dárúkọ náà làwọn tẹ bá tún fẹ́ dárúkọ ẹ̀ gbọ́dọ̀ má dárúkọ mú à tó bẹ́ẹ̀ àwọn yẹn ni èyí tí ló kẹ̀mí pẹ̀lú kò àwọn tó jẹ́ pé ọlọ́run ó lò mí láti jẹ́ kán wà lórí ìjókòó ṣóun ló tún fẹ́ fún mi ní ìpínlẹ̀ ló tún fẹ́ fún mi ṣẹ̀ṣẹ̀ ìdàgbẹ́ náà máa ṣàánú fún mi irú ìwọ̀sí játijàti wo nìyẹn irú àrífín wo nìyẹn kì í ṣe ìgbéraga gbogbo wọn pátá ní gbogbo ogun mẹ́rin ibi kan ń pè ní not a nation it's an illusion arrangement illusion scheme gbogbo wọn kì í ṣe ìgbéraga gbàgbé ipò tí gbogbo yín jò lé lórí ẹ gbọ́dọ̀ má pè mú à o ẹ gbọ́dọ̀ má pè mú à bẹ́ẹ̀ ni mo sọ fún gbogbo yín ìyẹn ń ṣe wọ́n ní wọ́n pé ẹ lọ wọ ẹ̀gbámọ̀ ní ẹ lọ wádìí ẹ lọ wá dáadáa àwọn bàbá àṣàlẹ̀ yín sì wà wọn ò tí ì lọ wọn wà ń bẹ lọ wádìí lọ wò ibb wà ń bẹ obj wà ń bẹ lọ wà má sọ fún mi ẹ̀yin àti tani wọn máa sọ̀rọ̀ òṣì lẹ́yìn ní ṣiṣẹ́ tó ṣe àbẹ́ẹ̀ máa gbọ́ àwọn òṣèlú ìgbà míì máa gbogbo wọn báyìí máa ní ọlọ́run tóbi lọ́ba o kábíyèsí ní àwọn eléyìí ṣá ọlọ́run ẹ̀jẹ̀ bó la tẹ̀lé lẹ́rìí pàdé àwọn eléyìí náà bó la ti lẹ́yìn wọn kò sí tọ́lọ́run ò lè ṣe ọba àánú ó ní kí n lọ ṣe ni ó ga o ọba mi bàbá mi ló ní gbogbo ògo yìí tó fún mi ṣe ó ràn mí lọ́wọ́ kò jẹ́ kójú kó tì mí gbàdó ti lè sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé ṣé o gbọ́ orí ẹni tó ń rán níṣẹ́ tí wọn ò bú àbí tí wọn ò ṣoríṣiríṣi fún tán parọ́ mọ́ tán ṣe fún bá kiri kí n sọ fún nígbà tí ò dẹ̀ sí èmi náà ya tètè mo ra káwọ́ mi sónú mi tiẹ̀ dáhùn gbogbo báwọn tó mọ̀ mí ṣe ń sọ pé àwọn fẹ́ ṣagbára mo ní ẹ má ṣagbára o ẹ ṣáà fi wọ́n lẹ̀ ẹ máa wòran wọ́n sì máa wá jìyà wọn lẹ́kùnrẹ́rẹ́ yẹn fi wọ́n lẹ̀ àwọn wá dà báyìí ìbọ́lọ̀ ń gbé mi borí gbogbo yín ẹ̀yin dà ẹ̀yin kan wá lẹ kù síbì kankan rárá ẹ̀yin fẹ́ parun fáínálì ni ọlọ́run ṣoore fún mi at least iyp wọ́n lè kà á lẹ́yọ kọ̀ọ̀kan orí tọ́lọ̀ ń ṣe step by step ẹ lè ká ó wà ń bẹ̀ ẹ̀rí ni ẹbí ara ẹ̀rí náà lẹ́ ń gbọ́ yẹn tágbàáyé ń sọ èyí ló máa ń sọ fún gbogbo ìgbà ìnáwó lẹ́jọ́ ìṣègùn òun lẹ gbọ́ yẹn ẹyọ kan nínú ẹ̀nìyàn tí ò ń ṣe púpọ̀ ọlọ́run ṣe ìyanu gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan ṣe yín mo ń sọ fún mo tún ti sọ fún yín èmi kò sí àforíjì fún yín torí ẹ dájú ni ẹ ya ìka ẹ dẹ̀ láti gbẹ èrè ẹ láti gbèsè ẹ má gbà ó ẹ má gbà ẹ má gbà tẹ́lẹ̀ yín ọba yìí jẹ́ àtẹ̀yìn báwọn ṣe ń pè yín ọ̀jẹ̀lú ẹ̀yin ọ̀jẹ̀lú wọ́n ń pè yín òṣèlú ìlú ẹ̀ lẹ́ṣẹ̀ kí lẹ́ mọ̀ ń pa èlò nìyẹn ẹ̀yin ọ̀jẹ̀lú gbogbo yín wọ́n máa ní ẹ máa ń dára kan wọ́n lè máa sọ pé tó fẹ́ wá lo international fáwọn yẹn tó fẹ́ wá lo kinní kan fáwọn yẹn àtẹwárí ibi títọ̀rọ̀ ti yín wà mo dákẹ́ mò ń wò honestly nǹkan tó máa ń ṣe mí ni pé ó wù mí kí everybody kó tiẹ̀ gbádùn kójú tiẹ̀ sí àwọn amúnisìn ni pé kí ló dé adúgbò tẹ ṣe wọn ò yẹ ẹnikẹ́ni sílẹ̀ ṣé bó yé mi dáadáa mo mọ depth ẹ̀ gidi mo mọ sálẹ̀ mo wà á fún wọn ni ọlọ́run ló ṣe é mo dẹ̀ máa ń sọ jẹ́jẹ́ mi mò ń jókòó bí àyẹ̀kọ́ ọkọ̀ mi kí ló kàn mo ti fẹ́ rí wọn mo ti fẹ́ mọ̀ mo bá a fẹ́ pàdé pàápàá mọ̀ pé mo mọ̀ dáadáa ní tó wà ní abẹ́ ó ga jù tí ò ṣe sọ tán tí ò tiẹ̀ ṣe sọ síta pàápàá ṣe sọ síta. láàrí ẹ̀yin aláwàdà kìíní kan gbà tẹ́ pọ́n fi yín ha ní sẹ́yìn lẹ̀ ṣe nìyí mo máa ń wo gbogbo ìgbà tí àkílódé báyìí táwọn arábí òkú lè tiẹ̀ wọn
ẹ̀yin tẹ́ ẹ ti jí òtó yìí ni ṣé wọ́n fi síbẹ̀ pé kẹ́ lè máa jalè ni àwọn tó fún pé ẹ fẹ́ káwọn wọ́n fi síbẹ̀ pé kẹ́ ṣe nǹkan mo bí yín rì náà ìpìlẹ̀ ṣe ń dáadáa tán lè sọ̀rọ̀ dáadáa kò sí tẹ́ bá gbà kò ibi náà sọ̀rọ̀ yìí ẹ ti wọ ìwé àkọsílẹ̀ ibi aburú lára wà dání ní oṣù fẹ́ gbọ́ lára ń ti máa lò èdè ìsinmi constitution yín wà ń bẹ̀ constitution tẹ́lẹ̀ ń lò yẹn ó wà nù ẹ má ì tí bọ́ sí international ẹ má ì bọ́ síta constitution yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín kábíyèsí o mo máa lọ against yín amendment constitution yín mo máa lọ against yín in fact anthem yín àtẹ̀tẹ̀ reject mo máa lọ against yín gbogbo nǹkan ni máa lọ against yín locally tẹ́ wà yẹn máa bọ́ sí international fún ẹ rí ibi sá sí o ẹ rí ibi yẹ̀ sí o èyí tó pé yín pátápátá òun ni mo kúkú sọ torí mi ń wò ó pé ó yẹ kí everybody gbádùn àwọn amúnisìn èrè náà ló dá gbogbo àlá ilẹ̀ ojú oníkálukú dẹ̀ là pé àsìkò ti dé tó oníkálukú bọ́ nínú oko ẹrú yìí ìyẹn lèmi ń wò ọmọ iṣẹ́ sọ fún yín pé ẹ lọ sọ fún dj yín ẹ lọ sọ fún dj of finance yín cj yín ẹ kó gbogbo nǹkan lé wọn lọ́wọ́ kẹ́ máa lọ ẹ̀rí pé ọ̀nà ọ̀rọ̀ ọ̀hún sí nìyẹn bọ̀tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ọ̀nà ọ̀rọ̀ ọ̀hún owó agbára ìbínú ọlọ́run máa yọ yín o ó máa mú yín kúrò bẹ́ẹ̀ ni mo sọ fún yín tabaré tó wá ní ṣọ́ọ̀kì ní iṣẹ́ tó ní ṣọ́ọ̀kì tó ní gbà òun lọlẹ̀ ilẹ̀ gbé mi ó tún sì máa ṣẹjọ́ ó máa ṣẹjọ́ ó tọ́ ni mo sọ fún yín yẹn torí gbogbo fáìlì yín gbogbo oríṣiríṣi ta ti fáìlì pọ̀ fún yín ó láti ní àkọọ́lẹ̀ máa wá torí gbogbo ohun tá à ń ṣe yìí ìtàn ní lọ́la so ká wá sọ pé àpè yín pé terrorist o wọ́n ẹ̀ ń tó ṣe wọ́n ṣe o àwárí nǹkan kan gbé sílẹ̀ akànpè yín bẹ́ẹ̀ ni ẹjọ́ báwọn náà ṣe máa wò lọ́jọ́ iwájú so gbogbo ẹ̀rí tá à ń kó johnson against yín ó máa wà recorded ó máa wà ń bẹ a máa gbé jáde a máa gbé sáyé rí tádẹ máa pariwo ẹ̀ till end of time ní nǹkan tẹ́ṣe tó máa wà on till end of time. ẹ bá rò pé oh god tí ì mọ bó ṣe ń lọ ẹ ń gbójúlé illusion yẹn àbí tó dẹ̀ dùn mí ni pé tẹ bá mọ àwọn amúnisìn dáadáa tẹ bá mọ wọn dáadáa wọ́n máa já yín lẹ̀ wò ẹlẹ́rìí wẹ́ẹ̀lì wọ́n á já yín lẹ̀ wọ́n á sọ fún ẹ má pa wọn sí o ẹ tẹ́fẹ̀ẹ́ nu yín ni o ẹ tẹ́fẹ̀ẹ́ nu yín ni o tẹ bá gbọ́n tó ti sọ ọ̀rẹ́ dì ń sìn bẹ́ẹ̀ ni mo sọ fún yín nípa yín ó ṣàní tá a sọ ní tó ń sọ ebi inú tá à ń sọ lẹ́yìn tí ń gbọ́n ta díẹ̀díẹ̀ náà ṣe eyín àrókò nínú èyí sọ jù bẹ́ẹ̀ lọ ìfẹ́ tọ́lọ́run ní kéèyàn ní sọmọ làkejì mo rò pé mo ní ṣe yín nígbà tẹ́ pé ìkà lẹ fẹ́ ṣe aburú lẹ fẹ́ ṣe ẹni ẹ̀dẹ̀ fẹ́ gbẹ èsì ẹ fẹ́ gbẹ èrè ìkàtẹ aburú yẹn kó tó di pẹ̀tẹ̀ fún ọlọ́run wá ṣèdájọ́ oníkàǹtì kò sí problem náà ẹni right to choose nígbà tó wáyé pé fúnra yín ni kí n ṣe kó affect anybody wàhálà yín nìyẹn tó tọ́ mo sọ fún yín ẹ tètè ṣe ń tẹ́ ẹ tẹ́ ẹ ṣe bọ́tẹ́ ẹ ṣe mi ò plead sí yín mi ò bẹ̀ yín láíláíláíláí mi ò bẹ̀ yín wọ́n tẹ́ lè ṣe sí ọlọ́run ti ṣe léyìn náà indigenous Yorùbá people wọn ṣe lọ́pọ̀ ẹrú àti kó tètè àti kó oyún òkun àti ẹ̀sì ní orílẹ̀-èdè tiwa dé àwa in fact ó ti wà recorded internationally wípé ìwọ tó bá ń ṣe Yorùbá ń ṣe Yorùbá nation ẹ̀sùn yín fún ẹ ó wà ń bẹ̀ wípé serious crime ó wà ń bẹ̀ á record internationally lára ń ta fẹ́ lò àṣẹrí nìyẹn o sẹ́yìn mo ti mọ̀ pé àwọn àyín nínú yín máa ya wèrè èmi gan náà Ọlọ́run ti fún mi lórí ọ̀fẹ́ láti palẹ̀ mọ́ fún yín ẹ̀rí yẹn wà ń bẹ̀ ó wà ń bẹ̀ documented ní o pé tó o bá pe Yorùbá nation tó o bá pe Democratic Republic of the Yorùbá it is a serious crime tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe wọ́nrọ̀wọ̀nrọ̀ tẹ́ ẹ̀ ń ṣe evidence fúnra yín lẹ̀ ń gbé jáde o fúnra ara yín lẹ̀ ń ṣe gbogbo yín pátá fúnra yín lẹ̀ ń gbé jáde fúnra yín tí a dẹ̀ máa rí against yín torí o dúró pé ó wà against àìwá pé ó wà against divine blueprint Ọlọ́run ṣe fún wa nígbà tí òun ṣe pé bóyá ẹsẹ̀ rí ọ̀nà míì àbẹ̀rí nǹkan ṣẹ́rí yẹn another ẹ̀sìn fún yín ṣẹ́ láti ìgbà tẹ́ ti option bí ẹni politician lẹ fẹ́ tẹ̀lé politics ti not the nation lẹ́ ń ṣe tẹ́ ẹ dẹ̀ rí situation on the ground bó ṣe rí pé ó ń worse ni ó ń get from worse to terrible
rí wá rí kankan ṣe ń bẹ̀ ní àìdíà kankan rárá tẹ́ lè fi ṣe àtúnṣe wípé irọ́ ìyẹn gbọ́dọ̀ ebi ò gbọ́dọ̀ pa àwọn èèyàn o ìyẹn gbọ́dọ̀ já rí bóyá local government chairman àbí gómìnà àbí ọ̀kan tẹ́ lè fún ní ìmọ̀ràn pé jẹ́ ká ṣe báyìí jẹ́ ká ṣe báyìí rí yẹn ṣe dá sí tí ẹ sọ ṣé mo ní kẹ́ ṣe press conference mo tún sọ fún yín náà láti sọ situation ní state of the nation rí sọ ẹ̀sùn tí nìyẹn fún yín o ipe option bí yín tẹ́lẹ̀ lọ ṣe nǹkan get ó lọ from worse to terrible rí kankan ṣe kàkà yẹn ẹ tún bẹ̀rẹ̀ ẹ tún lọ gbọ̀wọ́ yín pẹ́pẹ́pẹ́ ìwé yẹn lọ gbọ̀n tí dọ́ọ̀sì ti pa pẹ́ tún lọ gbọ̀wọ́ politics ní lẹ́yìn pẹ́ lè rí nǹkan kan tàbí lọ gbọ̀wọ́ politics ẹ lọ wádìí ẹrù kan gọ̀ṣà wọ́n mọ bó ṣe ń lọ nígbà tí èdè pọ̀ mọ bó ṣe ń lọ àwọn tó fi wọ́n síbẹ̀ sọ fún wọn náà yà ẹ gbàgbé indigenous Yorùbá people ti di DIY ẹ lọ wádìí àwọn wá wé ìṣòwò lẹ́yìn lórí àwọn tẹ́ pé owó táwọn náà máa kó pamọ́ náà wá but unfortunately wọn tán bá gbé ìgbésẹ̀ tí mo ní kan gbé tí ọwọ́ ìparun yẹn bá dé ó dé náà sí àjẹpẹ́ tó mú ní tó ìsìn so ẹ̀yin tẹ́ rò pé ẹ rò pé ẹ ṣe rè evidences wà against rẹpẹtẹ tó mo sọ fún extreme ni máa lò fún extreme tẹ́ pé tẹ́yìn gan bá gbọ́ ẹ̀sùn ní tẹ́ bá gbọ́ gbogbo evidences ní ẹ̀yin gan inú yín báyìí ẹ̀ nílè là dépò tẹ́ máa sọ pé ẹ fẹ́ plead fúnra yín ẹ fẹ́ sọ pé àẹjọ́ ẹ nílè lanu sọ̀rọ̀ sẹ́ ẹ nílè lanu sọ̀rọ̀ láìláì nígbà tẹ́yìn náà bá wò pé ṣé pàdé nǹkan tó ṣe rè àwọn ṣe nǹkan tó báyìí àwọn sọ nǹkan tó báyìí àwọn ló kàn máa sọ tó bá rí ẹ̀rí ẹ̀tàn ẹ̀rí yẹn ò dẹ̀ wá ń ṣe fún ilé ẹjọ́ nìkan ó wà fún ìdílé ẹ̀ till end of time tí gbogbo àgbáyé máa rí tán máa gbọ́ till end of time ẹ̀tọ́ ni mo sọ fún ẹ̀ bàbá rẹ̀ tó ya wèrè ní wèrè máa ṣe ẹ̀tọ́ ni mo sọ enough is enough ètí mo bá yín tó dúró pé kò yé wọn irọ́ ọ̀rọ̀ kò yé yín kọ́ ó yé yín ìkà ní ọ̀dájú ni kí ló ṣẹlẹ̀ ládùúgbò táwọn èèyàn sọ tí abiyamọ fúnra rẹ̀ máa ṣe lórí ọmọ ẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló dé tẹ́ bá yí àwọn èèyàn jẹ tó báyìí ẹ gbàgbé ẹni tó bá dán wò láti ìfẹ́jú ènìyàn sọ tó bá gbé ìgbésẹ̀ tó yàtọ̀ sí ti blueprint DIY tó yàtọ̀ sí ìgbéga IYP of DIY tó yàtọ̀ sí ìgbéga DIY ọlọ́run o ẹja fi sílẹ̀ bẹ́ẹ̀ ní èso jù bẹ́ẹ̀ lọ ẹ̀yìn náà kúkú mọ̀ pé Ọlọ́run ṣoore fún mi ó ṣoore fún mi mi ò ní sọ́ọ̀kì má ṣe o Ọlọ́run ló ṣoore bẹ́ẹ̀ fún mi o mo tẹ̀ tún ti wá ṣe débi pé àwọn tó tún máa continue ẹ̀ ti wà ẹja wèrè yìí ẹ̀yin jáde ìrànyìn tó bá jẹ́ pé ìrànyìn lóòótọ́ wọn pẹ́ ẹyọ kan nínú bí mo ṣe ń tẹnumọ́ mò ń tẹnumọ́ nínú right yẹn ni mo ká ṣe sọ lé lórí. àpò tí n bá ń sọ mo máa ń sọ right of self-determination right of indigenous people ìyẹn náà níwà non-negotiable bẹ́ẹ̀ àwa tún ní right of sovereign people ìyẹn náà is non-negotiable a ní right of ethnic nationalists is non-negotiable ṣé tí ń gbọ́ non-negotiable tí bá fi ọkọ̀ kan tí wọ́n ti fi ní ẹ̀ṣẹ̀ lórí ẹ̀ ẹ̀sùn tẹ́ ní lórí ẹ̀ ẹ̀rù máa bà yín o tó ọmọ sọ fún yín right láti defend ilẹ̀ wa as indigenous people ẹ lọ wájú non-negotiable ni ó wà ń bẹ̀ right to be free and independent ó wà ń bẹ̀ it's non-negotiable torí bọ́lọ̀ ń ṣe ẹ̀yà wa IYP tẹ́tìrì so ẹyọ kan péré tẹ bá rí tí n bá wá kó tẹ IYP ọ̀dí IY ni o Ọlọ́run ní kí n represent o tá a bá máa wá kójọ fún yín ẹ̀yin náà wo lẹ̀ ẹ wojú lẹ̀ ẹ wo ẹnu ọkọ àbọ̀ ṣe máa ń sọ ẹ̀yin náà wò ó tẹ máa rí ibi sásí ẹ lè rí ibi sásí o láyé tẹ bá máa dúró crime tẹ nǹkan míì ti ní o ẹ dẹ̀ mọ orú ìjìyà tó máa tẹ̀lé ẹ lọ wá fún ayín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ bá réèyàn bá yín sọ̀rọ̀ déédéé bẹ́ẹ̀ réèyàn bá yín sọ̀rọ̀ bọ̀ tí pẹ́ máa escape láyé kò sí tó jọ tó ọmọ sọ fún gbogbo tẹ̀ ń gbọ́ tó ẹ̀mọ́ sọ fún pé rí ẹ̀ ní ẹ̀rí ní o ẹ lọ tọ́jú ẹ̀ dáadáa bó ṣe rí nìyẹn kò yí padà
Ọlọ́run o. Gbogbo right yẹn ó wà ń bẹ̀ o. Ṣé àpé mo sọ fún yín pé ńgbà tán sọ pé gbogbo right tó mọ̀ tọ́nà fi yẹ tó mọ̀ yìí. Kí ló ń dára ẹ̀ láàmú fún yẹn ṣáà máa wọ̀ ọ́? Àwọn ní kò kàn ṣe wọ́n ní kò kàn ṣe reclamation náà. Kan notify àwọn tó wà ń bẹ̀. That's all you need. Àánú ẹ máa wò mí sẹ́ ẹ ṣáà máa wò mí ẹ jẹ́ máa tọ́ bọ́lọ̀ ṣe ní ìtọ́ ìyẹn máa wò wọ́n. Nígbà tí ń ṣe ní òjágun ó ṣáà ní bí ń ṣe máa tún fi jagun míì tí mi dẹ̀ ní jagun máa jagun mi dẹ̀ ní jagun mi ò ní lo ọkọ mi ní làdà Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run nìkan ni màá dùn tí Moses lónìí kò bá pa ló ń dání kò sí nǹkan mi ẹni tó dẹ̀ lọ bá chariot gbogbo ẹ̀ kí ni òní tán ní nǹkan ogun òkú kó nǹkan ogun lọ bá bó ṣe wà nìyẹn èmi náà kó nǹkan ogun lọ bá nobody but mo látìlẹ́yìn Ọlọ́run bọ́lọ́run ṣe ní kí n máa ṣe ni mo ṣe ó dẹ̀ ń yọrí sí rere tí gbogbo ayé rí ni ó ti hàn sí everybody ń sìn wọ́n ní wọ́n pé kọ ọ̀gbọ̀n adìsẹ̀ wọ́n ní wọ́n pé kọ́ Ọlọ́run ti ṣe eléyìí tán ẹ̀yin ẹlẹ́gbọ̀n ní kẹlẹ́ kú kẹ kú dànù wàhálà yín. So right wà yẹn ó sọ nínú gbogbo right on títí kan self determination ó ní àní right láti announce government wa a lè announce a lè establish government wa. Gbogbo ẹyọ kan péré ni ó nínú gbogbo fẹ́rẹ́ ẹyọ kan self determination òun làwọn amúnisìn àwọn òyìnbó yẹn ní Europe òun náà lò ẹyọ kan yẹn náà lò ẹyọ kan péré náà lò náà fi ń pín àní tán bá ti rí wípé èdè àwọn o aṣọ àwọn o oúnjẹ àwọn o ìran kan ṣe báyìí ìtàn ìran wọn tó bá ti yàtọ̀ tán ti rí pé ìmúra ọ̀tọ̀ aṣọ ọ̀tọ̀ èdè ọ̀tọ̀ àṣà ọ̀tọ̀ wọ́n máa pín ẹ máa ń bi wọn ní kí ló dé tẹ̀ papọ̀ kẹ́ sọ pé largest white nation ni ó ṣe pé ibi tẹ́ mọ̀ pé kò sí tó jọ irọ́ lẹ̀ ń pa jẹ́ yẹn ni self determination làwọn máa ń lo ẹ wá wo gbogbo ìtọ́lọ̀ ṣe fún ẹyin àìwájú ẹ bá mi wò ẹ gbé yẹ̀wò kẹrù ṣàìṣe ẹ wá dúró oore tọ́lọ̀ ṣe fún wa tó yẹ káwọn kan wèrè kan dúró pé àwọn ní àìdíà ìparun lẹ́yìn àìdíà ìjìyà lẹ́yìn àìdíà ẹ̀ ní bá a ṣe wà ní láìtó láti ànáǹso lẹ́yìn tọ́lọ́run ti ṣoore fún wa fúnra ara Ọlọ́run àwa má rí ìdíyà nípa ẹ̀kan àìlópin fúnra ara ẹ̀ ní Ọlọ́run àánú òun ló bá wa ṣe declaration ló èmi mú ẹ o àtàwa tó lò nígbà tó bá wa ṣe o declaration November 2022 ó bá wa ṣe èyí tí gbogbo èèyàn ní ẹni òṣèlú yẹn reclamation bá wa ṣe yẹn náà o December 10 ní o 2020 tó bá wa ṣe o tàwa ṣẹ̀ṣẹ̀ wá lo right ta ní gangan pẹ̀lú gbogbo right àti ní oríṣiríṣi right ta ní right á sọ pé kẹ́ ẹ̀ announce the establish government òun náà la ṣe announcement April 12 2024 swearing in òun establishment ẹ jọ ṣé gbogbo kínní ó pé àbí ó ti pè so gbogbo ẹ̀yin tẹ́ rò pé ẹ ní pèrè tẹ́ ń ṣe ẹ ń kó bára yín nì ẹ ń kó bára yín Ọlọ́run ti ṣèyanu àwa ti exercise right wa and it's not negotiable kò sí anybody lè ṣe sí ìwọ tí ò bá tẹ́ lọ́rùn ló máa kúrò o ò lè dìde sí tó sọ pé ẹ kò tẹ́ lọ́rùn kìíní kan kó náà tó lè ṣe sí ẹ Ọlọ́run àṣàánú fún wa o. ìkarùn nìyẹn tí ọ̀rọ̀ tí bàbá bá sọ̀rọ̀ gbàtọ̀ wá yẹn a kí àwọn bàbá àtìyàwó àti bọ́n ṣe ń wọlé má bínú pé a fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ màmá láàrin a fẹ́ kó máa lọ kó lọ mọ́rọ́ bẹ̀yìn a kí bàbá wa Mickey Babs ẹ kú iṣẹ́ o Mickey bàbá ẹ kú iṣẹ́ rẹ wa o kò ní sun yín kò ní ràn yín rẹ̀yìn láṣẹ Elédùà o gbàtọ̀ wa délé bá worí ko àní fi kọ́kọ́ nú wa ṣàwátì o àtàwọn bàbá wa ìyá wa tó wọlé ẹ kú iṣẹ́ rẹ wa o kò ní sú wa kò ní rẹ̀ wá láṣẹ ti Elédùà ọba òkè o àní fi kọ́kọ́ nú wa ṣàwátì láṣẹ Elédùmarè ọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́ ẹ jẹ́ ká gbórin ká fi cool mind wa ká wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí màmá wa sọ ká máa fi sọ gbogbo ẹ̀ náà kúkú yé gba tá à ń comment kọ́ lọ́n jẹ́ kí àwọn tí ò tí ì yé kọ́ lọ́n jẹ́ kó yé wọn ni ẹ jẹ́ àfẹ́lẹ́ fi cool mind. Excuse me, sir. Lamba, rally. Shuku, shuku, follow, rally. Lamba, rally. Oh, yeah, stop, kill, beef, now because DIYP.
Thank God. The RY is a man. Tell the truth. We know no impersonation. No more. Ẹ káàbọ̀ akí àwọn bàbá wa Joseph Ọláwọlé. Ẹ káàbọ̀ ẹ kú iṣẹ́ o. Èmi sí yìí o. Malo, motor rally, rally, rally. Stop you. Now we got the RYIYT. Thank God, the RY is a nation, stand up straight. No more games, just you real deal, no factory. Rally, rally, let's move on. Oh, yeah, stop killers, so beef, no be God. The RYIYT. Thank God. Thank God. Ẹ jẹ́ ká wá sọ ọdún bí tá à ń lọ ó pọ̀ gan-an yìí bàbá àti ìyá wa ẹ kú iṣẹ́ náà wa ibi tá à ń lọ pọ̀ lẹ́nu kí ni ọ̀rọ̀ ta sọ lẹ́nu fún ìran wa kí ni tọ́pìkì ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn torí ibi tá a ò lọ́run òun ti ṣẹ́ fún wa kò lè gbérí mọ́ ẹni tó bá ti sọ pé òun tún fẹ́ gbé dìde bó ṣe ń fakọ̀ bí ẹ bẹ̀rẹ̀ ó máa fi àbígbẹ̀yìn parí ẹ ni oore tó ló wá ṣe fún wa ó kọjá ọgbọ́n ènìyàn ó kọjá òye ènìyàn ọlọ́run ṣe ńlá ó ṣe tọ́ fún wa ni ó bá wa ṣe àṣepé iṣẹ́ yìí ni kò ṣe láàbọ̀ fún wa oore tó ló wá ṣe fún wa kí la pé ọ̀rọ̀ ènìyàn ní ayé ọ̀tun fún ìran mi with our syllabus DAAKO àti ilẹ̀ rárá gẹ́gẹ́ bí màmá ṣe sọ copy and paste kọ́ ní títí wa o kò ń ṣe copy and paste o kò ṣe ká DAAKO bá ṣe wá DAAKO ní nínú kíláàsì expo kò ń ṣe bẹ́ẹ̀ o àgbégún àṣe rabaraba rálẹ̀ káwọn èèyàn máa pariwo pípé kinní kan àwọn ń ṣe rálì aláìsí rọ́lọ́pàá wọ́n fi àwọn amúnisìn ní gbogbo wọn ń ṣiṣẹ́ fún ó ń lọ báyìí nísìn ó lọ láti òkè báyìí wọ́n jọ mọ́ra wọn level by level ni wọ́n ṣe fi ń ṣiṣẹ́ ráǹkì wọn ló ṣe yàtọ̀ lẹ́yìn eléyìí sá máa play noble àbí kí ṣe noble ló ń pè àbí àwọn tó sọpọ̀ ń kàwé gbogbo àgbáyé tó ní swahili ló yẹ káwọn máa sọ wọ́n gbé gbogbo èdè wọn lẹ̀ pẹ̀lú bó ṣe ṣẹ́rí wọ́n lọ́ọ́ ṣe dá ní kinní tó wọ́n gbé gbogbo èdè wọn lẹ̀ wọ́n ní swahili ní káwọn máa sọ ẹgbà wá o ṣẹ̀dẹ̀ ti mọ̀ pé wọ́n ní pé kinní làwọn yẹn ń ṣiṣẹ́ fún tiwọn MBI àwọn amúnisìn ló ń ṣiṣẹ́ fún Wọlé Ṣóyínká òun ni amúnisìn ló ń ṣiṣẹ́ fún o gbogbo ẹ̀yin tẹ̀yin rò pé ó mọ̀wé ó ṣe kan irọ́ ni o half page lọ́kà ẹ̀mí máa ṣe sọ wọ́n máa sọ fún wa wọ́n jẹ́ kó yé wa pé language èdè wa la fẹ́ sọ pọ́nmẹ́ kò ń ṣèdè elédè la máa sọ wọ́n jẹ́ kó yé wa pé 1960 táwọn èdè wọ́n pé bí àwọn gba independence àwọn yẹn yín mú sí wọn even though guy wo bẹ́ẹ̀ 1960 amalgamation ò ti expire 1940 amalgamation ti 2014 kò tẹ̀ tí expire so tó bá yìí lè máa yín mú confam ni wọ́n yín mú yẹn ìgbé àwọn wo àwọn táwọn ti set èdè yín wo lẹ fẹ́ sọ ok ẹ máa wò syllabus wo lẹ fẹ́ lò tó tẹ́tẹ̀ tún ní ẹ̀yin náà wò ẹ̀wọ̀n kó tí màmá sọ bó ṣe mú ọ̀rọ̀ yìí syllabus wo lẹ fẹ́ lò syllabus tẹ̀wé pé kìíní ìsìn gbogbo èdè gbogbo nǹkan lẹ fẹ́ ṣe tẹ́fẹ́ Yorùbá bàbá wa sì ta sọ pé bí bàbá yẹn ti lọ ṣe translate chemistry sí kínní bó ṣe wáyé ṣe òun ti practice ti ẹni nígbà tí template bá dé á ti tètè yé níwọ̀n báyìí tá a bá kọfì yẹn sáàrin á ti tètè yé pé bá ṣe wá fẹ́ gbẹ́lẹ̀ ilé ìpò tó ti practice pé ó ti máa so easy fún òun náà la ṣe sọ pé màmá ṣe sọ pé ká máa lọ gbìyànjú nǹkan tá a bá fẹ́ ṣe so a lè bá ní ìbámu oníṣẹ́ tá à ń ṣe á dẹ̀ bá ìbámu pẹ̀lú blueprint èyí tó ti sọ àwọn tá a ti sọ fún bí oníṣẹ́ ọwọ́ gbogbo ẹ̀ ká ti máa lọ wò bó ṣe máa ṣe fún ìbámu ti kínní tó bá yẹ pé a máa ń kanra gan ni tẹ́ pé àtẹ̀fẹ́ rí kò sí tó kọ́ wa pẹ̀lú òṣìṣẹ́ wa tẹ́ pé kò sí tẹ́ǹtì fún wọn àti tètè mọ̀ pé òòjọ́ ní democratic republic Yorùbá ò ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé oníkálukú wọ́n ti máa lọ máa mọ bó ṣe máa mọ bó ṣe ń kọ́ wà bó ṣe ń ṣe fún àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ṣẹ̀rí pé àwọn ẹ̀ ti ṣe tí wọ́n sì èyí tó dẹ̀ ṣe ti chemistry náà tá fi wọ̀n wáyé yẹn bóun náà ti lọ change chemistry sí kinní ṣe àwọn bóun náà ń sì ṣe wáyé sìn tí tó bá dé báyìí sìn ó ti máa tètè yìí sì fún pẹ̀lú blueprint ó ti practice ẹ̀ pé tó bá tiẹ̀ délẹ̀ á ti tètè mọ bí imú ọmọ Yorùbá mi á ti tètè mọ bó ṣe máa tètè ṣe bẹ́ẹ̀ yẹn so ẹ má jẹ́ àgbàgbé bá ṣe máa lọ rú ṣe kò ń ṣe copy and paste àwo kò ń sí nǹkan tó ń jẹ́ copy and paste màmá jẹ́ kó yé wa pé ìgbà tí Moses òun ni gbogbo ẹ̀yìn àmẹ́ ìtọ́yìn ṣe lọ́wọ́ báyìí eléèdè kẹrẹ ọ̀ṣara ní níwọ̀n lélẹ́yìí kò ń ṣe àlọ́ máa lọ dákọ́ kò ń ṣe àdákọ́
Ọlọ́run ló bá wa ṣe eléyìí, ó dẹ̀ fún wa ní divine blueprint láti ṣèlú wa, kò ń ṣe tàwọn amúnisìn tó sọ pé ibo tó ń yín mú pé àwọn ti set eléyìí pa bó ṣe yín mú pé àwọn ọmọ IYP a lè kúrò nínú oko ẹrú tí wọ́n fi wá sí. Nígbà tó yẹ pé wọ́n fún yín ẹ máa wò ẹ̀wẹ̀mí níwọ̀n ìgbà tí Áfíríkà tẹ́ ẹ bá tí yọ ẹ̀mí yẹn kúrò, ẹ̀mí kí ẹ máa sòde lédè kí ẹ máa fi ṣe gbogbo iṣẹ́ yín ní school ní gbogbo everywhere yín. A mọ̀ pé àwọn ọmọ wọn tó ń kékeré tí wọ́n ṣe ń bí wọn bọ̀ tó bá tiẹ̀ tí ì sọ fún wọn tán, àwọn gan máa wò pé okay ó dà pé àwa náà la nílẹ̀ tí ó wà ní gbogbo bẹ̀yẹn, àwa náà la ní àwọn ilẹ̀ tó wà ní DRC yẹn tó ń àwọn èèyàn ṣe kiri, àwa náà la nìyẹn, àwa la ní because èyìnbó ló ń sọ ń bẹ̀. So níwọ̀n ìgbà tí spirit èdè elédè tí ò bá tí ì kúrò nínú ayé problem ni o. Tó nígbà tó ti jẹ́ pé problem máa ń wà tó bá ti jẹ́ pé òun ṣe èdè elédè ẹni yẹn ti believe ní ọkàn ẹ pé abẹ́ mi ló yìí wà tí mo yìí ń control ẹ̀. Then kò sí nǹkan tó lè ṣe, kò sí bóun gan bá fẹ́ sùn á rí mọ̀ pé gbogbo ìlú yìí gbogbo Áfíríkà ọwọ́ òun ló wà tó pé kí ni èdè ẹ̀ láti sọ ìgbédè ẹ̀ dání á rí máa wo bẹ́ ṣe improve sí. Á tún bàbá yín wò pé ìwọ ló tún kù, á tún bàbá yín gbé lọ́jíìkì tó fi máa improve sí, tó fi máa deep nínú ẹ̀. So spirit of èdè elédè tọ́lọ́run ti bá wa mú kúrò ní kété táwọn adélé máa ń worí ko gbogbo syllabus wa gbogbo nǹkan tó máa fi ṣe gbogbo nǹkan tó máa ṣiṣẹ́ lórí ilẹ̀ wa gbogbo bí kò ń ṣe pé nǹkan burúkú nǹkan ayọ̀ ni tọ́nà gan dunú sí pé ṣé pé ṣe mọ iyì mi pé èmi tí mo dá ohun tí mo dá láti ọjọ́ kìíní títí dọ́jọ́ karùn-ún wá dé ènìyàn pé kẹ́ máa ṣàkóso gbogbo ẹ̀ tó bá dá bó dẹ̀ ṣe dá ká ṣàkóso ó fún oníkálukú níbi ilẹ̀ tiẹ̀ ó fún ní gbogbo nǹkan tiẹ̀ tó jẹ́ pé ó dẹ̀ máa ṣàkóso ẹ̀. Àwọn wá wo pé irọ́sẹ̀ àwa fi ti wálẹ̀ àwọn tó ní titi wọn níbi àwọn amúnisìn wọ́n ń lo titi wọn bíi ti kó gbogbo ọbẹ̀ yẹn wọ́n ń lo titi wọn. Wọ́n ti wá sọ́dọ̀ titi yín tọ́lọ́run fún ẹ pé kí wọ́n náà máa ṣàkóso ẹ̀ wọ́n ti wá kó tiẹ̀ náà wọ́n kó lọ wọn ò jẹ́ ó mọ̀ ń pẹ̀ tí ẹni kó máa lálàṣe kó máa màmá náà gbádùn rè. Spirit of èdè elédè tó kó yà bá wa tó fà wá sínú oko ẹrú deeply tẹ́ẹ̀fì ní kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ èdè yẹn gbọ́ngàn ní first kínní ní màmá ṣe máa ń sọ nígbà tó bá yí sọ èdè elédè there is nothing you can perform under it tó lè bring out tó lè gbé nǹkan gidi jáde kò lè sí nǹkan tó fẹ́ gbé jáde because èdè elédè yẹn ó yìn dápọlọ rú nínú ayé èèyàn nínú ẹ̀mí spirit èèyàn kò jẹ́ kí èdè titi ẹ̀ kó balance nínú àgọ́ rẹ̀ ó ń ru omi tó yẹ kó nǹkan tó blood ẹ̀ tó yẹ kó rẹ̀ máa lọ ó wá kò balance because ó ti mix láti fi ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe láti wá easy fọ́pọlọ èèyàn láti ṣe big problem tó yẹ pé adúpẹ́ lọ́wọ́ àwọn ayìmá play un náà pé wọ́n look to it pé indigenous Yorùbá people Ọlọ́run mọ̀dí tó fi dá wọn so kí gbogbo wọn practice gbogbo kíní wọn so that àwọn èèyàn gan wọ́n lè cherish ẹ pé God is so Ọlọ́run tóbi lọ́ba ó dẹ̀ dá gbogbo nǹkan lóríṣiríṣi tó mi sọ pé okay àwọn tó jẹ́ gbogbo àwọn almost 160 countries tó wà lábẹ́ UNC tó ní kálukú bá gbé àṣẹ traditional ẹ̀dáde tó gbé ìṣe ẹ̀dáde tó bá fẹ́ ṣe nǹkan the whole world tó ń fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ́gun tí gbogbo oníkálukú bá lọ á perform inú Ọlọ́run gbọ́ á dùn pé àwọn ènìyàn iṣẹ́ mọ iyì mi Ọlọ́run mà ṣe báwo ni kíní Yorùbá ṣe dùn àwa wò pé àwọn yẹn àwa gbé ẹrù tiwa sílẹ̀ ẹrù ẹlẹ́rù làwa rù àwa rù kiri àmọ́ bí tó bá ṣe fẹ́ sọ báwo lè ṣe fẹ́ sọ ẹni tó lẹ́rù gò fojú sọ òkú bó orúkú ni ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run tó bá sọ ọ ní bẹ̀rẹ̀ gbé àfúyẹ́ gbé àgbélébú rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ bàbá màmá mi mo dúpẹ́ lọ ní ti Abíọ́lá tó jẹ́ kára gbé tiwa tó jẹ́ agbẹ́rù ẹlẹ́rù lẹ̀ ẹrù ẹlẹ́rù tó gbé sẹ́ńkù lé wa táwa ń mọ tá a fẹ́ kí kòkòrò nǹkan burúkú kó déwọ̀ Olúwa ẹ ṣé o mua màmá mi mo dúpẹ́ lóní tìrẹ ṣe tẹ́ bá rọ ẹlẹ́rù kúrò ní orí wa o tá bá rán ọmọ níṣẹ́ tá bá rán ọmọ àfitọ́ ọmọ jẹ́ ẹ káàbọ̀ sáàrin wa ìyàwó ẹ kú iṣẹ́ ọ̀rọ̀ kò ní sí kò ní rẹ̀ lágbọ̀rọ̀ ọlọ́gbà tó adé bá orí kan àdébíṣọ́ àti ẹrù ẹlẹ́rù lẹ wá rù kiri báyìí lẹ́rù ẹnìkẹsọ wọ́n níkẹsọ gbogbo ọ̀rọ̀ ni màmá sọ ìyẹn ọ̀jẹ̀lú Ṣèyí Mákindé Sanwó-Olú Abdulrasaq Abrahamu Ayédáadé tiwa Òdòdó àti gbogbo àwọn Wọlé Ṣóyínká yín gbogbo àwọn bàbá àṣàlẹ̀ Ọbásanjọ́ yín gbogbo yín pátápátá tẹ́ pé àwọn amúnisìn lẹ́ ń ṣiṣẹ́ fún Ọbásanjọ́ tiẹ̀ kí lóun ṣiṣẹ́ fún CIA òun ṣiṣẹ́ fún MBI òun ni Wọlé Ṣóyínká ṣiṣẹ́ fún Nobu àbí kí lẹ̀ ń pè ṣe rí pé gbogbo nǹkan burúkú tó ń gbè sórí ilẹ̀ wa ó ní agbára gan flush tó yẹ gba ọjọ́ ọba ṣe environmental yẹn Ọlọ́run ti fún wa ṣe ná
torí ìrọ̀rùn ni divine blueprint wa. Òun ni bí àwọn òyìnbó ń sọ pé àwọn tó mú wa sìn sọ pé wọ́n ti rò pé bí èdè ẹrú yẹn náà ṣe tó bá fẹ́ change wọ́n á máa tẹ̀ wọ́n bá kọ́ máa ìgbà tó bá translate bó ṣe system titi wọn wọ́n ṣe rò ó pé báwọn ṣe máa kọ́ ẹ̀kọ́ o translate ẹ̀ sọ sí fún nǹkan táwa fẹ́ ṣe lórí ilẹ̀ wa. Ọ̀nà wọn náà làwọn rìn kò sí ní àlọ́mọkọ́rin tó lò tó fi mú àwọn bàbá wa yìí máa padà. Ṣùgbọ́n ìgbà tó yẹ pé lóò ọpọlọ tẹ́lẹ̀dùn ọba òkè fún àwa gangan báyìí tó gbé wa fún divine blueprint la máa lò ṣe apá wọn jábọ́ pé ẹwù bí tó ti mú wa yìí kò sí àní-àní mọ́. Wọ́n á wo rúurú nǹkan tí because gbogbo yín tẹ̀ ń pera yín Ṣèyí Mákindé gbogbo yín pátápátá lè máa padà sílé ẹ̀kọ́ lè máa lọ wo step tí ó máa tó bá divine blueprint mu níṣẹ́ yín tẹ́ fẹ́ ṣe tẹ́ gbogbo oníkálukú ló máa ṣiṣẹ́ tiẹ̀ tó máa tí gbogbo ẹ̀ máa fi rọrùn lórí ilẹ̀ wa torí gbogbo ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ tẹ́ ti kọ́ ẹ̀kọ́ mùjẹmùjẹ ẹ̀kọ́ jẹ ẹran àyà mọ̀jẹ ẹlẹ́jẹ̀ ẹ̀jẹ̀ pé ẹ neglect àwọn èèyàn yín ìyà ń jẹ wọ́n gbogbo nǹkan ṣe wọ́n kò sí anybody nínú yín tó dìde o tó mọ̀ bí àkọ́kọ́ jẹ ṣùgbọ́n tó pẹ́ ti wà á ti wò pé kí la fẹ́ ṣe iná gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ wa ga àkókò mọ̀ ń pẹ́ àti ẹ̀fẹ́ mọ̀ jáde ìgbádùn yìí ta ló máa rí ìgbádùn nílẹ̀ tó máa náà tún ráyè ọmọ kan pé ọmọ ìran mi ni ta ló ráyè yẹn kó máa sọ pé mi ṣẹ̀fẹ́ máa lọ kọ́ kó máa mọ gold kó máa ṣe gbogbo ẹ̀ ayé òun ṣe rẹ̀ nì kí wá ní àwọn tó wá ń kọ tó já àwọn aláwọ̀ funfun yìí ṣebí wọ́n kọ nígbà tí wọ́n kọ tán ṣe báwọn baba ńlá wọn ló kọ àwọn baba ńlá wọn ló kọ nígbà tí wọ́n kọ tán wọ́n dẹ̀ gbé lọ́mọ wọn lọ́wọ́ kò ṣáà ṣe máa kọ́ lì lóyè wà báyìí ṣe báwọn ọmọ ló wà báyìí gbogbo ń ṣiṣẹ́ wọn lọ. Ókè ìwọ́sìn láyé tí ẹ̀rọ rí sí àwọn dẹ̀mí ní mission láti pẹ́ ẹrun owó wà nínú ìlú ṣẹ́yìn pé tiẹ̀ pa ayé ẹ̀ ti bàjẹ́ ò rántí pé 2014 amalgamation ti expire kó tètè ṣàtúnṣe ó wá ráàánú gbà ó bọ́ sínú ìjẹkújẹ tó jẹ tó bọ́ sínú mi inú ẹ̀ wá dùn ẹ̀yin olórí burúkú ẹ̀ hand over fún díje yín àti ìjẹ yín mo bá yé yín ti bá fẹ́ parun nìkan tẹ́ kọ́ lẹ́tà sí nìyẹn òun màmá jẹ́ kí gbogbo wa gbọ́n wọn la máa play noble kẹrí pé ojú màmá ti gbogbo yìí níṣẹ́ gbogbo yìí tẹ́ kò sí ní tẹ́ ẹ̀ ní sí mbẹ̀ tẹ́ ẹ̀ rò pé kí ilẹ̀ wa democratic republic kó di TRC Congo Chinese ni kí ló ń porúkọ yìí India ni kí ló tún ń pè Lebanese ni kí ló US UK ni gbogbo yín pátápátá áńgẹ́lì apanurinṣẹ́ ẹ̀ ní nísìnyí ó máa yan tí yìí ni kí lè ṣe orí burúkú fún tí màmá ṣe odidi ire fún wa báyìí tọ́lọ̀ ń gbọ́ wọn ṣe fún wa tẹ̀yìn olórí burúkú kan ẹ wá sọ pé ẹ̀yin ò ní jẹ́ ẹ̀yin fẹ́ wá ṣe ilẹ̀ yín di ilẹ̀ bó ṣe èrò tẹ́rò yẹn bó ṣe máa rí fún yín àti gbogbo ẹ̀yin ẹ̀yin ò lè ẹrú amúnisìn tí wọ́n sọ fún pé tètè hand over ẹ̀yìn rẹ̀ bẹ́ẹ̀ lágbọ̀kọ̀lẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n máa sọ wọ́n máa yọ ẹsẹ̀ lẹ́yìn yín báyìí ìmí inú yín báyìí kò tẹ̀ ní lè ṣe sọ́ọ̀rì kò ní lè bí ngbà yẹn gangan nǹkan táwọn ọba tó pera wọn lọ́ba ngbà yẹn tí wọ́n ń ṣọba mọ́tò ti yọ kúrò ní Federal Republic bí àkọ́tà wọn máa ń ṣe tán máa lọ kí ló máa lọ ṣe máa ní pé wọ́n ṣí gbá bí ọjọ́ ẹ̀ gbogbo ẹ̀ máa wá bọ́ ṣe máa ṣí gbá lọ́jọ́ yẹn divine blueprint la máa fi fọ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni màmá mi indigenous people bẹ́ẹ̀ ni so òun ni màmá sọ pé ti Moses òun làwọn èèyàn yìí túnṣe amend ṣùgbọ́n eléyìí ni ọ̀ṣàrà ni gbogbo rope táwọn òyìnbó yẹn wọ́n ti mọ̀ pé wọ́n máa ń rope wọn níbi ẹ̀sọ́ tó mọ̀ pé okùn tó ń fà tó bá ṣe wò pé àwọn ti fa bíbà díẹ̀ wọ́n fà wọ́n á tún fà lọ síbi wọ́n á tún sun díẹ̀ sí ibòmí tó tún fẹ́ gbẹ́ tí èèyàn wọ́n á tún sun bó ṣe máa sun ni because tó yẹ yìí wọ́n yìí ní nǹkan kan ní ọ̀dọ̀ yìí because ẹ̀yin sóde wọn ó yìí jẹ́ kí spirit wọn gan yìí ń fà sí gbogbo òlu yìí pé wọ́n yìí sóde mi náà jẹ́ kí n máa jẹ́ kéde yẹn kó yìí máa ṣáàkì wọn títí tó máa fi máa gbàgbéra táwọn ọmọ wọn máa gbàgbé gbogbo èdè wọn ọmọ IYP ti Democratic Republic Yorùbá mélòó ni wà lálẹ́ sọ èdè wa báyìí tó jẹ́ pé èdè tó dẹ̀ lówe lọ àwọn òwe yẹn tẹ́ bá pa báyìí tẹ́ bá ń sọ̀rọ̀ báyìí tẹ́ ẹ̀ wá mi tẹ́ fẹ́ fi parí ẹ̀ kẹ́tì ẹ̀ conclude èyí tẹ́ máa fi sí tó gbogbo èèyàn gan àti yéèyàn tó wọ́n bẹ̀ lẹ́nà ní gbogbo ẹ̀ òun dà báyìí nísìn ọlọ́màjẹ̀ kan fi gan pa kan lọ́wọ́ wa àbẹ́ẹ̀ rí gbogbo àtúnṣe yẹn tọ́lọ́ wa ṣe tán tó ṣe tó ti ta tán fún wa tó bá wa ṣe gbogbo ẹ̀ láṣẹ pé gbogbo wa àwọn olórí burúkú ìyọ̀jẹ̀lú ọwá ní okùn bíi táwọn máa gbà ọ̀run àbá ti ń jẹ́ o ọ̀run á ṣe kí ni ọ̀run àbá ti ń jẹ́ ẹ ti gungun kọjá orí ewé ọwọ́ akọrin kan ní ẹ dákun ẹ má gungun eré ewé ń bọ̀ o àsìkò àwa yúùtù
láwa yìí ẹ yé bínú wa ẹ yé bínú wa ẹ má tanra yín jẹ ẹ yé bínú wa ká tó tún máa continue nínú ọ̀rọ̀ màmá mi mo dúpẹ́ lórí ti torí àkókò ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ bàbá yìí ẹ jẹ́ ká fi ká gbọ́ nǹkan tí ojú máa ti gbogbo wọn tó gbógun tì wá gbogbo wọn pátápátá lélẹ́rìí ọba òkè máa gbógun tàwọn náà áńgẹ́lì tó máa pa wọn tó máa dójú tì kékeré ní ìdójútì táwọn lè ṣe fún olórí burúkú ọ̀nbù àbí kí ló ń pokò ẹ̀ ọ̀nbù kọ́ nóbù kọ́ ọ̀gírì ọjà gbọ́ o kẹ́ wá wo àwọn olórí burúkú tán náà kàwé tó jẹ́ pé tálẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ bọ́ta náà mẹ́sì sọ pé syllabus tiwa la máa sọ kó tó pé ó ti dá báyìí o lédè mi olórí bu Swahili ló ní kọ́kọ́ ó ní Swahili Wọlé Ṣóyínká ó ní Swahili ó fi ìlú ẹ̀ lẹ̀ ó fi èdè ẹ̀ lẹ̀ ó ní Swahili ní mítìn tó pèsè pé ó ní kó ṣe ẹ̀ ti rí pé ó clear pé àwọn amúnisìn ló ń ṣiṣẹ́ fún ẹ wá ọba arábìnrin tó bá sọ̀rọ̀. African youths are currently dragging the professor of corn, Professor Wale Soyinka. Professor of corn. Then they drag them like goats for daring to criticize Captain Ibrahim Traore of Burkina Faso when he is hiding and shielding the one he called the president of Nigeria, Bola Ahmed Tinubu. They are insisting that Wale Soyinka does not have the moral rights to criticize anybody, to criticize the president of another country. He is too hypocritical that they don't need his advice. Don't advise the captain. And here is the issue. Russia is helping Burkina Faso, helping to protect the captain. Wale Soyinka on his own said, why will you evict France from your country and welcome Russia? Are you not doing the same thing? The professor of Khan went further to say, you don't like colonial masters and you chase one away and you accommodated another. That Russia is a terrorist country. The Putin that wants to protect you doesn't want the liberation or the freedom of Africa. That is where the Kasala burst. African youth now descended on him. They now started firing him. What concern you? Why you took your mouth? If Russia doesn't protect him, now Tinubu will protect them. If Putin doesn't protect Captain Ibrahim Traore, is it Nigeria that will protect him? He needs protection, and the coming of France doesn't mean they are entering there to stay permanent because the guy is wise. Maybe it's a temporary protection. If you don't protect the captain, then go buy him now. I do not want to make them buy him. So the prof, I want you to listen to the prof saying that you must reject the colonial master. Reject them 100%. Russia doesn't want anything good in Africa, and Russia cannot be in support of African freedom. Why accommodate them? Now the man where they cover Tinubu. Tinubu is always traveling to France. Tinubu have 2 rooms and parlor in France. Now where in doctors today, now where everything where he is doing, now where more like that is where he's residing. But Professor will be friend of Tinubu, never advise him. Right now, even France don't colonize Nigeria unknowingly, no. And the prof of frying pan and Taiwan rice is telling the Burkina Faso president that you cannot be doing the same thing over time expecting different results. Let's listen to the professor of Prof. Walker. The Russia of today is not the Russia that sided with African liberation. This is not the same country. This is a feudalistic, terrorist-led nation. Putin is not Gorbachev. Putin is not even Stalin, the arch criminal. Ukraine was part of the Soviet Union, but Ukraine is now a sovereign state and is populated by human beings, not animals. Russia is the aggressor. Why are we pretending? What is this sense of obligation? If we permit that, we must not complain if on the African continent a force chooses to recolonize, to re-enslave us. We cannot drop a set of chains
And then, as mature people, put our necks in another bunch of chains. Liberation should be total, should be continuous, should be sustainable. There's autonomy, there should be pride in being independent people. We do not need just to tie ourselves to the bandwagon of any nation any longer. It doesn't matter what credentials they offer. Now this advice, when a professor now waiting drawing leg will come outside. And the youth of Cameroon, Uganda, Namibia, Ghana, they pounce on him. They begin to drag him. Don't advise us, we don't need your advice. How can a hypocrite like you advise? Let's read from them. You know the professor say, you cannot remove your leg from one chain and now put it in another chain. He's talking to Captain. You remove your body from France and you now enter Russia. Maybe Prof one made them on a life farm. Who knows? Did Russia tell you they are entering Burkina Faso to colonize them? Are they entering there to take over? Oh, you think Captain is not wise? Professor, this is a professor of Oka. He think Captain Ibrahim Traore is not a wise man. He will just tell France to come, or Russia rather. Russia come. He know what he's doing. He's not a dollar like the leaders we have in Nigeria, the politicians, because they don't qualify to be called leaders. Let us take their comments. Africans on X, they don't finish on a prof. They know the PTM. They are not even looking at his gray hair. This white hair, they are not looking at it. And their tribes of people, they're angry. Say you don't have elders. Why are you insulting our prof? Prof just gave his candid advice. He's an innocent advice. You cannot allow all these imperialists to enter your country while you are exiting, you are chasing or exiting France, and you are the same thing. You are welcoming another person. Is it not doing the same thing? Okay. He has a lot to say about revolutionary Sahel leaders and mute on his incompetent tribesmen, Tinubu. Should we attend to him now, or is he old? They are asking. Now we'll continue with Wale Soyinka. Abi, we should leave him. Is he now old? This African man, I don't know whether he's from Congo or he's from Cameroon. He said, I'm glad the whole continent is clocking this fraud. They are calling Wale Soyinka fraud. Say this man that's fighting with white people. This man that even snap picture with Emmanuel Macron. Wale Soyinka that no, Tinubu get 2 rooms and parlor for France. Small thing, Tinubu have run to France. Small thing. How can he be advising Captain Ibrahim Traore when Tinubu is a puppet to the West? Now where they begin to dig out his hypocrisy. You know, it's over 1 year. This is 2 years. Wale Soyinka is yet to break his silence on the assessment he promised that he was going to assess Tinubu government once he reached 1 year. 1 year reached, we did not hear from him. Now we're in 2 years, we still did not hear from him. And people are curious. People are inquisitive. Why is the prof not saying anything? Why will he travel all the way to Burkina Faso to talk about a president loved, welcomed by his own people? Are Burkina Faso people complaining? In Africa currently, presently, Burkina Faso people, citizens, are the happiest people on the continent of Africa. Why? Because they have a visionary leader that they are aligning with. A man that there's so much love and cherish, and they will protect him with the last blood in their body. That is what is happening in Burkina Faso. Why would the prof sit down and be talking about, is it that he so much love Burkina Faso? You cannot tell me that this is love. Now, so him take love Burkina Faso. The question these African youths are asking on our prof, they say, why is he yet to criticize the government of Tinubu? Is it because Tinubu is a Yoruba man? That they saw the way he was very vocal in talking about the past administration. He reached the time of his brother that he cannot give an excuse of old age because now him sit down for chair. Still they analyze what they happen for another country. Why will you not use that energy and strength to give a holistic view of what is currently happening in Nigeria? Will you not remove what is in your eye before you remove what is in another person's eye? Why are you interested in what is happening in another person's compound? The death in another person's compound, you are seeing it, but you can't even see the death in your own compound. You are seeing the rot
in another system, but you can't see the rot in your own system. Now, waiting this African youth, they ask. They're not happy with the professor. They say even though he's old, then go drag him. Then go drag him for floor because he's not representing Africans and he's not even, he will say something and he will act another thing. If he truly doesn't want Russia in Burkina Faso, then he should start with Nigeria. Because every now and then, Tinubu is running outside, Tinubu is traveling, Tinubu is going to France, Tinubu is a puppet. Now, why they even like installing? Because that is what they want. They want someone they can easily manipulate. Now, Nigerians don't know that they are even under colonial rule. Nigerians don't know that they are selling their resources to these Westerners for their mind. Oh, we're an independent country. They are not this you to say Nigeria is not an independent country. Nigeria is only living on illusion. Well, so you can come out and tell us, I've been 2 years never reach. Nobody is expecting you to come out to protest. Nobody is saying you should carry placard. All we are asking, all the youth to say they are asking is sit down and tell us 1 year what you feel about Tinubu government. Right now, the bag of rice is over 80,000 naira. A liter of fuel is above 1,000 naira. So many things like the purchasing power of Nigerians have reduced drastically. There is nothing called middle class again. It's either you are very, very poor in Nigeria, like extremely poor, or you are rich. No middle class earners, nothing. They are just like Nigerians are just living like breeze. Anywhere where you blow them, they will just stand. And they are not even concerned about their life again because now so they see them. They are just facing the reality of their present condition. And Wale Soyinka never say anything. He, in his mind, if another person were to be the president of Nigeria, will not be Tinubu, are you saying that Professor Wale Soyinka, the corn professor, will carry corn for his pocket, go keep quiet? If Tinubu is not the Yoruba man, if Tinubu not be Yoruba man, the professor not go say anything, will he keep quiet while Nigeria is going in this direction of total collapse, total moribund, total destruction, like catastrophe, like this is a pure hurricane, and Nigeria is not going to return from this calamity that has befallen it? Why is Wale Soyinka silent while Nigeria is being taken away by it? Now Burkina Faso being problem. DAAKO, you carry water for mouth? You no get phone? The same way when Professor Sidan, they talk about analyze and criticize Burkina Faso. Let him criticize Tinubu. Prof no go do am. Why? Because of tribe. Tribe is my tribal man. He's my tribal man. He don't forget that he gave me frying pan and Taiwan rice. If I criticize a man, where buy me rice? Oh, you know it somehow. Tinubu buy me rice in the 80s, and he gave me kitchen utensils, kettle, and the spoon when they use to remove plantain from fire. These are the whenever I remember these kitchen utensils, where Tinubu buy for me to criticize and go they had me. You see why Professor cannot criticize Tinubu, but he said that they talk about who will colonize who. Is Tinubu not a puppet? Is Tinubu not a puppet? That is the question. He is not a puppet. What did they go find for France? And what did Professor they do with the France president? And why is he so much close with these Westerners when you know that they don't mean well for Africa? They don't mean well for us. Why it is not doing well? Is Tinubu doing well? It is good for us to be realistic. This professor is his hypocrisy is smelling. Professor Wale Soyinka, your hypocrisy. Will he keep quiet while Nigeria is going in this direction of total collapse, total moribund, total destruction, like catastrophe, like this is a pure hurricane, and Nigeria is not going to return from this calamity that has befallen it? Why is Wale Soyinka silent while Nigeria is being taken away by the flood? Now Burkina Faso being problem. DAAKO, you carry water for mouth? You no get phone? The same way when Professor Sidan, they talk about analyze and criticize Burkina Faso. Let him criticize Tinubu. Prof no go do am. Why? Because of tribe. Tribe is my tribal man. He's my tribal man. He don't forget that he gave me frying pan and Taiwan rice. If I criticize a man, where buy me rice? Oh, you know it somehow.
Tinubu buy me rice in the 80s, and he gave me kitchen utensils, kettle, and the spoon when they use to remove plantain from fire. These are the, whenever I remember these kitchen utensils wey Tinubu buy for me, to criticize am, but they had me. You see why Professor cannot criticize Tinubu, but he sit down and talk about who will colonize who. Is Tinubu not a puppet? Is Tinubu not a puppet? That is the question. If it's not a puppet, what did they go find for France? And what did Professor they do with the France president? And why is he so much close with these Westerners when you know that they don't mean well for Africa? They don't mean well for us. Why it is not doing well? Is Tinubu doing well? It is good for us to be realistic. This professor is his hypocrisy is smelling. Professor Wale Soyinka, your hypocrisy is thinking. Tell him to go and assess Tinubu government. You know, go try him. He will not do it. 2 years will pass. We are waiting. We are waiting. Whether he's being sentimental or he's biased or he's trying to protect his brother, let him shut up. Then when he now talk, it is now left for Nigerians to say, okay, this professor, oh, you are biased. Is it because it's your tribe? It's not left for Nigerians to say what professor said is true or not. Fuel now over 1,000 naira, prof amount they close. A bag of beans is over 80,000 naira. The bag of prof they close. Nigerians can no longer pay their children's school fees. The amount of professor they close in Aiye for Burkina Faso. And in anger, they say Russia want to come and protect Burkina Faso. And they will colonize Burkina Faso in the process of protecting them. They think Captain Ibrahim Traore is a typical African leader. Let's see how this whole thing pans out. But Professor Wale Soyinka cannot speak against Tinubu because of that Yoruba identity. This man is a hypocrite. He's old, and at this old age, he's supposed to amend many things. But inside old age, the man still they lie. Why? Look at this, how African youth to see you finish. They say they're not going to read your book again. The ones who get to the book where you write, they say they go through well. Many of them say they will burn Wale Soyinka book. They say they will burn him. They go burn him that he doesn't represent what he speaks. Some regret why they even carry their money buy the book in the first place. You are talking about, he did not say anything good about Captain Ibrahim Traore. But we are even waiting for him to say, oh, the guy, he did not, just criticism. You see? If you see where he will praise Tinubu, but he's afraid. He's afraid of the fire will go come with him talking good thing about Tinubu. He will tell you, oh, his policies are good. He wants to put Nigeria, he wants to arrange Nigeria well. But he's scared. Once he says it, they will begin to give him back to back. That's why Professor never say anything good about Tinubu. And he cannot even say anything bad either. He just wants to play the devil's advocate. Just stand in between. He wants to stand for fence. He's either here or there. He just stand one place. Talk against Tinubu, no. Talk in favor of Tinubu, no. Because if you talk against Tinubu, you know what will happen. If you talk in favor, the whole thing did not just favor him. But an upright man will speak the truth, devoid of what people will say. An upright man will stand by the truth until the end. That is what is called upright. Being upright. Honesty, sincerity, no matter whose horse is God's. That is what being sincere and honesty entails. But the professor cannot do it. It's unfortunate. I beg, leave our captain alone. Because Russia, Putin, promised he will protect him. Any sniper, before the sniper comes, they don't catch him. Before sniper, they enter Burkina Faso, they don't already intercept them. Nothing will happen to captain. They want to let them leave captain so that they will look for way. Come back. We say no. Captain of professor of con. See, people are burning your book. You are a noble Loretta, or not Loretta Onuchi. Thank you, Jare, for watching. ẹ ti máa gbọ́ àbí kan bẹ̀yẹ̀ ọ̀rọ̀ gidi lọ́lẹ́dí tó sọ fún wọn yìí ẹ̀rí olórí burúkú Wọlé Ṣóyínká bàbá wa ní Wọlé Ṣóyínká olórí burúkú ọ̀dàlẹ̀ western puppet and the traitor against African enemy within Yorùbá bẹ́ẹ̀ ni enemy wa rebel bíi ti Uganda
wọ́n dání tí wọ́n ṣe sí DRC àwọn rẹ́bù yẹn àwọn tó ń wíkìn àwọn youth ní olórí burúkú gbogbo àwọn bàbá òfò yìí òun ló dá kọ́ọ̀tù sílẹ̀ o òun ló dá kọ́ọ̀tù sílẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ẹ máa rí àwọn Fúlàní wọ́n ń kóra wọn jọ wọ́n lọ gbalẹ̀ onílẹ̀ wọ́n ń pa àwọn èèyàn lórí nínú oko wọn jẹ́ káwọn èèyàn lọ sínú oko wọn ò ṣe nǹkan bẹ́ẹ̀ gidi nǹkan tí wọ́n dá sílẹ̀ wọ́n á pera wọn ní ẹyẹ wọ́n á pera wọn ní oríṣiríṣi ẹyẹ ló ń jẹ́ kí ló tún jẹ́ oríṣiríṣi ẹyẹ táwọn ọmọ kọ́ọ̀tì ń jẹ́ yìí mo gbàgbé oríṣiríṣi kọ́ọ̀tù orúkọ kọ́ọ̀tì ayé oríṣiríṣi ọ̀ṣàpọ̀ bẹ́ẹ̀ yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn tí wọ́n dá sílẹ̀ wọn ò dúpẹ́ kọ́ tún máa para wọn lọ gbogbo bí ọ̀nà tí wọ́n dá gbogbo nǹkan sílẹ̀ sórí ilẹ̀ wa àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ní nóbù àbí kí ló ń ọ̀rọ̀bù àbí mo fẹ́ fọ́ lórí burúkú orúkọ ọ̀rọ̀bù olóṣì olóbùṣọ̀fò ní àwọn kékeré lórí ìrí yìí wọ́n ní wọn ò kàwé ẹ̀ mọ́ ìwé òfò ìwé àdádádì mẹ́ka párẹ́tì ọmọ aráyé le òkè mi dádì mi ni párẹ́tì ẹ káàbọ̀ sá ẹ kú iṣẹ́ ẹ̀rọ wà kò ní sí kùnẹ́gbà tó adé níwájú orí kàlífíṣàn àti bàbá mi olórí burúkú èèyàn ṣẹ́gbọ́n nǹkan tí ẹni yẹn sọ pé wọ́n ti rí sí wọ́n bẹ̀rẹ̀ máa rí sí ẹni ìwé ẹ̀ ò tún gbérí mọ́ ìwé ẹ̀ Ṣọlé Ṣóyínká ìwé òfò tẹkọ half page tẹ ṣe tẹ fi ń kọ́ àwọn ọmọ èèyàn jẹ kò tún gbérí mọ́ òun náà ló ní kó máa lọ sọ Swahili àbí kí ló ń pè ó gbé èdè ẹ̀ sílẹ̀ ṣé dandan ni kò fẹnu sí nǹkan tó ṣẹlẹ̀ nílùú onílùú táwọn ẹni ẹlẹ́ni ti rí màmá mi wípé màmá mi mo dúpẹ́ Onítìrí Abíọ́lá ti gbà wá kúrò lọ́wọ́ oko ẹrú àti gba sọ́fíìtì wa padà ó rí ti ìlú tó fi sọ́fíìtì tiẹ̀ ó rí sọ o olórí burúkú kí ni mo lè pè ọ̀rọ̀ mo fẹ́ pè bí ọ̀rọ̀ ni ó tiẹ̀ lè ṣe ọ̀rọ̀ bí mo orúkọ tí mo fẹ́ pè kò ló bu òfò olórí burúkú ó tí ì nóbù o kà kankan ó dìgbà tó bá máa ọ̀dọ́ wa báyìí ó padà wá kọ́ ìdí náà Yorùbá bíi ti democratic Yorùbá tó bá yìí wà láyé wàá kọ́ yẹn olóburúkú bàbá ṣé dandan ni kò gbẹ́nu sí wọ́n kúkú mọ̀ gbẹ́nu sí so that àwọn ìyá lè lu onímọ̀ pé wọ́n ti kúrò ní oko ẹrú wọ́n ti kúrò ní location 419 ṣé ó ti gbọ́n sí bí nǹkan táwọn yẹn sọ Nàìjíríà ọ̀nà wọn wà lọ́ndà colonial àwọn ẹrú orí yẹn sọ o mọ̀ bí i Nàìjíríà wà nínú oko ẹrú ṣé ó ti pé copy and paste tá à ń ṣe yìí ẹjọ́ ayé yín á dá o ẹjọ́ tí mo bá wa máa ṣe lọ o ṣé fúnjọ àwọn èèyàn ńlá wọ́n ní Nàìjíríà ó wà lọ́ndà colonial orí yẹn sọ Wọlé Ṣóyínká bàbá òfò bàbá àdánù ṣé ọmọ ìjìnà Yorùbá people ní ti democratic bobby Yorùbá níbi tí ó dàgbà dé níbi tọ́jú orí ẹ̀ dé níbi tọ́jú orí ẹ̀ dé Wọlé Ṣóyínká ó mọ̀ pé ìlú ṣàn nílùú yẹn táwọn ti sọ fún ẹ sìn kí làwọn èèyàn sọ fún ẹ Nàìjíríà is kí ló wà wọ́n ní under ìlú ṣàn wọ́n ní ìlú ṣàn nílùú Nàìjíríà yìí o àwọn ní ìlú ṣàn ní Nàìjíríà ṣé ó gbọ́ ọ̀kan tó sọ pé gbogbo ojú àwọn èèyàn ti la wọ́n ní àwọn ọ̀dọ́ ti ń pariwo pé ìlú ṣàn ni olórí burúkú bàbá òfò bàbá àdánù ṣé ó gbọ́ ṣòro bí o lè mú àwọn èèyàn jẹ mọ́ mú àti la gbogbo èèyàn lójú tó bá mọ̀ ṣé wọ́n lè dìde tẹ́lẹ̀ ni tó bá ti pọ̀ Ọlọ́run tó gbé màmá mi dúpẹ́ Onítìrí Abíọ́lá ẹ̀rọ ló bá dé tó gbé wọn dìde fún wa ta ló máa lè sọ pé òun fẹ́ kojú olórí burúkú tó bá rẹ́ni wá ba ṣé wọn ló fẹ́ bá ló fẹ́ support ẹ̀ torí pé ó kúrò nínú okùn kan ó tún bá ó kúrò nínú neck àbí kí ló pè ó kúrò nínú kan ó ti lọ bọ́ sínú ẹrú mi ó ní yọ pin ojú rẹ kó tó yọ tèmi ó yọ pin ojú títí ẹ ó tí yọ pin ojú títí ẹ tẹni ẹlẹ́ni ló ń yan ó tí yọ pin ojú títí ẹ tẹni ẹlẹ́ni ló ń yan ẹ wá dúró nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn kóòtù tó dálẹ̀ ń sìn àwọn ọmọ bí ẹ jẹ́ wò bí a mo lè fi wọ̀nyí ni mo bí a mo lè rí àwọn ọmọ kóòtù tó dálẹ̀ sí lórí ilẹ̀ wa rèé o bí táwọn èèyàn ń jà kiri o wá wo bí nǹkan tó dálẹ̀ nǹkan burúkú tẹ́ ń ṣe túrọ̀wọ́ àwọn òyìnbó wá wo kóòtù tó dálẹ̀ olóbùṣọ́ o kóòtù tó dálẹ̀ kọ́kọ́ wọ àwọn ọmọ ẹ má bínú nǹkan tó fẹ́ fi wọ̀n wá o ó lágbára gan-an ẹ má bínú nǹkan tó fẹ́ fi wọ̀n wá o àwọn ọmọ school ni àwọn ọmọ secondary school ẹ wò wọ́n o ẹ má bínú o ẹ wọ àwọn ọmọ secondary school.
anytime wey dey pass tẹ bá wò dáadáa lẹ bá rí nǹkan tó ṣe má bínú nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí o a ní láti wò kalẹ̀ rí nǹkan tó bá yé àwọn ọmọ jẹ́ nílé olórí burúkú ò rí nǹkan táwọn ọmọ ń ṣe ìlú onílùú ló ń lọ wa consign wípé Ukraine wà sovereignty wọn ti ní what of our home place ò rí yẹn ẹ jẹ́ ìlú bòmí lẹ fẹ́ kọ́ máa gbèrò ẹ fẹ́ kọ́ mọ̀ pọ́n ti kúrò ní location 419 ọ̀run jù ẹ lọ wọ́n ti mọ̀ pé Nàìjíríà wà nínú ìlú sàn picture mo fẹ́ kẹ́ wo mi ìgbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ ẹ wá bí ẹ ń ṣáyàlẹ̀ kò wọ kankan sọ́yàn kò bọ́ ọyàn ẹ̀ kò bọ́ kíní ẹ̀ ìmọ̀ bẹ́ẹ̀ rí kò bọ́ ọyàn ẹ̀ ọmọ secondary school ni kò bọ́ ọyàn ẹ̀ ló ṣí síta yìí o sorry kò rí òun nìyẹn mi ìmọ̀ bẹ́ẹ̀ rí ọmọ secondary school nìyẹn o ọmọ secondary school ló ṣe ọyàn lẹ̀ tó ń já mọ̀ọ́kọ́ tó ń ṣe ní school tó ń kọrin tó ń ṣe gbogbo ọyàn sílẹ̀ níta kò wẹ́ ní tìǹ sáyà noble àbí lawrence àbí hypocrite pulpit amúnisìn olóbùṣán òórí yẹn ẹ wá wà àwọn ọmọ court ẹ wá wò wọ́n o ẹ ṣàánú ẹ ṣàánú ìyá ni wúrà iyebíye tènìyàn kò lè fowó ra mua ẹ lóyún wá fóṣù mẹ́sàn-án ẹ pọ́n wá fọ́dún mẹ́ta ìyá ni wúrà iyebíye tènìyàn kò lè fowó ra ẹ wá wá àwọn ọmọ kóòtù o kọ́lọ́ ń jẹ́ ẹrin kẹrin fún wọ̀nyí olórí burúkú nǹkan tó dálẹ̀ sínú ìlú nìyẹn o tó fìwé bojú wọ́n fìwé pé àwọn ń kọ̀wé irọ́ ló ń pa o kọ̀wé ní ọ̀sán òru wọ́n ti gba kóòtù lọ wọ́n ti kó àwọn ọmọ sí kóòtù wọ́n ti parí iṣẹ́ yẹn láàrin àwọn yẹn ń jà tí wọ́n ń para wọn kiri lọ olórí burúkú orí yẹn ṣe orí yẹn dá sí pé kóòtù tí mo dálẹ̀ yìí ọjọ́ máa ti ṣe sovereignty wa ti indigenous Yorùbá people àwọn máa tiẹ̀ ti gba agbára padà lọ́wọ́ àwọn amúnisìn ọlọ́run máa tiẹ̀ ti ṣeun nípa láì mi tí mò ń kọ́ tó jẹ́ pé noble ní èdè Gẹ̀ẹ́sì ló ń kọ́ lọ́nà ògùdù irọ́ half page bí ó tiẹ̀ ti wá tó time báyìí kémi náà wá tètè kí n tó kú nínú blueprint tó ló wá jẹ́ kí ojú mi ṣojú ẹ̀ yìí o kémi náà tiẹ̀ ṣe rere nílé ayé yìí kí n yí àwọn ọ̀dọ́ padà káwọn náà rógun wọn lò olóbùṣọ́ nobu rent àbí kí ló ń pè ẹ́ o ò rí kankan ṣe onílé ayé ẹ̀ àwọn ọ̀dọ́ wa ń lálàṣí kiri olórí burúkú ṣe mọ̀ ní rí kíní tẹ bá rí àwọn ọ̀dọ́ tẹ bá rí wọn bí wọ́n ṣe ń léra wọn pẹ̀lú àdá ló ń léra wọn bẹ̀ yẹn o àìmọ̀ ẹni tí mo mọ̀ dáadáa ni wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ wọ́n wá kó báyìí àwọn tó ṣe àdá ta ló fẹ́ lọ bá wọn ní kò sí ọlọ́pàá kò sẹ́ni kankan tó mú wọn o ààrẹ ọlọ́pàá níjọ́ kejì kan bọ̀ báyìí ẹ̀gbọ́ street yẹn kọ́ lọ bá àwọn yẹn pé kí ló dé nílùú tí ó ní ọlọ́pàá tó ní police tó ní army tó ní gbogbo ẹ̀ ẹ̀yin wá jáde from nowhere ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣára yín ládàá torí pé wọ́n ti mọ̀ káwọn bàbá àwọn ọ̀gá wọn náà ló fi wọ́n síbẹ̀ apá kan tó fi ń lo àwọn ọmọ lẹ́rú nìyẹn bó ṣe ń lo ti junction to junction kóòtù lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn bó ṣe wà ní o ẹ ti rí bẹ́ẹ̀ yẹn kan tó lórí burúkú nóbù tó dálẹ̀ sínú ìlú ẹ̀ tó rí ìlú ẹrù tó yẹ pé kò rí ìlú ẹrù ní káwọn yẹn sọ ẹ jọ ẹ tó bá bá mi rí woman ẹ bá mi sọ fún pé Tinubu ò ń ṣe kí ni kò ń ṣe ọmọ Yorùbá o ibi tó pe rẹ̀ ní ibo ló pe máa ń gbàgbé orúkọ ibi tó ti pe rẹ̀ tó ti náà ti wá Ọ̀ṣun orúkọ dárúkọ bíbẹ̀ kò sí wọ́n trace ẹ̀ kò sí nǹkan tó jọmọ́ o kò ń ṣe ibi tó dẹ̀ ti sọ pé kò sí nǹkan tó jọmọ́ màmá yẹn o so kò ń ṣe ọmọ Yorùbá má sọ pé tó pé bí ó jọmọ Yorùbá pé nítorí ẹ̀ ló ṣe àwọn múra wọn kọ́ máa ṣiṣẹ́ fún ọrú amúnisìn ni wọ́n ti kọ́ àwọn ọmọ àjèjì sílé nígbà tó bá ń ṣiṣẹ́ fún amúnisìn tó dẹ̀ ní mission ṣé bó ṣe wà yẹn sì ṣé kò ní sí nǹkan tó máa lò sí fún wọn gan fún ara ẹ̀ at the end of the day tó yẹ pé wọn gan ọpọlọ ò ní sẹ́ẹ̀tì mọ́ láti ronú pé kò wẹ̀yìn wò it's better kó má fọwọ́ lé nǹkan burúkú nǹkan òkun tó bá ti fọwọ́ lé nǹkan òkùnkùn ìgbẹ̀yìn kò lè dá o ò lè yí padà it's better kó má ṣe òkùnkùn rárá mi mọ̀ bí òun lè lé kí n wò. ó gbọ́dọ̀ ní nǹkan kan tó máa ṣe tó
tó fámìlì tiẹ̀ náà tí wọn náà. jáàmù wọn tó ń lọ ṣe tán ní kọ́ má ṣe já nǹkan kúrò léwu ni mo rí mo fẹ́ fi wọ̀nyí ibi tí àwọn ó dùn mí pé mi ò rí mi mọ rí àwọn kíní ibi mi ì rí ibi tí àwọn ọmọ fúlàní tiwọn tí wọ́n ń ṣe pílánì tiwọn tí wọ́n ń pa àwọn èèyàn tó ń tọ́ máa gba ilẹ̀ lọ́rọ̀ bẹ́ẹ̀ ni àwọn ọmọ títí wa ni wọ́n ṣe kí ni wọ́n ń ṣara wọn ládàá kiri lójú títì Nobu Lawrence àbí kí ló ń pè ẹ́ o ò rí àwọn ọmọ tó ń ṣara wọn ládàá kiri lórí gbogbo títì o ò rí wọn kẹ sọ pé kẹ fòpin sí pé court or no court ní school should be stop ọmọ ẹlòmíì ìyá mi ọmọ kan ló bí ó lọ sí school tàbí lọ sí school problem ni kò lè gbé school at the end of the day tó bá ti fẹ́ parí final year wọ́n máa lọ pẹ́ nìyẹn nínú ṣọ́ọ̀ṣì mo ti rí yàn tẹ́ pé nínú ṣọ́ọ̀ṣì lọ́wọ́ àtúnṣe ṣe sáfíìsì lọ́wọ́ làwọn kọ́ọ̀tì ẹgbẹ́ bá dé lọ́ bá ń wá ó fẹ́ẹ́ lè fo chair tí wọ́n kó síwájú ẹ̀ á fẹ́ tó 5 ọmọọgbà tó ń fò tó sá kúrò tó sá lọ ibi tó ti ń wá kí ló bá rí kí ló máa mú sí tí wọ́n nípa ibi tó nǹkan tó dálẹ̀ sí orí ìlú wa tẹ́ pé o lè kúre bàbá yìí olórí burúkú ẹ̀ ó ríran rí pé gbogbo màmá mi mo dúpẹ́ olónítìrí abẹ́lá iṣẹ́ tó ń ṣe fún wa láti jọjọ́ ẹ̀ ojú ẹ̀ fọ́ ojú ẹ̀ di orí ìyá àbí orí ìyá wa lọ sí okó ní gbogbo odidi ìlú tó wáyé ó wá padà ó wá lọ dá sí ẹjọ́ ẹlẹ́jọ́ tí ò kún ẹ̀ èyàn olórí burúkú ṣe ti rí i pé amúnisìn náà ń ṣiṣẹ́ fún gbogbo àwọn yín tẹ̀ ń pariwo nóbùnóbù ẹ lọ sun ìwé àdánù divine blueprint ní ń bọ̀ tó máa ṣayé wa lóore tó máa fi pa wá sípò ọgbọ́n òun gangan nìkan ní kókó ẹ má jẹ́ káwọn ọ̀jẹ̀lú gbogbo pátápátá kánkọ̀sí gbogbo àtàwọn Tinubu gbogbo wọn yẹn amúnisìn náà ń ṣiṣẹ́ fún àwọn ẹni pé nìyí sọ̀rọ̀ gan jẹ́ pé a tún máa plẹ̀ tó bá tún yá o nóbù ọ̀rẹ́ ń sì àbí kí ló ń pè ẹ́ ìwọ ló dá ẹyẹ court ilẹ̀ dá sí orí ilẹ̀ wa o ó dá sórí ilẹ̀ gbogbo àwọn ọmọ bẹ̀rẹ̀ sí máa court àwọn ọmọ máa para wọn every time wọn kò déédéé waste ọmọ ẹlòmíì o ò rí yẹn sọ lórí ilẹ̀ ìlú onílùú náà dá sí báwo ló ṣe mọ̀ pé ó fẹ́ sọ di ẹrú àbí kí ló kún ẹ tiẹ̀ ń bẹ̀ ó fẹ́ káwọn èèyàn neglect ọ̀rọ̀ tí màmá ń sọ àbó ọba sọ fún pé ó mọ̀ pé àwọn màmá ló la gbogbo èèyàn lójú àbó ò mọ̀ pé ìdínà Yorùbá people ti Democratic Republic Yorùbá àwa náà ti ní sovereignty wa ti ní president bàbá mi Bọ́lá Jọláwálé Akíọlá Ọmọkọrẹ́ o mọ̀ o ò rí yẹn sọ o rí yẹn gbé sí afẹ́fẹ́ kò bẹ̀rẹ̀ sí máa sọ ṣẹ̀dẹ̀ tí nípa ṣeré ti tú wọ́n ti mọ̀ wọ́n yìí máa mọ̀ jù bẹ́ẹ̀ lọ ṣó nígbà tó bá mọ̀ tán tó yé gbogbo ìlú bí ọba ti pa yín padà òkò ló máa fi forí gbogbo yín olórí burúkú yín òkò ló máa fi forí yín ṣé wọ́n ti mọ̀ pé nílùú ṣọ̀ nílùú yẹn kò lè gbérí nǹkan tí ọba òfégè ṣe páwọn amúnisìn ló wà ń bẹ̀ Peter orí ṣe yọ tó bá yá tó bá dìde sẹ́yìn náà ẹ̀rù bí nǹkan burúkú ṣubú àwa tẹ̀ ti dúpẹ́ báwa tẹ̀ ti yọ àwa ti yọ lára yín òun ló sọ púpẹ̀tì àwọn amúnisìn àwọn àwọn westerner lẹ súnmọ́ àwọn tẹ́ pé wọ́n lẹ close mọ́ Tinubu púpẹ̀tì àwọn kìnnì náà ní France bó ṣe ń lọ ló ń bọ̀ àwọn westerner gbogbo yín súnmọ́ àwọn tẹ́ pé wọ́n fẹ́ràn yín tí wọ́n fẹ́ kẹ́ gbérí àwọn ẹ̀ ti rí pé wọ́n ń ṣiṣẹ́ fún ni 1 Tinubu ò ń ṣe ọmọ Yorùbá 2 Wọlé Ṣóyínká bí a ká lọ wádìí ẹ dáadáa náà àmọ́ bí a mi mọ bí fẹ́ sọ mo dẹ̀ lè sọ kò jẹ́nu mi lọ gẹ́gẹ́ bá àwọn ṣe máa sọ pé bí a Fúlàní wọ́n lè ti ṣe díẹ̀díẹ̀ nínú àwọn ọmọ mi yìí o if not ọmọ indigenous Yorùbá people ọmọlúwàbí ni wọn they think well no matter what except tó bá pé wọn tẹ̀ tí tó bá pé kò tí ì yé wọn lókun bí àwọn tí ì mọ̀ then it's fine orí gbogbo nǹkan tí màmá mi Dúpẹ́ Olótìrí Abíọ́lá ń ṣe ní kíákíá fún wa tó ti fẹ́ pa wá run tán àbí mélòó ló máa kú náà mọ Nigeria Yorùbá people NIN tí gbogbo wọn ṣe ṣé ẹ mọ̀ bí wọ́n fi ń trace wa láti máa pa wá ni irọ́ mi ẹ rí àwọn tẹ́ ẹ pè ní nóbù yín ọ̀rẹ́ ń sì àbí kílẹ̀ pé wọ́n tọ́nà wọn kàwé o ìwé tí a ṣe fẹ́ kà gangan tá máa mọ̀ nípa gbogbo resources tó wà lórí ilẹ̀ wa tá máa mọ̀ iṣu nìyẹn sìn tó ń gbìn lórí ilẹ̀ wa tẹ́ pé kò sí àìmọye nǹkan míì bí àkọ́ míì tún wà tá máa tún fi ṣe iṣu o tó tẹ́ pé ẹ wo bó ṣe ní taste tẹ́ pé tó bá jẹ́ wàá mọ̀ pé ó jẹun ni kò dẹ̀ ní fàìsàn sí ẹ lára kò ní fàìsàn sí ẹ lára lórí ilẹ̀ wa gbogbo nǹkan tọ́lọ́run dá tó dá fún wa lóríṣiríṣi ta ní tó ń ṣiṣẹ́ láàgọ́ ara tó ló wá ṣe fún wa ń bẹ̀ yẹn kò sí ìtọ́ pé wọ́n jẹ́ kárí lò lórí ilẹ̀ wa ẹni ẹlẹ́ni ló ń gbàṣẹ wa ṣe Chinese òun ló fi kinní kan wọ̀n wá ń gbà yẹn Chinese òun ló ṣe kíni òun ló ń gbin iṣu ló ń fi gbin GMO ń gbà yẹn
kó tó di pé wọ́n fi wọ̀n wá pé Chinese ló tún gbin iṣu o, àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n lọ sóko wọn ò jẹ́ kó lọ mọ́, Fúlàní àwọn ló ń dẹ́ síbẹ̀, ẹ jẹ́ kó máa lọ pa wọ́n, kó máa lọ pa àwọn èèyàn, kó máa gé wọn lọ́wọ́, kó máa ṣe gbogbo ẹ̀ fún wọn. Tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn lọ, gbogbo yín lẹ mọ̀ pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ yẹn, lẹ mọ̀ pa bí Chinese àti ìlú wo ni àti India wọ́n ṣe wá ń kó àwọn èrò lọ́sísì wa lórí ilẹ̀ wa, gbogbo ilẹ̀ máa mọ̀ pẹ̀ because gbogbo ilẹ̀ jọ ń pín owó. Torí mi ìmọ̀ wà tẹ́ pé màmá ń ṣe adúrú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣe ní pé gbogbo iṣẹ́ tí màmá ń ṣe sìn ẹ fẹ́ fi bò, ẹ fẹ́ fọwọ́ bò, but kò ṣeé bò, àtùpà ni tí ò ṣe gbé, àbí mọ́lẹ̀ ni tí ò ṣe gbé sí abẹ́rù lósùn, òun nìyẹn o, kò lè ever lè gbé sí abẹ́rù lósùn, òun náà lọ ti sọ pé ìlú ṣọ̀lẹ̀ wà, o ò mójútó ti tiẹ̀, gbogbo òwú ẹ pátápátá pé orí burúkú ni ìwé yẹn, kò ń ṣèwé gidi tó fi lè máa wà láàrin àwọn tó ń múyàn lẹ́rú, tó fi lè máa ṣáìdì wọn, which means pé ìwé tó kọ irọ́ ló pa, fáwọn máa stop láti máa kàwé ẹ̀, wọ́n máa dáná sun, o present kò show, wọ́n ní ò bá fọ̀rẹ́ ẹ̀ ràn mí, o sì fẹ́rẹ́ ẹ̀ ràn wọ̀n mí, kí n mọ irú èèyàn tí o jẹ́, so o ti show Olóṣóyínká, àwọn èèyàn bọ̀lọ̀ kò sí inspiration nínú ìwé tó kọ mọ́, wọ́n bọ̀lọ̀ lọ dáná sun ni. I remember vividly in 1986 olórí burúkú Wọlé Ṣóyínká wèrè yìí ló betray Africa by accepting and arranging fake Nobel Prize during the height of apartheid. It's not as if he deserve or qualify for it. Bẹ́ẹ̀ni o, kò qualify fún o, ẹ káàbọ̀ bàbá wa, well done, ẹ káàbọ̀ bàbá wa jàre, ẹ kú iṣẹ́ ìran, kò ní sùn wá, kò ní rẹwà láṣẹ lédùn, àbí o, kò qualify, wọ́n kàn mọ̀ọ́mọ̀ torí pé wọ́n ti rí pé wọ́n máa wúlò lórí ilẹ̀ wọn láti deceive àwọn youth. Ẹ̀mọ́ táwọn youth àwọn ọmọ indigenous Yorùbá people ti democratic people máa ń like àwọn tó bá mòye, a máa ń like wọn tó bá fi lè súnmọ́ wọn báyìí, a máa tètè jẹ́ kí inú wọn máa dùn ni, torí inú wọn máa dùn, inú wọn máa ń dùn pé nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá sí pé àwọn òyìnbó tó wá tó bá gbogbo nǹkan jẹ́ ni, ṣèbí tẹ́lẹ̀ a máa jókòó lálẹ́ tó máa bẹ̀rẹ̀ sí máa pàlọ́ fún wa, ṣọ́ọ̀ṣì mọ̀sìn gbogbo àwọn nǹkan rere tó wà lórí ilẹ̀ wa wọ́n ti pa ogun ẹ̀tì, ṣùgbọ́n wọ́n ti rí pé irú style yẹn tá a mọ̀, wọ́n ti rí pé bá ṣe ti láìkí tó sọ pé òun ló wù ó pé nǹkan bẹ́ẹ̀ yẹn ó dàbí pé ó ń ṣiṣẹ́ fáwọn amúnisìn, so tó bá tètè deceive àwọn èèyàn tí nǹkan tó bá fẹ́ sọ níta ó ti ń sọ, àsọmú ẹ ló sọ yẹn, Wọlé Ṣóyínká, àsọmú ẹ ló sọ yẹn, bàbá òfò olórí burúkú, gbogbo wàhálà ló ṣẹlẹ̀ nílùú ẹ̀ kò rí kan yẹn sọ, ìlú onílùú bí ò fẹ́ kọ́ sóde léde kí wọ́n máa sọ, kí gbogbo àgbáyé máa sọ, oníkálukú kó sóde ẹ̀, kó oníkálukú pọ̀ ògiri ẹ̀ lé, ká máa fi gagbága lórí àṣà tó ló wá dá fún wa, bó jẹ́ ìwọ̀n lọ́mọ tó máa fi méèkì owó dẹni, it's fine, dání pé ká máa ṣe òṣì, kẹ́ni pé kéèyàn kan kó máa gbé èdè lédè kan kò ju gbogbo èdè, kó oníkálukú sọ èdè ẹ̀ ká lè máa fi ṣe àǹfààní fúnra wa, kó oníkálukú di resources ẹ̀ ká máa fi ṣe àǹfààní fúnra, ká máa wo bó ṣe, so it's fine, dání kẹ́ fẹ́ máa pa nǹkan oníkan run, wàhálà sí ẹ̀ parun, ẹ fẹ́ pa àwọn tó ní ìbẹ̀rù kẹ́ lè máa jí nǹkan oníkan, ẹ máa fún àwọn tó ní ilẹ̀ ẹ̀ fún wọn ní èyí tí màmá sọ citizenship, ẹ máa fún àwọn ẹ máa ti sọ gbogbo wọn di ẹni tó máa gba citizenship, indigenous Yorùbá people tó máa gbà kò ń ṣe má fi tiwa sọ, àwọn tó wá jẹ ọmọ onílẹ̀ gangan ẹ ti pa wọ́n run tán, wọ́n ṣe máa ń ṣe nìyẹn o, á wá jẹ́ pé àmúlùmálà wọ́n ti mọ̀ pé àwọn táwọn fi síbẹ̀ àwọn làwọn ti pa àwọn tó jẹ́ original, wọ́n á fi àwọn fake tán ti lọ mú káàkiri gbogbo ìlú lọ́ ti open gate fún wọn, wọ́n ti wọlé sínú onílùú, wọ́n wá jọba lórí ìlú onílùú, tó bá yá máa fún wọn ní citizenship, wọ́n máa fún wọn, ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀ ẹ̀ lẹ́nu because ẹ̀yin gan fúnra yín mọ̀ pé ẹ̀rìn wá ni, àwọn gangan ló mọ story ilẹ̀ yẹn, Ọlọ́run ò ṣe o, Ayọ̀mídé ọmọ ológo ni wá, àmọ́ ológo wa lò fógo Ọlọ́run lé lálàyé láti sí èlò àti sáílà ọgbọ ọ̀dọ́, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o, pé déédéé ìgbà dídà sí kò ṣojú wa o, àwọn bàbá òfò yìí wọ́n ti báyé jẹ́ wọ́n bọ̀run jẹ́ o, àbẹ́ẹ̀rí bàbá òfò yẹn ó wà nínú kínní kí ló ń porúkọ Wọlé Ṣóyínká, ó ní NBI, CIA, Ọbásanjọ́ nìyẹn wà, àwọn tó ń jẹ́ pé wọ́n wà lọ́ndà àwọn amúnisìn tó ń kó àwọn ènìyàn wọn sẹ́rú, ẹ bá rí pé Rwanda náà Democratic Republic Yorùbá àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tó ń wí ni wọn nìyẹn, mo àwọn ọ̀rọ̀ báyìí náà ló máa fi ń wí kí àwọn ọ̀dọ́ dẹ̀kẹ̀rẹ̀, àfi tó bá ti ń rí pé ìlú ṣọ̀ ní Nàìjíríà ń sìn tó ti ń yé gẹ́gẹ́ bá ṣe ń ṣe copy and paste kí Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, àti pé àwọn indigenous Yorùbá kí náà bá ń ṣe ọmọ aláǹbá kan ti àti kúrò níbẹ̀, gẹ́gẹ́ bá ṣe ń sìn yẹn rí pé àwọn èèyàn ojú àwọn èèyàn ti ń là, Ọlọ́run adébá mi ṣe ju bó ṣe bá ṣe ó tún mọ bá wọn là sí ni, wọ́n fi lè kọ́ wọn ní pé Nàìjíríà pé ìlú ṣọ̀ ni,
under colonial ló wà ẹ rí pé ojú wọ́n ti ń la gbogbo nǹkan tẹ́ ń pín tí màmá ní ká máa pín yẹn àtàwọn ọ̀rọ̀ màmá tá à ń ṣe ẹ rí gbogbo ẹ̀ wọ́n ti mọ̀ pé irọ́ ló ń pa wọ́n ní Nàìjíríà taking away orí ilẹ̀ẹ́lẹ̀ ló wà olórí burúkú ó ti tẹ̀ títí kó ti wà nílẹ̀ kò tẹ̀ sí èyí tó kọ̀ wá pẹ̀lú Nàìjíríà ó ní hypocrite ní olórí burúkú àwọn rẹ́bù orí ilẹ̀ wa nìyẹn tọ́lọ̀ bàbá wa yọ wọ́n kúrò bí gíga láìpẹ́ yìí mo mọ̀ èyí tó kàn pẹ̀lú Russia mo mọ̀ èyí tó kàn ẹni ẹlẹ́ni ń wá ó dìde fóònù ẹ̀ o ò rí tiwa sọ o ò rí ògo tó lu wá sí orí ilẹ̀ wa àfi irọ́ ni o ó fẹ́ divert àwọn ẹ̀ka mọ́mí mi ẹkú iṣẹ́ ìran kò ní sí wa kò ní rẹ̀ wá lágbọ́ Ọlọ́run pátá àdé ló bá worúkọ àdé fi ń ṣàwàtí ẹ káàbọ̀ wọn náà ti gbogbo ilé o ayọ̀ ni o ó fẹ́ divert ọkàn àwọn èèyàn wọ́n rò bí àìṣẹ́ wọn yìí lè ṣiṣẹ́ mọ́ gbogbo nǹkan tẹ́ ti ṣe ó ti bàjẹ́ gbogbo yín babaláwo gbogbo ẹ̀ tẹ́ ń lọ kiri wọ́n ti bàjẹ́ wọ́n rò bí àwọn lè divert ọkàn àwọn ọmọ ìjìnà Yorùbá ti democratic wọ́n padà divert wọn sí nǹkan míì wọ́n máa fi pé àwọn ti kú òní wọ́n ti gba agbára wọn padà wípé Ukraine ní káwọn Ukraine ní àwọn ti ní sovereignty wọn bọ́n wọ́n rí tiẹ̀ sọ báwọn ti tiẹ̀ náà ti gbòmìnira so iná mi òun ní ti àṣírí wọn ń tú kò dẹ̀ ní kò ibẹ̀ nìkan kọ́ ló máa tú sí ó yìí máa tú jù bẹ́ẹ̀ lọ láṣẹ tí lè du àbọ̀ òkè agbọ̀rọ̀ lọ ayọ̀ àtàlàfẹ́ làwọn adélé fún mi orí gbogbo ọmọ àwọn níbí òfo ló máa já sí o màmá bá wa sọ̀rọ̀ gan-an lórí voice note yẹn ó kí síbẹ̀ tó ní pé káwọn olórí burúkú kan lọ tọ́jú ẹ̀ pé tíìmù ó ti wà fún wọn tó bá wọn kọ́ wọn àdùnnà fi CJ wọn bá dẹ̀ wọ́n wọ́n á ní pé parun ẹ̀ làwọn fẹ́ torí gbogbo setup wọn yìí gbogbo wọn máa pa wọ́n run ni olórí burúkú ìparun ló ń tọrọ fúnra wọn màmá dẹ̀ sọ fún wọn gẹ́gẹ́ bí topic wa ayé tuntun la wà yìí o kò sí copy and paste fresh ni màmá sọ fún wa ní organic náà Ọlọ́run ló bá wa ṣe léyìí ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mi ṣe máa ń sọ pé gbogbo àmọye ẹkún tá a ti sun pé àìmọye passport àti mú lọ sí orí òkè gbogbo ẹ̀ táwọn pásítọ̀ ti ní ká mú wá sínú ní church ti gbàdúrà sí kọ́lọ́run kó ṣe ìyanu ẹ fẹ́ ti travel ibẹ̀ lògùn ìwà wàhálà sáwọn tó mú yín lẹ́rú lẹ tún lọ bá wọn tún dò yín sí Ọlọ́run wá ṣe ìyàtọ̀ àrí pásítọ̀ àrí gbogbo ọkọ tó sọ̀rọ̀ kán ṣe kankan ẹni bó orí ńlá lọ ṣe gbàtà bá ṣe copy and paste orí tiwa kílà gbàtà bá tí mo bá sọ pé blueprint tiwa yìí tuntun kò sí bẹ́ẹ̀ tuntun ni ẹ mọ̀ pé gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ wa pátápátá la máa kọ́ ni gbogbo tó wà lórí ilẹ̀ wa pátápátá báyìí la máa mọ̀ gbogbo resources tó wà lórí ilẹ̀ wa la máa mọ̀ dáadáa máa mọ̀ useful ẹ̀ tó dẹ̀ pé nígbà tó bá tó stage pé àti bá ṣe ń grow tó ń kọ́ wa àti ti máa mọ̀ side ibi tá a ti fẹ́ lọ ṣiṣẹ́ àti mọ̀ pé ṣé iṣu ni mo fẹ́ máa lọ wò pé kí n máa ṣe farm pé iṣu ni fẹ́. ẹ má bínú nẹ́tíwọ̀kì lọ ni ẹ má bínú jàre ẹ ti mọ̀ pé iṣu ni bèbí fẹ́ ṣe because láti ìgbà tá a ti wà nígbà tá a ti dàgbà ojú wa ti mọ ibi tí gbogbo nǹkan tó yẹ kọ́kọ́ wa ní school lọ́kọ́ wa kò ń ṣe pé àṣẹ òyìnbó nǹkan òyìnbó lọ́kọ́ wa tó jẹ́ pé òun la máa rán mọ́ gbogbo bàtà tí mo gbọ́ nǹkan tó wà lórí ilẹ̀ wa òun náà la máa ṣiṣẹ́ lé lórí pé eléyìí mi fẹ́ lọ fún o eléyìí mi fẹ́ lọ fún o nǹkan tó máa fi jẹ́ kí gbogbo nǹkan easy fún wa náà ni màmá ti ṣe fún wa màmá bá wa ṣe nílẹ̀kùn rẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn tẹ́ gbogbo nǹkan kí là ní lórí ilẹ̀ wa tá a máa gbìn tẹ́ pé níbi tí aspect oúnjẹ ebi wo ló fẹ́ pa wá ibo la ti fẹ́ rí ebi náà ibi náà ti fẹ́ ibi ló fẹ́ sọ pé òun ti ń bọ̀ kò síbi tí ebi náà fẹ́ sọ pé òun fẹ́ dúró sí ibo ló fẹ́ dúró sí so ẹ jẹ́ ká dìde tán fúnra wa ẹ jẹ́ ká wá gbọ́ ti Chinese nsìn èdè Chinese ó ní pé káwọn èèyàn máa lọ bímọ sí òun ní Chinese ẹ jẹ́ ká gbọ́ yẹn náà ká tó wá tún máa sọ̀rọ̀ lórí tí mọ́mì sí Chinese ó ní pé káwọn èèyàn máa lọ ṣe kí ni kọ́ máa lọ sọ èyí pé kí wọ́n máa bímọ sí pé àwọn ti ń reduce sí tó mi mọ̀ bí ẹ lè rí tí má ní kí n fi wọ̀n wá bọ́ mú kọ́ lè ra brief ẹ̀ fún wa ó ní pé káwọn èèyàn lọ máa ẹni pé gbogbo nǹkan tí màmá ń sọ ó ní gbogbo náà tí wọ́n ń wò pé táwọn ẹni yìí bá fi lè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí ibo la ti fẹ́ rọ́nà lọ báyìí o ẹ̀rù ń gba gbogbo wọn ni tó yẹ lọ ṣe ráwọn pulpit kí ló ń pè wọ́n ṣe puppet àbí kí ló ń pè wọ́n olórí burúkú ẹrú amúnisìn yìí Wọlé Ṣóyínká gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tó yẹ lọ ṣe rán wọn jáde kán tètè máa lọ wò bíá wọ́n lè rí nǹkan tó puppet kán lè rí nǹkan tó lè fi bá fi deceive àwọn èèyàn bíá àwa ti kú òní kò ṣe fún wa náà ṣe Nàìjíríà Ọlọ́run ò dá ọmọ Nàìjíríà ò ṣe lò fègè ètò amúnisìn ni
ìlú míì ló wá tó wá sọ pé bí ọkọ̀ òun colonize èèyàn, báwo ni o ṣe máa fi ìlú ẹ̀ sílẹ̀? Àbí kó wá sí ìlú onílù kó wá mú family kan kó ní pé dandan ó fẹ́ jẹ́ kán wà lọ́ndẹ̀ tó rẹ̀ ẹ̀dẹ̀ jẹ́ surname kan náà, ó wá sọ pé rọ́ṣẹ́ o eléyìí jẹ́ Adéfèyìsí, ìwọ wá dé onírọ́ṣẹ́, ìwọ fẹ́ jẹ́ kí ó máa jẹ́ orúkọ títí ẹ kí ni mo fẹ́ pe orúkọ wọn, kí ni mo fẹ́ pe orúkọ òyìnbó white close lo onípò yẹn ni mo fẹ́ kọ́ máa jẹ́, ó wá fi gbogbo nǹkan onídandan tó bá jẹ wàhálà ní fún wọn, gbogbo nǹkan tó fi ń ṣẹ̀ṣọ́ nínú ilé wọn ó mú gbogbo epo sí igbá yẹ. So Chinese òun ní ìsìn o wọ́n ní pé gbogbo nǹkan tí màmá sọ ni wọ́n ń ṣe, ó ní pé Chinese change marriage rules aim effort to boost birth rate. Wọ́n ti change system tí wọ́n fi sọ pé káwọn èèyàn máa bímọ, ó dàbí tẹ́tẹ̀lẹ̀ wọ́n street lórí pé tẹ́tẹ̀lẹ̀ ó dà pé wọ́n kọ́kọ́ release káwọn èèyàn máa wọ́n dọ̀dà pé wọ́n street láti máa bímọ tẹ́lẹ̀ tẹ́gbẹ́ tó bá fẹ́ ṣègbéyàwó láti get gbogbo nǹkan tó máa béèrè ó ti pọ̀ jù fún wọn. Wọ́n Chinese change marriage rules in effort to boost birth rate so that wọ́n á lè máa bímọ sí ẹ mọ̀ pé wọ́n ti mọ̀ pé kété táwọn ẹni tí mò ń wò tó bá fi lè woríko wọn báwo la ṣe fẹ́ ṣe é, gbogbo wọn ò balance mọ́, gbogbo ìmọ̀ wọn lórí wa gbogbo ẹ̀ ló ń dasán. Chinese wọ́n á make it easy láti gbogbo nǹkan tó gbélé pé kó má wà rọrùn kó restriction tó gbélé pé kí marriage tó dàbí tó bá ṣe marriage ó máa ń jẹ́ wàhálà ó máa ń pẹ́ something like that nǹkan tó fà tó fi jẹ́ pé bí i 20 something lọ́ máa ń ṣe kí wọ́n ti fi marry tẹ́lẹ̀ ó dà kó máa ń pẹ́ náà ẹ̀rí gbọ́dọ̀ títí wa ó lágbára gan wọ́n bá yé ara wọn jẹ́ láì ṣe wa o. Àwọn èèyàn máa ṣe kiri tán wọ́n máa parí school tó bá parí school wọ́n náà fẹ́ lọ ṣe master nídìí fẹ́ lọ ṣe master lóbìnrin 35 irú èmi tí mo wà yín sìn ṣé tó bá ké mo ti bímọ láti kíní tí mo bímọ láti kíní Chinese gbé wọn sí ọmọ máa bímọ ní kíni mo sọ sí mo jọ tẹ̀ sílẹ̀ sí torí ẹ lè rí wọ́n ní pé lowering the legal age for marriage to 18 to boost fertility chance in February. Legal age for marriage in China is 22 for men, 20 for women. 22 for men, then 20 for women láti get married. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn kí ló wá gbé sọ ẹ̀rí pé tó bá dẹ̀ rí àwọn Chinese ẹ̀rí gbogbo àwọn ọmọ wọn ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ó ní nǹkan tí mo rí mo ti wà kárí ìdèwé mi bá fi wọ̀nyí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọ́n ti ránṣọ ọmọ kékeré wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ránṣọ. Wọ́n ní 20 wọ́n ní bọ́ọ̀lù ti marry ní 20 wọ́n bọ́ọ̀lù ti marry ọkùnrin máa marry 22 obìnrin 20 nígbà tí mo wà ń lé tá bá lọ ṣe nǹkan fún àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń tọ́ pé àwọn lówó ní gbogbo ẹ̀bẹ̀ yẹn wọ́n marry àwọn bíi ọmọ noble yìí àwọn Wọlé Ṣóyínká gbogbo wọn bẹ́ẹ̀ sẹ́ẹ̀tì àwọn ọmọ wọn tó bá ti lọ sí school yìí tó ń lọ sí university ṣe gbogbo ẹ bèrè pé age wo lọ marry 22 25 20 24 20 bá ṣe ń lọ ṣe wedding wọn nìyẹn bá ṣe ń ṣe wedding fún wọn nìyẹn àwọn náà wọ́n já kí wọ́n mọ àwọn olùṣọ́ tó kó wọn sí wọ́n rí stamp yẹn wọ́n mọ̀ pé wà òkè ṣùgbọ́n àwọn tó jẹ́ pé mọ̀kínú tó ti division of class tó ń gbé sórí ilẹ̀ tí kò ní símọ́ lórí ilẹ̀ wa tó ń gbé sílẹ̀ ẹ wo kí ni wọ́n marry 35 lọ marry o tó bá marry 35 èmi marry mo ní àsìkò òun fẹ́ parí master ní dandan ni òun fẹ́ parí master èmi ó máa ti fẹ́ gbẹnulé 40 lóbìnrin ni o ká mà tí wàá ṣọkùnrin ọkùnrin mi 50 kò tí ì marry ayé wo ló wá jẹ ẹ̀yin ará bí ẹ̀ lè kúre o ọlọ́run wá ṣe ìyanu fún wa pé ká má jí nǹkan burúkú yẹn kó má sí mọ́ ẹ̀yin olórí burúkú wá encroach ọ̀run máa gbé yín mi o Chinese nísìnyí ó ní pé gbogbo nǹkan tó ọ máa gbé ìrọ̀rùn wá age registration as part of a broad campaign to address its shrinking population wọ́n náà population wọn ti ń kéré sí nígbà àwọn dẹ̀ ni pé àwọn ní láti ṣe kí ni láti jẹ́ kó wọ́n mọ̀ kọ́ tó ń rí torí population ó da náà wọ́n máa sọ pé káwọn máa lọ ṣe ìfètòsọ́mọ bíbí pé ká má bímọ mọ́ wọ́n máa fún wa abẹ́rẹ́ máa bẹ̀rẹ̀ sí máa develop nǹkan tá a bá sọ pé after ẹ̀fẹ́ sọ pé ká tún túra láti lóyún mi à nílè lóyún mi mọ̀ ṣe rí pé it's big problem wàhálà kí ló dé táwọn ìfètòsọ́mọ bíbí 22 ọkùnrin bẹ̀rẹ̀ sí marry obìnrin ó bẹ̀rẹ̀ lọ marry 20 can't you see ẹ wò pé kí wọ́n bá yí ara wọn jẹ́ o àwọn àdẹ̀kẹ̀rẹ́ kí ni time tá a fẹ́ fi ṣe pé a fẹ́ fi sinmi a fẹ́ ṣe gbogbo ẹ̀
a máa marry 35 30 something 30 something ó ga àfẹ́ tó bá ní lucky tó bá jẹ́ pé ó jẹ́ pé wọ́n ti pín pé àwọn now ìsìn ọ̀nà mẹ́ta ló wà tẹ́lẹ̀ nísìn poor and rich ló wà deep one poor and deep kó má sówó poor deep rich ni ló wà ń sìn àwọn máa marry ní 2022 bá ṣe ń marry nìkan táwa rí ni tó bá sọ pé bí àwọn olówó àwọn gbogbo bẹ́ẹ̀ yẹn wọ́n wá lọ ṣe nǹkan fún wọn nìkan tó máa lọ ṣe fún wọn bẹ́ẹ̀ lájà lọ sí mímọ abroad míì ọmọ gómìnà gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn ń sìn ṣẹ́rí nísìn làwọn marry o wọ́n mọ nǹkan adùn tó wà ń bẹ̀ láti marry ní age yẹn àwọn dẹ̀ fẹ́ káwọn tún máa pọ̀ sí but àwa 35 kò ń ṣe pé tọrọ 35 tẹ́bà tí lè gbẹnu lé 40 obìnrin gbà mí wọn tí ì marry ẹ̀rí pé wọ́n dá nǹkan sílẹ̀ sí Chinese náà ló wá sọ tẹ́ǹsì Chinese ṣe àyípadà àwọn òfin ìgbéyàwó láti ṣe àlékún òṣùwọ̀n ìbímọ láti máa jẹ́ kó máa lékún sí kó máa pọ̀ sí tó máa jẹ́ pé ìrọ̀rùn fún wọn láti jẹ́ pé láti máa tètè marry láti bí ọmọ ọdún 20 ọkùnrin 22 obìnrin 20 kán lè jẹ́ pé kán lè máa pọ̀ sí wọ́n dẹ̀ ṣe ní ìrọ̀rùn fún wọn láti jẹ́ kí gbogbo nǹkan rọrùn fún wọn láti jẹ́ kí wọ́n rẹ́gísítà síbi tí agbègbè wọn tí òfin ní jìnnà lọ sí káàkiri bẹ́ẹ̀ yẹn ìyá ni wúrà iyebíye màmá mi ẹ ṣé o oore ńlá ni màmá ṣe fún wa o màmá tó lọ́dọ̀ ló máa ṣe ẹ wo Chinese láti kékeré wọ́n ti ń train àwọn ọmọ wọn ti tètè mọ nǹkan tó fẹ́ ṣe láti ṣùgbọ́n títí wa ẹ máa kàwé bẹ́ẹ̀ náà tó ṣe jáàmù àwọn tó ṣe jáàmù kan ní jáàmù correct wọ́n ní mi lọ parẹ́ wọ́n ti parọ́ pé wọ́n gbé rìsọ́ọ̀tì tòótọ́ jáde fake lọ́kọ́ gbé jáde gbogbo àwọn tọ́kọ́ ìmí lọ parẹ́ nínú àwọn student. wọ́n ní the why it matter the new rules reflect kí ló ti sọ orúkọ ẹni yìí wọ́n sọ fi àwọn kìíní ṣe example àwọn ìlú ṣé France náà fi ṣe example ni tó ní pé kíkan wọ́n ṣe pé wọ́n increase sí pé ṣùgbọ́n àwọn decrease now àwọn nísìnyí wọ́n fẹ́ improve tiwọn international experience suggest that more comprehensive policies to be more effective. For example, France successfully increased fertility rate from 1.64 in 1993 to 1.8 in 1.9 to 1.9 between the 1990 till 2025 ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn wọ́n ní why Denmark náà from 1.38 in 1983 to 1.7 and 1.8 over the same period. So wọ́n fi Denmark àti France wọ́n fi wé facility wọn bó ṣe ń rate so China ní pé títí òun ó ṣe kí ni ó wálẹ̀ pé wọ́n ní láti gbé wá sókè ibi kí láti jẹ́ káwọn máa bímọ sí ẹni gbogbo àwọn bàbá mi lọ sọ bàbá sí pé a máa bímọ ká máa lọ bímọ ẹ káàbọ̀ sá bàbá mi sá ọmọdé mi yẹ kú iṣẹ́ ìrànwọ́ kò ní sí wa lágbára Ọlọ́run bá táwọn àdébà orí kan àdébí ṣàwátì o ẹni pé gbogbo nǹkan tí màmá sọ gbogbo wọn ń lọ ìmọ́lẹ̀ ni ká májì ká wá bẹ̀rẹ̀ gbogbo èèyàn máa sá kúrò nínú òkùnkùn ni nígbà tó bá rí pé gbogbo nǹkan tá fẹ́ ṣe nítorí màmá ṣe sọ pé tẹ́ bá fẹ́ wá a máa sọ fún yín pé ẹni ìmọ́lẹ̀ la wá o ṣó máa lo blueprint nǹkan tó fẹ́ lò yìí tó fẹ́ gbà lọ́dọ̀ wa yìí ṣó máa lò pẹ̀lú ìmọ́lẹ̀ o tó bá lò pẹ̀lú ìmọ́lẹ̀ òun ló máa jẹ́ fún ẹ o tó bá lò pẹ̀lú ìmọ́lẹ̀ òun màmá sọ ẹni mọ̀ máa rí nǹkan yẹn wí because ẹ rí gbogbo nǹkan tí màmá sọ gbogbo wọn wò pé nǹkan tó ń bọ̀ yìí tọ́lọ̀ ń ṣe fún wa yìí nígbà tá a bá bọ̀ rẹ̀ tó àwọn tí wọ́n sọ pé ká máa lọ bímọ orí pé òun náà sọ pé àwọn náà bọ̀ lọ increase káwọn bọ̀ sáré ṣe kíni fast káwọn náà increase facility wọn màmá mi lọ́rọ̀ ṣe ó ṣe o tẹ́lẹ̀ ní rẹ̀ sí wa ẹ rí pé iṣẹ́ pọ̀ a lè dúró a máa sáré ni eré gidi ni tó jẹ́ pé nírọ̀rùn dẹ̀ ló bá dé pẹ̀lú blueprint tó máa kò sí copy and paste paste ti wá ní knowledge ti wá ní ẹ rí pé Chinese ti rogo gbogbo kíní wa gbogbo ìṣeré àwọn ọmọ wa tó máa ń sọ tó máa ń ṣe mi ti ẹ̀rántí àwọn mímọ̀ òun ló ti sọ di tọ́yì lọ́dọ̀ tiẹ̀ tó ń ṣe
wọ́n pé wàhálà dé bá wọn because àwa náà gangan fúnra wa máa ṣe nǹkan wa fún ara wa láti jẹ́ káwọn ọmọ wa fojú sí kò ṣe ti Chinese la máa kókóró tó máa kọrin fọ́mọ wa kóníkálukú ṣe mú perfect jáde on your own then káwọn náà mú perfect kóníkálukú máa fi gbàgbàgà òun kí Ọlọ́run gan máa dùn pé òun rí nǹkan dá sí orí ilẹ̀ alààyè. So màmá sọ pé àwọn gbà wípé approve pé táwọn bá ti wá bá wa àmọ́ sọ pé ṣé káwọn máa continue lọ ẹ ṣáà rí gbogbo wa lọ máa sọ máa bá ṣẹ́ rẹ lọ iṣẹ́ rẹ dùn mọ́ wa lọ màmá mú wa máa bá ṣẹ́ rẹ lọ bí bàbá mi nígbà yẹn lọ wọn máa pè pé òkè o ṣé kí n máa kí n máa ṣiṣẹ́ mi lọ àyè máa ṣe lọ màmá jẹ́ kó yé wa ẹ rí pé power to the people ní democracy power to the people ní democratic republic Yorùbá power to the people ní màmá dẹ̀ ń prove ẹ̀ fún wa bó ṣe sọ bẹ́ẹ̀ ló ṣe ń rí màmá ní pé authority ọ̀dọ̀ wa làwọn ti gbà láti lead wa number one authority nìyẹn petition màmá sọ pé number one authority táwọn gbà lọ́dọ̀ òun ni pé a sọ pé màmá bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣé káwọn máa ṣiṣẹ́ lọ a ní pé màmá inú wa ń dùn ẹ̀ màmá máa ṣiṣẹ́ lọ agreement bí màmá ṣe sọ fáwọn òyìnbó yẹn ni pé agreement tó wà láàrin IYP àti MUA òun nìyẹn o the authority tó pé táwọn bá ti bèèrè lọ́wọ́ wa pé ṣé káwọn máa ṣiṣẹ́ lọ ṣé káwọn àbá ní káwọn máa ṣiṣẹ́ lọ so ẹ rí i pé Ọlọ́run tóbi lọ màmá bá wọn jẹ́ kó yé wa pé kò sí division of class gbogbo agbára ọwọ́ gbogbo ìlú ló wà gbogbo àìkan náà ni wá ká ṣera wa lọ́kàn ká dẹ̀ ṣe nǹkan tí a máa ṣe tó máa nǹkan tí mama think Yorùbá first nǹkan tó bá fẹ́ ṣe jẹ́ kó bá ìbámu pẹ̀lú ti nǹkan tó bá máa ṣe má jẹ́ kó ní ìpalára pẹ̀lú IYP torí tó bá ní ìpalára ó ti jẹ́ ìpalára fúnlẹ̀ so anything tó bá máa jẹ́ ìpalára fún then we should not do it bí àwọn olórí burúkú tó yẹn kúrò ṣàti noble olórí burúkú tí ò rí nǹkan ìtì ojú tiẹ̀ tó yẹ pé ìtì ojú ẹlẹ́lẹ́ni ló ń rí ìlú onílùú ló ń rí kò rí pé òun ti gba sovereignty wọn padà torí pé àwa ìdíjọ́ Yorùbá bíi ti democratic bá sí Nàìjíríà mọ́ torí wọ́n dá a pọ̀ nínú ìlú ṣọ́ nínú èfégè ní ètò amúnisìn sọ́ọ̀tì rò pé àlè bọ́ torí wọ́n tẹ̀sí pé level 666 number 333 lọ́tì rò bàbá àgbà màmá ní ọ̀ṣàrà ní àwọ̀ ahmed àwọ̀ adjust Nigeria an illusion arrangement Nigeria is not a country it's not a nation bẹ́ẹ̀ ni o kò lè jẹ́ nation láíláíláíláí so petition so màmá ní onílé àlejò ọlọ́mọdé lágbà gbogbo pátá àbẹ́ẹ̀ nígbà yẹn ni nínú àwọn èèyàn ń dùn ni pé lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ó ti dé báwọn ọ̀dọ̀ pé lẹ́sẹ̀ ni step by step bọ́lá ṣe sọ nìyẹn ó ní step by step ni bá ṣe ń gun step yẹn lọ ni màmá ní kò ṣe dúró wò lè ló yẹ jálọ bá ṣe ń gun step bọ́lá ṣe ṣe nìyẹn bá ṣe ń gun step yẹn lẹ́dẹ̀ẹ́ rí pé màmá náà sọ wọ́n ní pé kò kọ́ ọ̀rọ̀ báyìí báwọn ṣe ń ṣe tó bá kàn làwọn ń ṣí làwọn ń ṣí wọ́n fi wọ́n bá àwọn olórí burúkú pé bó ti tó gẹ́gbà olórí burúkú tó yẹn kúrò sí lórí ilé wa yẹn wọ́n sọ fún wọn pé gbogbo èèyàn tó mú lórí ilẹ̀ kò sóúnjẹ gbogbo òṣì tó wà ń bẹ̀ yẹn àárín nǹkan tó dìde o pé 1940 amalgamation 2014 mo kàn sọ ẹni o pé kò tí expire nobody ọ̀bàyéjẹ́ kò sí anybody tó dìde o ṣùgbọ́n kan tó lè ṣe ni pé kó máa gbé gbogbo èèyàn dìde láti máa tako màmá kò sí anybody tó rí pé ta ló fẹ́ nígbà tí ìyàn yìí dé tí Fúlàní lọ sínú oko tó ń pa àwọn èèyàn tí wọ́n ń gbé àwọn èèyàn tí gbọ́mọgbọ́mọ ń ṣe tí kò sí àlàáfíà lórí ilẹ̀ tí kò sí ibi tí ògo tiẹ̀ lè wà tó ní kálukú wọn lọ kún sí desert tó ń kún sórí omi àbẹ́ẹ̀ rí bí àwọn obìnrin wa bí a ṣe ń jẹ wọ́n ní Libya tẹ́ pé wọ́n sọ wọ́n dìdàkudà ìkan láàfin wọ̀nyí tó ń fa gbogbo nǹkan ara ẹ̀ kí ló fẹ́ fi ṣe bẹ́ẹ̀ yẹn kò sí anybody warrior who warrior ha là ń gbọ́ kò sí nǹkan kan tó lè ṣe wọ́n náà wọ́n ní plan ní plan so tẹ́bà ti ní plan then wọ́n náà wọ́n ní plan àwọn ò ní template then ó fi wọ́n pé template àwọn olóṣèlú wọ́n agree lórí ó dẹ̀ pé wọn bẹ́ẹ̀ nínú ìlú ṣọ́tẹ̀ ń pariwo pé kò dáa tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé kò dáa òun lẹ nǹkan tó fún mú yín tẹ́ fi lówó lọ́wọ́ ni pé ẹ ti bá wọn ṣiṣẹ́ kẹ́ pààyàn ẹ ti bá wọn ṣiṣẹ́ kẹ́ dé tòrútòrú ẹ ti bá wọn ṣiṣẹ́ iṣẹ́ òfò ẹ̀dẹ̀ rí ẹ̀yin náà dẹ̀ rí pé opportunity mà rè ṣé mi mà nílò kí n tó lọ ṣiṣẹ́ yìí iṣẹ́ yìí ò dẹrùn kí n tó lọ gé ọmọ ẹnìkejì mi lórí kò dẹrùn ẹ wá rògbò yìí lẹ̀ kí n fẹ́ kí gbogbo yín bẹ́ mọ ẹ ní template ẹ ní plan ẹ ní kankan
ẹ wá accept ọ̀jẹ̀lú tó tiẹ̀ ní template má sọ pé bí ọ̀jẹ̀lú template let me just say ọ̀jẹ̀lú idea or empty idea because o lè sọ pé bí o lá idea but empty ni o lè sọ pé o lá idea but idea yẹn kò ṣe kí ni idea tó ní kò ṣiṣẹ́ kò tún lè balance because idea tó ní go stable. Tó bá sí pé Ọlọ́run tó ṣàánú fún wa tó jẹ́ ká bójú rere Ọlọ́run pàdé tó rán màmá Modúpẹ́ Olónítìrí Abíọ́lá dìde fún wa bẹ́ẹ̀ màmá ṣe sọ fún wọn pé orí ibi tí wọ́n jókòó sí yẹn ṣọ́mọ ẹni tó ṣe wọn ò lè sọ wípé wọ́n fẹ́ pé èèyàn tó ṣe kinní yẹn lẹ́yìn Olódùmarè ọba tó gbà wá kúrò nínú Nàìjíríà kọ́ máa pè màmá mi Modúpẹ́ Olónítìrí Abíọ́lá tó jẹ́ kó máa dagbára dákiri táwọn bọ́ǹdùrú ti wà ń bẹ̀ tẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn wa ló ń pa wọ́n dànù oríṣiríṣi àwọn èèyàn wa ló ń padà nù àgàgà nígbà tí 2014 amalgamation tó ti pè 1940 amalgamation tó ti pè 2014 àìmọye ta ló dìde kò sẹ́nìbọ̀dì tó dìde ìyá kún àwọn èèyàn ti gbà pé wọ́n ti gbà kámú wípé òkè àwọn á di born again táwọn bá dọ̀run àwọn lọ ṣayé àwọn pásítọ̀ ti sọ fún ọ pé ọ̀run nílé láyọ̀ wà ìgbà tọ́lọ́run dá gbogbo nǹkan fún wa ká máa jọba lórí ẹ̀ èyí tó bá yẹ ká fi ṣara ringi ká fi ṣara ringi tó bá yẹ ká fi kọ́lé ibi tá a bá gbé ká fi gbé gbogbo resources wa wọ́n ní ọ̀run ni gbogbo ẹ̀ wà ẹ máa lọ ṣe é lọ́run nǹkan tọ́lọ́run fún ẹ pé kó practice láyé wọ́n lọ́run ni ààyè yẹn wà. sí ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o gbogbo ká máa mo ṣe pé Ọlọ́run fún wa ní ọgbọ́n màtí ó fún wa ó fún wa ṣùgbọ́n torí pé illusion tá a wà tó dé yẹ pé àwọn tó tún yẹ wọ olórí burúkú wọ nóbù tẹ kàwé ẹ̀ ní school yìí olórí burúkú ẹ̀ tó yẹ kó tún sọ fún yín kò rí ti yín rò pé ti kúrò nínú illusion ìlú onílùú Traoré ló ń lọ sọ pé Russia ò fẹ́ lọ ṣe kí ni ó fẹ́ pé kí ló kàn pé ó fẹ́ lọ kúrò nínú oko ẹrú kan bọ́ sí míì ni ó lọ bá Russia gbà táwọn yẹn dẹ̀ ń plan pọ̀ fẹ́ pa ẹni lẹ́ni sọ pé rọ́ kò ṣeé ṣe wọn ò lè wá pò ẹni tó ti dìde gbogbo nǹkan tí màmá sọ ó ti fún àwọn èèyàn ẹ̀ nílé ó tún ṣiṣẹ́ ó tún gbogbo ó ní aṣọ wọn làwọn máa sọ èdè wọn lọ́mọ máa sọ aṣọ wọn lọ́mọ máa wò ṣùgbọ́n Ọlọ́run ló dá wọn kí ló dé tí wọ́n lè practice gbogbo nǹkan tọ́lọ̀ fún wọn kó máa fi exercise báwa náà ṣe bẹ̀rẹ̀ sí máa exercise láì tiwa gbogbo nǹkan tí wọ́n máa sọ ní gbogbo wọn ṣe ọmọ sọ pé Ọlọ́run ló gbé wọn dìde kí àwọn ṣe lè Ọlọ́run dẹ̀ rẹ̀ ni gbé dìde ṣé irú nóbù yìí náà máa gbé dìde ó ti tà yín tán kò rọjò àti sùn ó ti tà yín tán ká máa dúpẹ́ lọ́wọ́ náà ká máa dúpẹ́ lọ́wọ́ mú ẹ oore tó ló wá ṣe fún wa step by step by step by step ni lọ́lọ́run dẹ̀ bá wa ṣe ó dẹ̀ bá wa ṣàṣeyọrí ẹ̀ ọba tó ń ṣàṣeyọrí dé báyìí àwọn tó wà encroach yẹn màmá ní kékeré ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò ń ṣe ohun à ń yàdá bẹ́ tábà yẹ pé arántí kínní wọn ní gbogbo wọn yẹn pé kékeré ni títí wọn kékeré ni tí wọn yẹn pé ká tiẹ̀ kò tiẹ̀ because mo ò rí nǹkan tó fẹ́ tọ́jú kò lé lórí báwọn òyìnbó gan fún ara wọn ìdí wọn á lá nígbà táwọn òyìnbó bá sọ pé àwọn ọmọ ẹ rí oríṣẹ̀ṣẹ̀ nítorí pé pàtó ọ̀n tó bá rán yàn níṣẹ́ ẹrú ìyá fi tọmọ jẹ ẹ̀ tí ẹ̀ fi kọ́ tọmọ kankan jẹ rárá ẹ̀yin náà wò pé kò sí ètò ọkọ mi ẹ̀yin náà wá di even genius bí olórí burúkú ṣe sọ pé òun di even genius ẹ̀yin náà wá di bí mímọ yìí tẹ̀ pété ẹ̀yin náà di ẹrú amúnisìn gbogbo situation tó wà nílò yẹn kò kàn sáà yẹn kẹ máa ra mọ́tò kẹ máa jẹ mọ́tò gan ẹ̀ tí ẹ̀ ra plane lẹ́ra fún ọmọ yẹn àwọn kékeré ẹ̀ tún ra plane owó lẹ fi maintain ẹ̀ owó lẹ fi maintain plane tí ẹ̀ ń gbé fáwọn ọmọ yín tó ń gùn kiri owó wo ni ẹ bá mi bèrè lọ́wọ́ wọn owó wo lẹ gbé fún owó wo níbo lẹ ti rí owó tí ẹ fi ra plane fáwọn ọmọ yín tẹ́ pé òun náà ń gùn wọn ọ̀rìn ńlẹ̀ mọ̀ kí Boko Haram kó má lọ kàn yín àwọn sọ fún mi kò sí forgiveness o ipò ọ̀ndẹ̀ àwọn sọ fún ọ̀ndẹ̀ kan sí pé ẹ mọ̀ ni ṣùgbọ́n ẹ jẹ palaba ìyà kò sí forgiveness fún yín gbogbo fọ́tò yín báyìí ṣe sí rí èyí tó yẹ pé èyí táwọn bá yẹn tó ṣe tó jẹ́ pé bíyá onígbà tá a bá lọ ṣáàṣì fún bí ìtàn sọ ní voice to tv ẹ̀ tó ká tó mọ̀ pé àwọn ọba ìwà tó ń wù wọ́n ta irú lóbi small thing wọ́n ta ìran wọn wọ́n ta ọmọ ènìyàn láì ṣe ẹran mo máa ń jẹ́ kó yé wọn pé ẹ̀yin olórí Ṣèyí Mákindé Sanwó-Olú Abdulrasaq Abdulrahman Ayédáadé-Tiwa Dàpọ̀ Abíọ́dún Adeleke Ṣèyí Mákindé àwọn jẹ́ kó yé pé mọ̀ nǹkan tó ń jó ṣèlú tó bá jẹ́ pé mọ̀ ni torí yín bá pé dáadáa
ìgbà téyìnbó bá ní pé tó bá rán yín iṣẹ́ ẹ máa fi tọmọ jẹ ni ẹ ní jẹ́ bí olórí burúkú IBB tó wá òun náà padà tó wá dá illusion tiẹ̀ lẹ̀ nígbà tó yẹ pé already country ti di illusion ready òfégè òun gbogbo fún ara ẹ̀ tí wọ́n padà tí wọ́n nínú country tí wọ́n fi ṣe nínú òfégè ìlú tó ń ṣèlú òun náà tí wọ́n dá ti tiẹ̀ sílẹ̀ company ti tiẹ̀ sílẹ̀ lẹ́yìn ìgbà táwọn amúnisìn ò jẹ́ káwọn èèyàn rọ́nà lọ ìkùnmí náà wọ́n wá di gbogbo oníkálukú wọn wá ti tiẹ̀ mọ́ ara èyí kan náà tí wọ́n á sọ pé ẹ̀ tí wọ́n á ń bá wọn kú. so ẹ jẹ́ ká dìde tọ́ màmá ṣe iṣẹ́ fún wa màmá dẹ̀ sọ kó yé wọn pé nǹkan tó máa fi fèsì yín one constitution yẹn kékeré àwọn tẹ kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ́ náà kò ti kà international this thing tẹ sọ pé màmá fẹ́ lo international fún yín màmá nìyẹn kọ́kọ́ wà lẹ́gbẹ̀ẹ́ náà constitution yín ó wà ní include nǹkan tó kọ́kọ́ máa fi fèsì yín amendment tẹ tó ra manage tẹ pàṣẹ wọn náà wà ní nǹkan tó máa fi anthem yẹn náà tẹ tó amend yẹn náà wọn náà wà ní nǹkan tó máa fi fèsì yín kò síbi tẹ fẹ́ forí sí tẹ fi sọ pé bí ẹ lè fi yege lórí ìwé yín tó máa gbélé lọ́wọ́ báyìí tó bá ní pé ibi tẹ ti bára yín jẹ́ pé ẹ tẹ̀ lè ṣe sọ́ọ̀rì báyìí sọ́ọ̀rì wo lẹ fẹ́ ṣe ẹ lè ṣe sọ́ọ̀rì before káwọn tó wá bọ́ sí international gbogbo ìyẹn gan lásán ti mú yín níjẹ́ kẹ̀dẹ̀ ṣe ọmọlúàbí màmá náà ò bẹ̀yìn o tó bá sí pé torí pé màmá ò ń ṣe èèyàn bíi tiyín tẹ́ pé àti pààyàn kò le fún yín kò bá jẹ́ bẹ́ẹ̀ ni odidi abiyamọ wọ́n sọ fún mi kí hand over ìlú yìí ò ń ṣe ìlú kí ni rẹ́sì tí ó bá pé ìlú wà táwọn UN ò bá understand pé ìlú wà kí ló dé tí wọ́n fi dá UN sílẹ̀ láti má jẹ́ kí ibi máa ṣẹlẹ̀ láti second world war kó bá sì tọ́nu wọn tó bá sí pé wọ́n mọ̀ pé ìlú wà indigenous people wà kó tó ipọ́n tó sọ fún wa ní tá máa play kìíní yẹn lénìí tó ìmọ̀ sí sọ fún wa lénìí pé bí tá à ń lọ jí ó pọ̀ tó bá pé wọn mọ̀ pé àwọn tó jẹ́ abínibí yàtọ̀ sí ability wà wọn kí ló dé tí wọ́n dá kìíní yẹn lẹ̀ pé kí nǹkan burúkú má ṣẹlẹ̀ màmá jẹ́ kó yẹ pé self determination ní gbogbo àwọn òyìnbó yìí ń lò wọ́n dẹ̀ wà lára wa tó bá fi lè notice pé oúnjẹ tá à ń jẹ yàtọ̀ aṣọ tá à ń wọ̀ yàtọ̀ kí ló wá dé ta fi ń papọ̀ wọ́n tètè pe ara wọn kò dẹ̀ lé fún wọn fẹ́fẹ́ dìbò pápápá ó ti kúrò mẹ́ kẹ̀dẹ̀ ṣe títí yín náà káwọn náà dẹ̀ máa gbádùn pẹ̀lú nínú gbádùn kan kẹ bọ́ sí mi ẹni rọ ẹ fẹ́ parun ni ẹ tẹ̀ fẹ́ kán gbọ́ ròyìn mọ́ nǹkan tẹ fẹ́ fúnra yín ni o màmá ti ṣe ọmọ abiyamọ o ó ṣe ẹ̀kọ́ ṣe abiyamọ o torí màmá gan ló ṣe ibi tẹ́ ẹ̀ ń jókòó sí ẹ̀ wá rántí mọ́ ẹ̀ tiẹ̀ wá wẹ̀yìn wọ̀n pé màmá mà ló ṣe ibi tá a ti gbádùn yín bọ́ ẹ fẹ́ kú ìṣinṣin tó fẹ́ kú sínú ọtí pé kẹ lọ kọ eléyìí voice note yìí bí a káwọn ọmọ yín mi mọ̀ bí wọ́n wò kọ́ bá yín tọ́jú ẹ̀ torí ìgbà tí ìdájọ́ ibà máa dé àbámọ̀ ó tiẹ̀ ti gbẹ̀yìn tẹ́bà dẹ́ fẹ́ kó gbẹ̀yìn tẹ̀tẹ̀ ṣe nǹkan tán ládàá pé ẹ depend lórí illusion tó fi yín síbẹ̀ gbogbo wọn máa rí ibì kan gba yín àwọn gbogbo wọn lọ́jọ́ ṣòfin lọ́jọ́ wà nínú nation sí ń kọ pé àwọn tó bá fẹ́ tó jẹ́ indigenous people rights of indigenous people ó wà bẹ́ẹ̀ torí ẹ̀yin gangan fúnra yín ọ̀rọ̀ yín ò yé owó tẹ fẹ́ lọ rí bẹ́ẹ̀ òun lẹ́ ń wò mọ nǹkan tẹ jókòó lé lórí understand kẹ́hìn ṣáà ti gbowó ti yín ni ẹ wá lọ rán àwọn èèyàn kan máa tako gbogbo iṣẹ́ tí màmá ń ṣe gbogbo ìtako yín gbogbo ẹ̀tẹ́ ṣe ṣáwọ̀ àbórí yọ ni aróyìn yọ crime ten come in ṣe òun màmá sọ fún yín yẹn o torí bá tètè pè kẹ́ tètè hand over fún díje yẹn òbí síje yín tó bá dẹ̀ wá ilé sọ pé fẹ́ parun ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o màmá ti try fún yín o wọ́n gbìyànjú abiyamọ wọ́n ṣe o bẹ́ẹ̀ ṣe o màmá ní pé conference lásán ẹ lè dá ṣe kẹ́ ẹ ló fi tako ọmọ àjèjì tẹ́ gbé sórí tó wà lórí ilẹ̀ wa yẹn ẹ lè ṣe so màmá lẹ wá lẹ ń ṣẹnu yàmàyàmà sí extreme nǹkan tó máa fi ṣẹlẹ̀ sí extreme àwọn máa lọ extremely ló máa lọ fún yín ṣé ní pé orí yín ti burú ló máa sọ fún yín o tó bá dẹ̀ wọ̀nyí kẹ́ change tó bá rà àwọn ọmọ yín tó bá lè sọ fún yín bá dẹ̀ sọ àwọn náà dìdàkudà ó kù sí yín lọ́wọ́ ẹ̀ dájú gan torí pé tó bá pẹ́ ẹ̀ dájú ni ṣèbí táwọn orí ló ti ra dìde ńbẹ̀ yẹn kéèyàn náà ti fi style kẹ́ra fi sún ẹni rọ rí kankan ṣe ẹni tó tún fẹ́ ṣe ẹni rọ àwa ti yọ kúrò ṣùgbọ́n ẹ̀yin
báwo lè ṣe fẹ́ yọ kúrò ẹ̀yin gbógun tiwa wá bọ́ ẹ gbógun tiwa lọ́dún ló sì ẹ torí pé ẹ ti ní àwọn ọmọ tó ti kó sọ dìdàkudà níjọ́ tó fẹ́ wọlé sí kinní tó fẹ́ lọ ṣe kinní fún wa bẹ́ẹ̀ ẹ mọ̀ kọ́ tẹ́ ṣe ẹ mọ̀ kọ́ tẹ́ ṣe tó fún màmá fẹ́ lọ ṣe swearing bàbá Mobọ́lájí padà tó fẹ́ establish ẹ̀ wọ́n máa ṣe sọ pé swearing establishment ni kí lẹ ṣe fún wọn ẹ kó àwọn ọmọ lọ POW ẹ kó wọn síbẹ̀ tó fẹ́ máa lọ tọ̀ wọ́n kọ́ máa lọ against kọ́ máa rẹ́bù lórí ilẹ̀ wọn tàgbà gbogbo agbára padà tó ń rí ṣe proclamation ẹ̀yin lẹ sọ màmá ti rin bó ṣe kán rí o right màmá dẹ sọ oríṣiríṣi right of self determination táwọn èèyàn àwọn èèyàn òyìnbó ń lò jẹ́ pé ọkàn ni màmá sọ right of indigenous people òun náà ni òun bí a ká gbọ́ yẹn ká fi gbé ẹ̀ sáàrin ibi tá a ti dé ibi tí màmá sọ̀rọ̀ dé yẹn ẹ ká gbọ́ right of indigenous people ká fi gbọ́ ṣé ti French yẹn ni ká gbọ́ sùn ni mo bẹ́ ká gbọ́ ti French yẹn àmọ́ báwọn tó gbọ́ French yẹn àwọn ìlú mìíràn ẹjọ́ bá wa pín èyí tí má ṣàti rí inú ẹ̀ la máa gbọ́ mo ti download ẹ̀ náà bọ̀ mi mọ̀ bí a máa tètè rí èyí tí bá ti láti rí la máa gbọ́ a máa farabalẹ̀ gbọ́ náà ní French ni àmọ́ báwọn French àwọn tiwa náà because kò sí èdè táwọn ọmọ ìjìnà Yorùbá people kì í gbọ́ torí ńgbà tó ti sọ wá di ká máa lọ kiri bàbá dẹ̀ ti dé wá ní dandan abọ́lọ̀ ti dé wọn kí lẹ fẹ́ ṣe ìwọ tó fẹ́ bọ́mọ tó máa fún jẹ sórí tébù sí ọmọ ṣé gbogbo nǹkan tó bá gbà kọ́ lẹ́ máa fún kọ́lọ́ Elédùmarè gbogbo tó ti ṣe fún wa kó má gbèrú mọ́ bọ́tí ká tó lọ sí yẹn ó ní nǹkan tí mo fẹ́ play tí bàbá yìí sọ tí mo tó tẹ̀ tó bá go along pẹ̀lú curriculum tí bàbá yìí jẹ́ àkọ́kọ́ play lẹ́yìn náà ká wá play ti kìíní wọ́n sọ pé a máa pẹ́ lẹ́nìí bọ̀ kò ní pẹ́ náà ó ti fẹ́ àti fẹ́ ṣe tán ẹ jẹ́ ẹ bá wa pè tí. Colonial conquest. Go to the countries in the Scandinavia, which we can dare compare ourselves with. Go to Denmark, they teach in Danish. Go to Norway, they teach in Norwegian. Go to Sweden, they teach in Swedish. Go to Finland, they teach in Finnish. Go to Korea, they teach in Korean. Go to China, they teach in Chinese. Go to Japan, they teach in Japanese. Then they miss the world. But you and me, here I am waxing eloquent in English. Eloquent. Not in Kiswahili. We must reform our curriculum. And we must have the courage to do so as I speak to you now. They are teaching Yoruba and Twi. You see? Ṣẹ́ríǹsì ẹ̀wọ́n tó sọ ó ní ẹjẹ́ àgbélẹ̀ kan sí ó wà so interesting o ẹni gbogbo ọ̀rọ̀ tó máa sọ gbogbo àwọn èèyàn wàhálà ipò South Africa colonial conquest. Go to the countries in the Scandinavia, which we can dare compare ourselves with. Go to Denmark, they teach in Danish. Go to Norway, they teach in Norwegian. Go to Sweden, they teach in Swedish. Go to Finland, they teach in Finnish. Go to Korea, they teach in Korean. Go to China, they teach in Chinese. Go to Japan, they teach in Japanese. Then they miss the world. Then they mix the word. Here I am waxing eloquent in English. English. Not in Kiswahili. We must reform our curriculum. And we must have the courage to do so as I speak to you now. They are teaching Yoruba and Twi. Colonial conquest. Go to the countries in the Scandinavia, which we can dare compare ourselves with. Go to Denmark, they teach in Danish. Go to Norway, they teach in Norwegian. Go to Sweden, they teach in Swedish. Go to Finland, they teach in Finnish. Go to Korea, they teach in Korean. Go to China, they teach in Chinese. Go to Japan,
they teach in Japanese, then they teach the world. But you and me, here I am waxing eloquent in English, You see, ẹni kan tí bàbá yẹn sọ. not in Kiswahili. We must revamp our curriculum. And we must have the courage to do so as I speak to you now. They are teaching Yoruba Ẹ̀rí sí. and Twi. Ó ní wọ́n tíṣe ẹni pé màmá ṣiṣẹ́ gan. Màmá ṣiṣẹ́ gan fún wa gan. Bó ti yẹ kí wọ́n tíṣe ní kọ̀rọ̀. At the end of the day now, people are seeing that they are teaching Yorùbá. O ò lè pe Africa. Bí màá ṣe sọ, o ò lè pe Africa kó má pe indigenous Yorùbá bíi democratic of Yorùbá. O ò tí complete. Ìyá ni wúrà. Bàbá ìyá ni wúrà o. Ìyá ni wúrà, bàbá ni jígí. O ò lè kó bá tí pe indigenous Yorùbá people. O ò tí pe Africa. Tó bá dẹ̀ rí àwọn ìwé kan tí mo rí àwọn èèyàn kan tó ń ka, You see our judges a máa gbélé náà sí tó bá yá. Tó bá dẹ̀ rí, tẹ́ bá rí àwọn kinní, so ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ọdún pé ní ìsọ̀nsọ báàjì tí gbogbo wa tá à ń rí ìsìn wọ́n ní collinquate àbí kí ló ń pè it is a badge of complete colonial conquest. Báàjì àwọn amúnisìn bó dà pé kéèyàn wà ní church náà bó bá wà ní church tó bá pé kinní ni tó bá pé kinní ni tó bá pé choir ni àbí tó bá pé shepherd ni ẹ lè ní báàjì tẹ́ pé àwọn aṣọ míì tẹ́ bá wọ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀. Aṣọ aláṣọ là ń dàbọ̀ra nìyẹn lẹ wá dàbọ̀ra ìkó oníkan bẹ́ẹ̀ ṣe gbẹ́sìn ẹ lẹ́sìn bẹ́ẹ̀ ṣe gbèrú báyìí báàjì wọn fún yín báàjì pé báàjì mi àmì ọlọ́mọdé kó fàmì sí wa lára kí wọ́n fàmì sí wọ́n fi àmì sí wa lára tá a mọ̀ ká yọ kúrò mbẹ́ ẹ jẹ́ kó oníkálukú kó du èdè ẹ̀ mú gbogbo àwọn máa fi tẹ́ńtà wọ́n ní gbogbo àwọn eléyìí sìn wọ́n ní àlè díẹ̀ Scandinavia báyà lè díẹ̀ wọn ó bá sọ pé go to Denmark they speak in Danish àbí kí ló pọ̀ go to Norway they teach they speak in Norwegian go to Sweden they teach one speak Swedish go to Finland kí ló ń sọ Finland they speak Finnish àbí kí ló pọ̀ go to Korea èdè wọn náà Korean náà ló ń sọ go to China Chinese ló ń sọ go to Japan Japanese ló ń sọ wọ́n ní gbogbo nǹkan bẹ́ẹ̀ ìkáṣá hàn lọ wọ́n ní pé fluency là ń máa ṣe pé àgbéyìnbó jẹlẹ́yìnbó lọ pé òde ìbò mi dánmọ́ràn dáadáa òun làwọn ń ṣe competition tí wọ́n nìyẹn lédè báàjì tó fi wá lára ká máa lo aṣọ aláṣọ òun là ń wọ̀ kiri pé mo mọ̀ wọ̀ jẹlẹ́yìnbó lọ báàjì tèmi gan tó tún fáwọn tí wà so special òun ni ẹni tún sọ fún wa ẹni gbọ́rọ̀ màmá mi Ọlọ́run ṣòro Ọlọ́run ṣòro can't you see àìmọye ẹlòmíì tó yẹ pé kò lè lọ sí school torí pé èdè ẹ̀ ló wà useful kò gbé ìbò àwọn agọṣà gbé ìbò tátàtà náà lákọ̀ọ́ra gbọ́ àgbọ̀ ṣùgbọ́n wọ́n lè fi rẹ́yọ̀ jẹ àgbé ìbò ẹlòmíì ò torí èyìnbó yìí kò lè lọ sí school kò lè lọ ó dẹ̀ ní nǹkan tó dẹ̀ lẹ́bùn jẹ́ pé tó bá ń dára lórí pé kó máa ṣe ní nǹkan bíi mọ́tò kan àbí kó máa build ẹ̀ ó lè ṣe wọ́n ti fi òyìnbó yìí wọ́n ti fi pa dábàdà wá rí àwọn bàbá wa ń sìn wọ́n pé tíọ́rì làwọn kọ àwọn bàbá wa mi tó ń ṣe pé ọkọ̀ ló ń ṣe wọ́n máa ní tíọ́rì làwọn mọ̀ wọn ò lè ṣe wọn lè practice ẹ̀ àwọn bá yá ara wọn jẹ́ láì ṣàwọ̀ bọ́ ṣe bá yé wa jẹ́ 35 to 40 something la máa ṣe pé fẹ́ má rìn ibi tá a ti ń ṣe master kiri tá a ti ń ṣe gbogbo kiri ọlọ́run àtúnṣe yìí ọlọ́run mú ẹ ṣe o àwọn dẹ̀ marry Chinese ló ń sọ ọ́ ní pé ọkùnrin wọn 22 ó gbọ́dọ̀ ti marry torí pé àwọn ti ń sink àwọn ní láti pọ̀ ìgbà tó ti bọ́ ọmọ aládé ti fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí àwọn adélé wọ́n máa worí kò ní o ọlọ́run ọba tó lọ́jọ́ ẹ̀nì ọlọ́run alágbára jùlọ agbára nínú ogun ọ̀run mímọ́ ìràwọ̀ dídán ti òwúrọ̀ bẹ̀rù Sátánì bá jọba lórí ayé àmín ọmọ ìjìnà Yorùbá ti democratic bọ́bí Yorùbá tẹlẹ́dùmarè tí màmá mi Modúpẹ́ Olónìtìrẹ Abíọ́lá tó fi ránṣẹ́ sí wa àti ju àwọn aṣẹ́gun lọ
a ti ju aṣẹ́gun lọ. Ọlọ́run baba ọlọ́mọ ó ti gbé wa ládé. Gbogbo àwọn tó ń sọ pé wọ́n fẹ́ sọ ayé wọn di kókó DRC, àwọn láyé wọn máa di áńgẹ́lì apanu ti bẹ̀rẹ̀ sí máa yọ sí wọn gbogbo ilẹ̀ wa. Gbogbo ẹni tó bá tún ṣe ibi síbẹ̀, Ọlọ́run pàṣọ gbílé máa fi lọ. Wọlé Ṣóyínká, má jẹ́ ó tán síbẹ̀ ẹnìkan, jókòó máa tẹ́ lọ sí ni Ọlọ́run mi. Má fi mọ́ ń bẹ̀ fún wọn. Àti gbogbo àwọn tó ní wá lára, tó parúpọ̀, tó bá tún perú wa níbi, Olúwa bá mi pa wọ́n rẹ́ o. Ẹ bá mi pa bàbá wa Grace Òjó ẹ káàbọ̀. Ẹ bá mi pa wọ́n rẹ́. Àwọn olórí burúkú o. Àwa eloquent nínú English. Go to Denmark, èdè wọn. Go to Norway, èdè wọn. Go to Chinese, èdè wọn. Go to Japanese, èdè wọn. And they meet the world. Ní òde ní pé kí gbogbo ayé kó máa gbogbo nǹkan tó yẹ kó máa go smoothly. Kí ló wá dé tiwa? Àwa bá ilé bu báàjì là ń gbé kiri, aṣọ aláṣọ là ń wọ̀ kiri. Nínú wa dẹ̀ ń dúró àtúnfi táǹkà. Ẹ jẹ́ ká bára sọ̀rọ̀ ló ń sọ o. Ẹ jẹ́ ká bára sọ̀rọ̀ tẹ́ pé àwọn kan wà níṣẹ́ wọ́n jẹ́ pé àwọn lọ́wọ́ control wa. Gbọ́dọ̀ bá aṣọ òun ló máa sọ fún ẹ pé aṣọ yẹn táì yẹn bí wọ́n kò tún ṣẹ́ báyìí. Wọ́n tún gbé mi jáde bó ṣe máa ṣe. Òun ló máa control ẹ̀ bá tó jẹ́ pé ẹ̀mí titi ẹ kó ṣiṣẹ́ láàárẹ̀. Màmá mi tẹ̀yà àwọn kan dẹ̀ sọ pé ẹ̀mí màmá mi dẹ̀ kẹ̀rẹ́ tẹ́ pé ó yẹ kó ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ̀mí ìjìnà Yorùbá people tó máa tú sí wa lára ká lè fi ṣe rere. Àwọn kan lórí burúkú ní pé kó jáde lára wọn. Tó fi ṣe àwọn Chinese kó bọ́ sí ara yín. At the end of the day gbogbo wọn amúnisìn náà fún yín ṣe. Ẹ máa kú síbẹ̀. Ìyẹn òpònú tó ń bá yín sọ̀rọ̀. Ẹ tún lọ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ṣé nǹkan tí ẹ kẹ́ ṣe nìyẹn? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí ti sọ lórí àwọn tó wá di lọ́ọ̀yà. Kò pẹ́ náà ṣọ́ọ̀ṣì wọn náà ni. Ká wá gbọ́ UN. Still dressed like Father Christmas. Whoever told us that justice could only be administered when you dress like Father Christmas, I do not know. When we are citing, even deciding a matter on land law in Ghana, in Cape Coast, we still want to cite some decision that was made by some English judge in the 13th century, as if we didn't have our own land law. We live in a world where we are so mentally captured. Mentally That captured. those of you in the middle class, your greatest claim to fame is that my daughter can no longer speak Chui and is meant to be a badge of honor. It is a badge of complete colonial conquest. Colonial conquest. Ṣé ti rí colonial conquest? Ṣé wọ́n conquer yín ni? Ṣé wọ́n supersede ara wọn láì ṣàwà? Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Sọ̀rọ̀ nípa curriculum o. That gbogbo abọ́ tó jẹ́ pé abọ́lọ̀ based on ó sọ̀rọ̀ nípa curriculum. Ẹ rí gbogbo wọn tí wọ́n máa sọ gbogbo nǹkan syllabus wa different ni o. Ọ̀ṣàrà tuntun gbogbo bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ ká máa múra sílẹ̀. Gbogbo ibi tí a bá lè ṣe èyí táwa yàn láàyò tó máa jẹ́ ìbámu pẹ̀lú èdè wa. Ìyá alálùbáríkà mo tún gbé sí nǹkan tó máa jẹ́ ìbámu pẹ̀lú èdè wa ká tètè ṣe kí ni ká lọ gbá mú. Curriculum yẹn ni ẹ ti sọ̀rọ̀ sí. Òun náà have courage láti dúró tán láti ṣe kí ni òun náà sọ ń sìn. Èdè wa wọ́n sọ Twice àbí kí ló pè yẹn náà ti Ghana wọ́n ṣe yẹn náà wọ́n practice ẹ̀. Ṣé rí pé nígbà tó bá jẹ́ pé màá gbé wa jáde ńsìn tó bá yá ńsìn ṣá máa gbára wa mọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Òun náà tún láti já fún bóyá sáìdì àwọn titi wọn náà ó dẹ̀ tún máa tún fi la àwọn èèyàn lójú kó lọ jẹ́ kí kójú wa kó là. Dialect èdè elédè òun la gbèrú òun náà tún sọ tàwọn lọ́ọ̀yà ńsìn. Aṣọ aláṣọ wọn náà máa múra bíi Father Christmas. Ṣé yóò ní àṣà titi yín láṣọ titi yín? Láṣọ titi wa tá máa fi dress tó mọ̀ pé nǹkan tó bá wọ̀ lára àwọn èèyàn máa tètè fi mọ̀ kó tẹ̀ tó tún sọ̀rọ̀ tó tún wọṣọ ó dẹ̀ fẹ́ dájọ́. Tọ́rọ̀ bá tún fẹ́ rí ẹ̀gàn wá tún nígbà tó kù yẹn lọ́ọ̀yà fẹ́ ṣe àwọn ọ̀ràn kan dẹ̀ ti pẹ́lá láti pẹ́run wọ́n dẹ̀ ti ń pa àwọn ẹbí ẹ̀ tí wọ́n ń wọṣọ wọn ẹ̀ tí wọ́n promote aṣọ yín nígbà tó bá yá àwọn yẹn àwọn òmìnira yẹn àwọn ọmọ máa sọ pé we don't know this kind of aṣọ yìí aṣọ wo tún lélẹ̀ orílẹ̀-èdè wo tún rè ó máa yà wọ́n lẹ́nu nísìsiyìí tó bá sọ pé this is the real one tí àwọn amúnisìn náà máa gbà wọ́n dẹ̀ máa padà wọ́n máa lò wọ́n yá máa sọ wọ́n dẹrú ni. Ẹ jẹ́ ká dá nǹkan wa mọ̀ ẹ jẹ́ ká dá nǹkan wa mọ̀ ẹ jẹ́ ká dá nǹkan títí wa mọ̀ sódà tí à ní parun. Àmọ́ àdé wọ́n ti jẹ́ ká dá títí wa mọ̀ àwọn wà kan àwọn tí wọ́n yí fọ́ títí wọ́n yí dì káwọn náà dá títí wọn mọ̀
Òun ni máa yẹn sọ fún wọn pé nísìn aṣọ aláṣọ lẹ́ ń wò ẹ dẹ̀ tún ẹ̀ ń fi èdè lédè òun lẹ fi ṣe kíni lẹ tún fi ń dájọ́ èdè titi yín ẹ gbé kọ́ ṣé ti rí bẹ́ẹ̀ yẹn màmá tún fi sọ̀rọ̀ màmá tún fi situation on ground pé òun ni màmá tún fi sọ pé oríṣiríṣi right la ní self determination right of indigenous people ethnic nationalities la ní gbogbo bẹ́ẹ̀ yẹn group èmi ní Ọ̀ṣun èmi lọ́yọ́ èmi lèkìtì èmi lòǹdó ìpínlẹ̀ Èkìtì ìpínlẹ̀ Oǹdó ìpínlẹ̀ Odò Ọ̀yà Ìbàyà Olúùlúwa Ìbàdàn ìkan náà ni wá ènìyàn ni Ọlọ́run dá wa sí agbègbè tá a wà ní lọ gbalẹ̀ onílẹ̀ ẹ̀ẹ́dẹ̀ kúrò nílẹ̀ yín gbogbo ilẹ̀ orí ilẹ̀ yín lẹ wà àfi tẹ́ bá wà ní nọ́ọ̀tì táwọn Fúlàní ti gbalẹ̀ onílẹ̀ yẹn tẹ́ bá wà níbẹ̀ lókun lẹ máa padà wálé right of indigenous people òun la máa play fún yín sọ máa jẹ́ pípẹ́ tá a máa fi ètò sílẹ̀ ni òun ni wọ́n sọ fún right of indigenous people tó pé kò sí àwọn UN lọ sọ pé kò lè ṣe fi ṣeré gbogbo ẹ̀dẹ̀ ló máa wá sí ìmúṣẹ ní gbogbo bó ṣe ìgbésẹ̀ tẹ́ máa gbé tẹ́ pé wọn ò bọ̀lẹ̀ fi máa ráìdì wọn mọ́ nínú yẹ́ yìí ni yẹ́ náà dẹ̀ sọ pé làwọn adélé máa worí ko tíṣẹ́ máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu right to be free kò sí ìdẹ́lẹ̀ negotiate ní gbogbo nǹkan tí màmá dárúkọ ẹ̀ gbogbo kátùbọ̀ sọ pé káwọn á fi yẹn dá ẹyọ̀kan làwọn amúnisìn àwọn bukini ẹyọ̀kan yìí lọ́n lò ẹ̀rí nìyẹn o ẹ̀rí tí màmá ń sọ ni o ẹ̀rí lè ti rí káàkiri yìí o màmá mi mú àìkúṣẹ́ o màmá sọ fún wa o òun ni màmá sọ fún wa ẹ̀rí nìyẹn o màmá sọ pé wọ́n sọ fún wa pé ó ní notify lásán kẹ́kọ̀ọ́ pété tí màmá ti mú notify lọ kò sí nǹkan kan tá a lè fẹ́ ṣe mọ́ àti kò ṣe wàhálà ṣe bí indigenous Yorùbá people ni wá à ń ṣe àlọ́lẹ̀ onílẹ̀ náà notify lásán ó ti deserve wa pé kí àwọn tó encroach lórí ilẹ̀ wa kọ́ kúrò kọ́ dẹ̀ fún wa ní date ok ẹ fún wa ní táìmù ilẹ̀ màmá ṣe bá wa sọ́ngbà yẹn tó bá yá báyìí o but ẹni rọ ẹni ẹ̀yìn depend kì í ṣe bí ibi tí àwọn tí wọ́n bá yín tán mú bìrìtìkó tó kó yín síbẹ̀ ṣé kò sí lára UN àbí báwo ló ṣe máa fẹ̀fẹ́ ègè tó fi dúró òun la tó fi ń yẹn ni pé ní Nàìjíríà ṣe ni pé ọjọ́ ojú wọn bá là ẹ mà kẹran lọ́jọ́ náà ẹ kẹran ẹrú gbé oyin lọ́jọ́ tójú ojú àwọn ènìyàn míì tó bá ti là àwọn ti lànà àwọn ti bọ́ káwọn èèyàn là dandan by fire by force ojú à là pé oko ẹrú ni gbáà kò gbéde ìbàjẹ́ òyìnbó kó máa ru kiri ìdùnmọ̀rẹ́ ti tún wá ṣe o àtẹ̀dúgbẹ́ pé àwọn sọ pé ìgbà èyí tó ti panu wa 10,000 mile èyí tó kù ìwọ́n bọ̀lọ̀ fi wá sílẹ̀ ni ọlọ́dẹ wa káwa mọ àwánú wọn kí ló wá dé kàdé má gbàgbé kan tí màmá ní kan lọ ṣe pé ìdílé mẹ́ta bẹ́ẹ̀ yẹn bó ṣe wà yẹn pé bí èmi ṣe wà ń sìn ẹni tó jẹ́ màmá mi ìdílé kejì nìyẹn then màmá mi ìdílé kẹta agboolé wọn àti àwọn bàbá tó máa ń jẹ́ pé bàbá tó máa ń gbàgbé kinní yẹn gbà tó mọ́ra mọ́ àti kò tiẹ̀ mọ́ wa lẹ́nu mọ́ bí nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ wọ́n máa ń pe pẹ̀lú bàbá mi náà sáàdì bàbá mi ẹni tó bí bàbá mi àti tó tún lọ rẹ́dì sílẹ̀ so orúkọ olórí ẹbí kàtíkẹ́tì sílẹ̀ ìbúrò èmi sì mo ṣe wà dádì mi èmi rárá apá kan orúkọ tí mo jẹ́ tí mo ti jẹ́ ìdílé kan then dádì mi ti ìdílé wọn tó fi relate mọ́ mi then gbogbo ẹ̀ làwọn adẹ́ẹ̀dá máa gẹ́ẹ̀tì orúkọ olórí ẹbí náà a máa gẹ́ẹ̀tì ẹ̀ dáhùn bó ṣe máa fíìlì fọ́ọ̀mù yẹn ká ti máa rẹ́dì ẹ fún wọn o so ìyẹn tún lọ bẹ́ẹ̀ so wọ́n ti wá àyà mi olúwa ti bá yín sọ̀rọ̀ bí kẹ́ dìde fúnra yín o ẹ dìde o ẹ má lọ fìràn onírànṣẹ́ ràn ẹ ṣàgbọ́ Denmark Chinese Japanese India gbogbo pátápátá èdè wọn ló ń sọ wọn ìsọdẹ lédè o wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n meet word mi ò ní pé káyé má ṣe o ẹ má gbùrú báàgì alájì ẹrù ẹlẹ́rù tẹrù láti jẹ́ tó ti pẹ́ tọ́lọ́run ti bá yín sọ tó ti bá yín gbé kúrò ó gbé kúrò pátápátá ni kò sọ di fúyẹ́ ó gbé kúrò ó gbẹ́rẹ̀ lẹ́rù nǹkan yín nìkan wá gbé titi yín rù báyìí o kàn má jẹ́ kó lórí burúkú kó tún wá kò gidi kó lanu kó tún alágbà wọ̀bẹ o ẹ dìde tán wọ́n dẹ̀ sọ fún àwa construction engineering pé ká ṣe kí ni ká lọ sọ www.democraticrepublic.com www.democraticrepublic.iyp.com ká lọ ṣe kí ni ká lọ register ká lọ àbí ká lọ kọ̀wé síbẹ̀ adélé tá bá fẹ́ rá adélé tá bá fẹ́ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀
email wọn kíni wọn náà ti wà ńbẹ̀ yẹn, tẹ bá kàn lọ síbẹ̀, ẹ lọ tẹ nǹkan tẹ fẹ́ sọ pé mo ti ready láti kọ́ àwọn ọ̀dọ́ o, nítorí mi ò fẹ́ fara sínú ikú o. Mo ti ready láti ṣe iṣẹ́ fúnran mi o. Èmi náà máa ṣiṣẹ́ fún àwọn ọ̀dọ́ o. Èmi náà ṣáà ti dọ̀dọ́. Ṣùgbọ́n at the end of the day, ojú mi rí ìmọ́lẹ̀ yìí, ẹ lọ ṣé o, Èdùmàrè á dúró tì wá, kò ní sú wa o. Then àwa tá jẹ́ nurse, oríṣiríṣi tá bá ṣe falling sí, wọ́n ní gbogbo wa ká lọ ready o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Ogun t'Olúwa ti ṣẹ́ fún wa kò ní gbérí mọ́ o. Ibi tí a máa fi ẹ rí pé ti 5 yìí ó kún gan, voice note ti ìkarùn-ún yìí, ìpele karùn-ún ó kún gan ni, tó fi sọ fáwọn olórí burúkú yẹn kán lọ gbọ́ ká dẹ̀ má gbàgbé copy and paste tá à ń ṣe ní ọmọ Yorùbá ni wípé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè, ètò àwa amúnisìn ká má gbàgbé tá à ń ṣe o. Ẹ jẹ́ á máa ṣe o. Tá bá ti gbé ní ọmọ Yorùbá níbi ọ̀rọ̀ tó sọ síbẹ̀ àbí flyer, tá bá ti pín, a tún screenshot ẹ̀, a gbé wọlé padà. Tó bá tún react, a screenshot ẹ̀, a gbé wọlé padà. Ẹ jẹ́ ká máa pín. Torí olórí burúkú kan mi tí ì rí ẹni tó bá sọ pé pẹ̀lú nǹkan táwọn lady yẹn ti sọ nísìnyí tó ń fi bú Wọlé Ṣóyínká pé wọn kàwé ọmọ, ẹ mọ̀ nǹkan tó sọ ní illusion ni ló fi fún wa náà, ó ti ń yé wọn o. So kí ni ká gbọ́ báyìí ká máa fi wá ṣe ìlọ. Èwo ni ká gbọ́, àwọn orin yẹn dùn, wọ́n dẹ̀ pọ̀, mi ò tiẹ̀ mọ èyí tí mo lè gbọ́ nínú ẹ̀. Gbogbo ẹ̀ ni mo kàn ṣé you can rally ní aláàrin àbí jẹ́ ká gbọ́ èwo ni kí n gbọ́ báyìí. Jẹ́ ká fi gbọ́ ògo t'Ọlọ́run ṣe fún wa jàre. Àwọn tó ń ṣe rally ń para, ń tanra wọn. Ẹ jẹ́ ká gbélé eléyìí náà dùn. Ká wá kọ anthem ká máa fi yẹn ṣe lọ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa. Ká máa fi yẹn ṣe lọ. Àwọn Yorùbá nílùú ìbẹ̀rẹ̀, àkójọ pàtàkì kí wọ́n sọ. Ẹkún tó ń fún àwọn ọmọ ọ̀tọ̀ ọ̀dọ́. Yorùbá kí wọ́n náà tura. Ọ̀ṣẹ́ àwọn ọmọ Yorùbá ní ọdún pàkí àwọn níta lọ́dọọdọ. Nílé kò sọ pàtàkì, ọ̀pọ̀lọpọ̀ ìjọba kí wọ́n tó sọ. Àwọn Yorùbá, àwọn ọmọ ọ̀dọ́. Tu sala elkun, tu ba elkun. Nílùú ìbẹ̀rẹ̀, kí wọ́n ṣẹ́kù. Àwọn Yorùbá, àwọn ọmọ ọ̀dọ́. Àwọn Yorùbá, àwọn ọmọ ẹ̀dá sísẹ́dù. Kí wọ́n ṣẹ́kù. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Olúwa ti ṣe ìtọ́ fún wa. Tẹlẹ́gàn ló ṣòro. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún wa, tá bójú rere Ọlọ́run pàdé, tó ń ṣàánú fún wa, tó rán màmá wa lálùbáríkà, tó rán wọn sí wa. Ọlọ́run ẹ mà ṣeun. Kí ni ká ti wí? Àìmọye ìlú mà ló ti parun tó rántí wa. Ẹ̀dẹ́dàá ẹ ṣé o. A dúpẹ́, a yìn ín lógo o. Lórí gbogbo nǹkan tó ń mí ní ayé wa, lórí nǹkan tí ò mí o, lórí gbogbo àwa tá à ń comment, tá à ń share gbogbo kan ni látàárọ̀. Gbogbo ẹ̀ lẹ máa rí pé ẹ kú iṣẹ́ ìran wa, kò ní sú wa o. Táwa délé bá wo orí kan àníbí kankan ló máa ṣàwátì o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo
ọmọ Ìjẹ́rìí Bàbá ti Democratic Republic Yorùbá a dúpẹ́ o àní fi kọ́nú wa ṣàwátì lágbára Ọlọ́run o láti ṣètò ọba tó ní gbogbo ọjọ́ lọ́wọ́ o adúpẹ́ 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 o adúpẹ́ lọ́wọ́ bàbá Black Gidi dúdú àti gbogbo ọ̀tọ́ ti ṣiṣẹ́ bọ̀ gbà tí àwọn adé bàbá àní fi ń ṣàwátì o àti gbogbo ọ̀tọ́ ti ṣiṣẹ́ àti gbogbo Yorùbá ní wọ́n ti sẹ́wọ̀n àní fi ń ṣàwátì o àti màmá wa náà àní fi ń ṣàwátì o àwa dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lájí Aláwálé Akínọlá àtàwọn adélé tó kù àní fi ń ṣàwátì gbà táwọn adélé bá borí kú láṣẹ ti elédò ọmọ òkè o ṣe ẹ̀yin prisoner of war wa kò bá dáa ẹ má tẹ̀lé àwọn ọ̀jẹ̀lú kò sí nǹkan tó fẹ́ lọ́wọ́ fà yín ìlú ṣàn lọ́wọ́ à kò dáa orúkọ rere sàn di wúrà àti fàdákà lọ orúkọ rere sàn di wúrà àti fàdákà lọ wúrà wùrùwùrù wúrà wàràwàrà kò ṣe nǹkan wọn ní tí wọn bá fọwọ́ ṣiṣẹ́ fún un ló ń pọ́ lọ́wọ́ ẹni nígbà táwọn adélé bá worí ko ẹ̀rí pé gbogbo aláma iṣẹ́ tá a bá ṣe ni màmá dẹ̀ sọ pé iṣẹ́ kéékèèké wo ńlá ni fún wa pé kò ṣe pé tá a bá sọ pé ká má ṣiṣẹ́ ká máa ra nǹkan tá a ní but kò ní dá nǹkan tẹ́mi ti rí bíbá yín ni tó jẹ́ pé àwọn tó jẹ́ pé tó yẹ kó máa ṣiṣẹ́ wọn lè ṣe hardly ni tó jẹ́ pé àwọn àlòmíì ló ń ṣiṣẹ́ yẹn àwọn tó wá ṣiṣẹ́ yẹn náà àjèjì ni wọn àjèjì bíi ẹlòmíì ọmọ rí wọn lé wọn kúrò ní street yẹn ni àfi ìwọ tọ́lọ́run bá dúró tán fún ẹ nìkan lórí yọ àwọn ìlú wọn lè ṣe iṣẹ́ tó bá ń ṣe wọn tún nítorí pé wọn ti fẹ́ wọn ṣàrí pé wọn kọ́kàn má ṣe ń bẹ̀ kọ́ má lè ṣe ṣùgbọ́n tó bá pẹ́ tiwa náà táwọn náà mú lókùnkún dùn níwọ̀n bàtà bá fẹ́ ṣe ní ìbámu pẹ̀lú blueprint then àwọn èèyàn kò ní dé kọ́ wá sọ pé bíyá òun ta ọjà ní 500 ìwọ wá dé wá gbé sí kò ní sí rádaràda gbogbo system gbogbo ẹ̀ ló máa wà control gbogbo price control á wà gbogbo á wà kò sí gbogbo máa lọ sí èèyàn kan 60 ni wọn ìjọ ni àwọn aṣojú wa sọ pé ẹ máa gbà kó wá di pé wọ́n fún yín 40 wọ́n fún yín 20 àwọn mú 40 kò sí 419 lórí ilẹ̀ wa mọ́ nǹkan tí Macaulay màmá sọ pé nǹkan tó ṣe wà tẹ́lẹ̀ ẹ̀ la fẹ́ lọ a dẹ̀ tún máa ṣe kó dáa jù lọ a lè dúró títí àmì àṣẹ lédè bàbá aláìwọlá ẹ kú iṣẹ́ ẹ káàbọ̀ sáà ẹ kú iṣẹ́ ìrànwá a lè wà títí láì bẹ́ẹ̀ ẹ jẹ́ ká dúró tán Ọlọ́run ṣe ìyanu fún abrahamu gbà ni o a dúpẹ́ ò lágbọ́rọ̀ Ọlọ́run ló wá ṣàánú fún wọn a wá dúpẹ́ lọ́wọ́ màmá mi mo dúpẹ́ lọ́wọ́ Onítìrí Abíọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ìyá ni wúrà ìyá ni wúrà bàbá ni jígí màmá mi mà kú iṣẹ́ oore lẹ ṣe fún wa oore má lè gbàgbé ni oore ayérayé ìyá mi oore lẹ ṣe fún wa Ọlọ́run bá mi dúró tì ibikíbi tẹ bá wà sẹ́ẹ̀ Èdùmàrè bá mi dúró tì màmá mi orin tí máa ń kọ fún yín ni pé ẹni ò mọ ibi tí ẹ ti ń bọ̀ kò lè dá yín lẹ́jọ́ ibi ẹ bá dé dúró múà màmá mi mo lọ lónítìrí Abíọ́lá màmá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àyànkè ò Abíọ́lá bàbá rere ìyá rere ni ẹni ò mọ ibi tó lè rò ẹ́ lẹ́jọ́ ibi òun rìn lọ́wọ́lọ́wọ́ múà Olúwa ló mọ bí òun rè tó fi mú ẹ lábi tó là kọjá àdúpẹ́ ìdíjọ́ Yorùbá ti Democratic Republic ayege mú a ó kìnìún dúdú ìmọ́lẹ̀ tàn sí Democratic Republic Yorùbá àti bọ́ àjùṣe fún wa o láyọ̀ ní gbogbo wa ṣe máa pàdé lọ́la o lágbọ́rọ̀ Ọlọ́run ẹ ṣé ó dàbọ̀.